so much, Ayobami. I really appreciate you. There is a saying nílẹ̀ Yorùbá. Network ìjọ má ṣe báyìí. Ẹ jẹ́ kí n gbé àwọn èèyàn wọlé so that bóyá network yẹn Yẹmí 3J Media. Ẹ jẹ́ kí n gbé àwọn èèyàn wọlé. Bóyá network yẹn máa jẹ́ dúró. Wọ́n flag gan, even gan YouTube gan, wọ́n bá wa fà ń bẹ̀. Òwe kan wà tí wọ́n máa ń pa ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti yànnàná ọ̀rọ̀ yìí. Wọ́n lọ wọ́n bọ̀ wọ́n ní wípé kí ilẹ̀ tó pa òṣìkà. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní kí ilẹ̀ tó pa òṣìkà. Ohun rere a máa bàjẹ́ àti bàjẹ́. Mo jókòó rò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí ọ̀rọ̀ yẹn ṣe ń wá sí mi lọ́kàn. Mo wá rò lọ pé ṣé ká sọ wípé òfin ni ọ̀rọ̀ yìí? Ṣé ká sọ wípé ó ti di dandan kó yẹ pé ní gbogbo situation ni kí ohun rere ti bàjẹ́? Ẹ má bínú, ṣé mi ní jáde kí n wọlé padà? Ẹ jọ̀ọ́, if the network is not good on your side, let me know so that I can go out and come in again. Bishop Andrew, I cite you, sir. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tí network yín ò bá dá, ẹ jẹ́ ká rí ní comment section. Ẹ jẹ́ ká rí, if your network is good on your side, let us know. But ẹ má bá wa power tap. Thank you so much, brother Kole. I don't know how to pronounce that. Ẹ má bínú. It's okay. Send AY. Thank you so much, Senator AY. But okay now. Okay, thank you so much. YouTube is okay too. PBO is okay. Xenia sister me, my network is great. Be renewed, Mourinho Morayoma. Thank you so much. It's good on my side too. So ẹ jẹ́ ká máa power tap ngbà. Ẹ̀yin tí network yín bá wá ń ṣe ségesège, bóyá kẹ́ off, kẹ́ on phone yín again, kẹ́ reboost. Àwọn excesses tó bá wà lórí fóònù yín, ẹ lè delete yẹ. Ṣóyé yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò bí mo ṣe ń sọ lọ. Àwọn àgbàlẹ̀ Yorùbá lọ, wọ́n bọ̀ wọ́n ní Funde being blessed and honored. Okay, having wonderful and great people around me. Làgbáyé já bàbá, I cite you, sir. Now, àwọn Yorùbá lọ, wọ́n bọ̀ bí mo ṣe ń sọ lọ, wọ́n ní wípé kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere àti máa bàjẹ́. Nígbà tí ọ̀rọ̀ yẹn sọ nínú mi ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ Nàìjíríà dẹ̀ lélẹ́yìí tí n bá ti wà ń bíṣẹ́ ń gbogbo ìgbà. Àwọn tá a jọ ń ṣiṣẹ́ gan-an wọ́n mọ bí mo ṣe fẹ́ràn Nàìjíríà tó. Ìkan lára àwọn supervisor mi gan máa sọ wípé bó ṣe fẹ́ràn Nàìjíríà tó yìí, kò yẹ kí Nàìjíríà yẹn wá di tó yẹ pé ẹ mọ̀ sá wá sínú òtútù yìí. Mo ní n tó wá wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Mo sọ àwọn nǹkan kan. Kí ilẹ̀ wá tó pa òṣìkà, ohun rere àti máa bàjẹ́. Bí mo ṣe wá ń rò ń bíṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rò lọ mo rò bọ̀ mo rò pé ǹjẹ́ òfin. Nígbà tí mo máa ro ọ̀rọ̀ yẹn lọ, tí mo máa rò bọ̀, tí mo fi àwọn occurrences kọ̀ọ̀kan ní Nàìjíríà tí mo fi ṣe example, there is only one conclusion. Nínú conclusion yẹn ni mo rí wípé Yorùbá lọ́bọ̀, wọ́n tún bọ̀ wọ́n ní wípé tí ará ilé ẹni bá ń jẹ kòkòrò mọ́dùmọ́dù, tá a bá wí fún àìsùn ẹ̀, kò ní jẹ́ kí ará ilé nísinmi lálẹ́. Ìdí kan, there is only one reason why good things will be destroyed before, or why good things will be destroyed and damaged before the ground claims the life
of that evildoer. There is only one explanation. Ìyá mi Ìbáṣeyọ̀wù, thank you so much for always being there. Ìdí yẹn dẹ̀ ni wípé gbogbo àwa tí a mọ òótọ́ a máa ń dákẹ́, àì lè sọ òótọ́. The truth is always being timid in the face of evil and lies. And that is why that what we're doing today, I will always appreciate every single person who sees the reason, who sees the vision and mission of this page. It always makes it always means so much to me. In your own little corner, gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa share ẹ̀, àtẹ̀yin tó yẹ pé ìbẹ̀rù pé kí làwọn pásítọ̀ yín máa sọ tí wọ́n bá rí nǹkan tẹ́ ẹ post. Sister lágbájá, kí ló dé tẹ́ ẹ post bọ̀bọ̀ yìí? Ṣé ẹ rí wípé antichrist ni bọ̀bọ̀ yìí ni? Ṣé ẹ rí wípé aṣòdì sí Kristi ni bọ̀bọ̀ yìí ni? Ṣé ẹ rí, ẹ jẹ́ ká jọ wo Bíbélì ní wípé tí òpin ayé bá ń dé, àwọn kan máa dìde tí wọ́n mọ̀ sọ wípé kò sí Kristi, tí wọ́n mọ̀ sọ wípé nǹkan báyìí ò ṣẹlẹ̀. Ẹ̀rù yẹn ló sì ń bà yín. Níbi tí Jésù tí mo wá mẹ́nu bà wẹ́rẹ́ jẹ́ yìí, arákùnrin kan jẹ́ Pastor Lanre lórí TikTok, Jerry Olútọ́lá. Bóyá bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó wà ní FYP tó ń wò mí. Nínú fídíò tí mo ṣe fún Prophet Naomi lórí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ tá a máa yànnà náà lénìí, tí ọmọ bíi 40, ó fẹ́ pé 40, tí wọ́n filẹ̀ bora bí aṣọ. Ìṣẹ̀lẹ̀ ńlá burúkú ni tó gbomijé lójú ènìyàn. Sister Fúnmi Animashaun, mo rí yín, mo ráyọ̀ lórí Facebook, ẹ ṣé. Now, arákùnrin wá, ó sọ oríṣiríṣi kọ́mẹ́ǹtì sábẹ́ post mi. Ó bú mi, ó ṣe gbogbo ẹ̀. Nígbà tó máa lọ tó máa bọ̀, ó ní pé òun notice wípé aṣọ ẹyọ kan ni mo máa ń wọ̀, pé ṣé mi láṣọ mi ni. Nínú kọ́mẹ́ǹtì mi, ó dárúkọ bí èèyàn 2 mẹ́ta, ó ní wípé mo jù wọ́n lọ, ṣùgbọ́n wọ́n mèkẹ́ lábúrọ̀dì jù mí lọ, wípé kí n kúkú mọ́ padà bọ̀ nlé. True talk, thank you so much. Nígbà tárákùnrin wa sọ bẹ́ẹ̀ tán, ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa níbi ijọ́ mélòó kan sẹ́yìn wípé àlùjọ̀nù tí mo ń sọ kò kàn pè mọ́ báyìí, ó ti gún wà báyìí. Okay, ó ti wà ń bí 247, ẹrù ẹ̀ àti tó. Mo fẹ́ fi ìtara bí ẹni yẹn ṣe sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ pastor. Orúkọ church ẹ̀ ní Hill of Peace Bible Ministry lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn. Thank you. Má jẹ́ káwọn èèyàn àdúgbò ń jẹ́ tó. Alábòsí ni ẹ́. Orúkọ church arákùnrin ní Hill of Peace Bible Ministry. Mo máa sọ ọ̀rọ̀ yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe há sí àwọn ilé ìjọsìn káàkiri yìí kẹ́ ẹ lè mọ tẹ́ ẹ ṣe. Ọdún 2025 ó gbúdọ̀ sàn yín sówó, ó gbúdọ̀ sàn yín sọmọ àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀. Ṣùgbọ́n kì í ṣe àdúrà bí kò ṣe pé kẹ́ ẹ gbé ìgbésẹ̀ tí àwọn kan gbé tí wọ́n fi ní àlàáfíà fún ẹ̀mí wọn lénìí. Bẹ́ẹ̀ ni Bishop Andrew, Hill of Peace Bible Ministry, bẹ́ẹ̀ ni sà. Orúkọ arákùnrin náà jẹ́ Jerry Olútọ́lá. Pastor Lanre ló kọ sórí profile ẹ̀. Ó ní wípé àwọn kan wà lábúrọ̀dì tí mo jù lọ, tí wọ́n mèkẹ́ jù mí lọ, pé èmi ń kọ́ pé kí n mọ́ padà bọ̀ nlé. Ó tún wá sọ ní pé òun ṣàkíyèsí. Ọláyínká, ẹ káàbọ̀ sórí ètò. Ó wá lóun ṣàkíyèsí wípé
aṣọ kan ni mo máa ń wọ̀, aṣọ blue ni mo máa ń wọ̀, pé ṣé mi ì láṣọ míì ni. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara mi, ẹ ṣé Bishop Andrew, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tí mo jẹ́, mo fẹ́ fi wàrà ń ṣe ṣàkí ń dá lóhùn. Ṣùgbọ́n fine, bí mo ṣe fẹ́ dá lóhùn, àlùjọ̀nú fọwọ́ sí mi léjìká ké ìrọmọ bínú àgbà tí ò bínú, Olúwa ró tì mí o. Akọgun ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ, mo ní kó fi yèdénú. Mọ́mọ̀ bínú mọ́mọ̀ ṣojo torí wípé ìrìn àjò yìí jìn gan. Àgbà tí ò bínú lọ́mọ ẹ̀ pọ̀ jọjọ, mo ní pé kó fọwọ́ wọ́nú kó fi yèdénú. Wọ́n kì mí, orí mi wá ó wú, ṣùgbọ́n inú mi wálẹ̀. Mo wá lo orin, mo wá fi jó wípé ṣó tún rí aṣọ tí mo wọ̀ yìí, ìwọ̀nba tá a bá ní. Mo wá ń sọ fárákùnrin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣì ń lọ sí ṣọ́ọ̀ṣì lábẹ́ àwọn tó pera wọn ní pastor prophet, ẹ jẹ́ àjọ yànnà náà nǹkan kan. Ohun tí mo sọ fún arákùnrin yìí ni wípé you call yourself a pastor, you call yourself a minister, you have the picture of your programs, you and your wife, on your TikTok profile, and you dare say that to someone that you don't even know anything about. Pé ó ń wọ aṣọ kan. Imagine yourself being under this kind of pastor, which is a proof of what we have been saying, that tó bá lówó lọ́wọ́, that is when you are recognized in what they call the body of Christ. If you do not have money, your name is sorry. Níbi tí body of Christ burú dé, irú ẹ̀yin tí wọ́n rò pé ẹ lówó lọ́wọ́, brother Rotimi, ẹ ṣe ń ṣe bí ṣùgbọ́n báyìí, ẹ lọ kọ́ àwọn chairs yẹn wá. Ẹni tí wọ́n rò pé lówó lọ́wọ́, wọ́n máa ń bá wọn jókòó báyìí tán máa sọ̀rọ̀, wọ́n la fẹ́ ṣe anniversary, wọ́n máa wá tẹ́wọ́ níwájú ẹni yẹn báyìí. How can any sane Nigerian, especially with kids, how can such a person listen to my videos and feel offended or think that I am speaking because of sheer hatred against someone, or probably because I have ulterior motives? What I've been doing since late 2018 that so many people can confirm. How many of my Facebook pages have they blocked? Here we are today, we are going higher and higher. To such an extent, when they offered to pay me money to keep quiet, my conscience is not for sale. Mi mọ̀ bóyá àwọn kan tó ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ti gbogbo wọn ti dákẹ́. But as far as Rotimi Daniels is concerned, as far as Arukoko is concerned, my conscience is not for sale, and this liberation movement is come to stay. Mo wá ń bèrè lọ́wọ́ arákùnrin wípé, if you are a minister of God, if you call yourself a pastor or prophet, whatever classification of these offices you've given to yourself, it means that you must have been using the Bible to preach to people. Then how come? How possible that a pastor will now be comparing success based on what he thinks that I have or I do not have, that some people are displaying? Where is Hush Puppy today? Hush Puppy that so many of you celebrated, knowing fully well that he was a scammer, a fraudster. Where is he today? Didn't we hear the interview done on the father and the mother? Kélédùmarè jẹ́ kí irú ìyá àti bàbá bẹ́ẹ̀ pẹ́ láyé, torí irú wọn ṣọ̀wọ́n.
bí hush puppy ṣe ń display private jet gbogbo party tírú àwọn Daddy Freeze ń lọ. Could you believe pé nínú interview yẹn ìyá hush puppy ṣì ń ta bread? Bàbá Fẹ́mi Arẹ́gbẹ́ṣọlá ẹ káàbọ̀. Could you believe it pé ìyá hush puppy ṣì ń ta bread? This is the extent to which religion and pastors most especially have pushed us. Mo wá béèrè lọ́wọ́ arákùnrin wípé nígbà tó ní mi ìláṣọ, Jésù tá a mọ̀ pé ó ṣiṣẹ́ ní ẹ̀kọ́ nínú story yẹn kò sẹ́ni tó wà ń bẹ̀. But in ta kà fiction ta kà sọ wípé iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ni Jésù ń ṣe. And being a miracle worker, ó máa gbaṣẹ́ gan. Ibo ni àkáǹtì Jésù ẹ bá mi béèrè lọ́wọ́ Pastor Lanre. Mo dẹ̀ farabalẹ̀ béèrè lọ́wọ́ Lanre nínú fídíò tí mo ṣe yìí, tí mo post yìí, tí mo fi ijó dá lóhùn torí wípé ẹ̀sọ̀ la bá nígbà tá a dáyé. Nígbà tí Jésù wà láyé, aṣọ mélòó ni Jésù ní? Torí nígbà tán kú, wọn ò sọ wípé wọ́n pín ogún ẹ̀ kankan. Bàtà mélòó ni Jésù yín wọ̀ sẹ́sẹ̀ nígbà tó wà láyé? Kátẹ̀ ní wọn tí máa lo ọkọ̀ ńgbà yẹn. Kẹ́tẹ́kẹ́tẹ́ mélòó ni Jésù wà tó páàkì sí ilé bàbá ẹ̀? Mò ń dúró wípé kí Pastor Lanre tàbí gbogbo àwọn tó jẹ́ members ẹ̀ kí wọ́n wá bá mi dáhùn àwọn ìbéèrè. Kí láǹfààní aṣọ tí mo máa rà jọ tí ọmọlàkejì ò lè jẹun? Kí láǹfààní mọ́tò tí mo rà tó wọ́n bí ojú tí ọmọlàkejì tó fẹ́ lọ pokùnso torí owó kékeré, owó péréte? Kí láǹfààní blọ́ọ̀kì tí mò ń tò tọmọ ẹlòmíì ń kú lọ nílé ìwòsàn? Lóòótọ́ àwọn ẹlòmíì ti wá bá mi ẹjọ́ ẹ ṣe nǹkan báyìí, mi ì tí ì lágbára, mi ì tí ì dáhùn. Ṣùgbọ́n mo mọ ọ̀pọ̀ ènìyàn lórí social media tó lè jáde lẹ́ni tí n bá fún wọn láyè. Ẹ máa rí èló là ń pa gbogbo àwa tá a wà nílùú òyìnbó yìí. Kẹ́ ẹ tó sanwó ilé ìsanwó tọ̀hún, kẹ́ ẹ tó san tọ̀hún. And ní iná fairness, tí ẹni tó bá wà ní diaspora ò bá ro ti tara lé, ẹ má jà parọ́ tanra wa, èyí ò gbélé ayé ṣeun re. But the definition of gbígbélé ayé ṣeun re now is not subjective, because gbígbélé ayé ṣeun rere, the definition is what I will give it to be. The definition will mean different things to another person. As long as ẹni yẹn bá ń ṣiṣẹ́ owó ẹ̀, as long as ẹni yẹn ń ṣiṣẹ́ owó ẹ̀ tó dẹ̀ ní nǹkan tó ń mú òun lélẹ̀ tí ò pa ọmọ ọlọ́mọ lẹ́kún jayé, dẹ́nẹ̀ jẹ́ kó fowó ẹ̀ ṣeun tó òun tó bá òun kó ràn yàn lọ́wọ́, tó bá òun kó má ràn lọ́wọ́. Ìgbìyànjú táwa ń fúnra wa lórí Rotimi Daniels Foundation for Peace and Equity is that if you want to live a better life, let's try truth, love and humanity. Ẹ jẹ́ kí n máa wá fi àsìkò yìí dúpẹ́. Ayọ̀bámi, thank you so much. I got the money you sent to the orphanage. Wọ́n jíṣẹ́ fún mi. Mommy Baroness Lizzie, I appreciate you, ma. V Beauty Sister Wunmi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mommy Yemi Folúkẹ́, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ni aṣọ, ẹ̀yin ni iyì, ẹ̀yin ni èjìká tí ò jẹ́ kẹ́ wò bọ́. Black Baba, I appreciate you so much. Tèmi Tọ́pẹ́, all the way from Australia, thank you so much. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà. Ọwọ́ tẹ́ ń kìbọ̀ àpò tẹ́ fi àwọn owó ìránṣẹ́. Ọwọ́ náà àwọn tí wọ́n ń ṣe alátìlẹyìn wa, àwọn náà tún ní foundation kan lọ́tọ̀. Tẹ́ bá rí iṣẹ́ tí wọ́n ń ṣe, ó lágbára, kì í ṣe ń tà lè mọ́ fẹnu sọ. Inú mi dùn wípé n tá ń ṣe lórí ètò wa is not a waste. Seeing how people are now preferring to help the less privileged than taking the money to one man who claims to be God. Finally, gbogbo ẹ̀yin tí ẹ máa ń sọ wípé
tẹ́ ẹ sọ nǹkan kan nípa fídíò tí mo post lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn níjọ́ Wednesday. Ẹ jẹ́ kí n mọ̀ fi àsìkò yìí kí gbogbo òbí tí wọ́n sọ ọmọ nì nínú ìjàmbá avoidable incident yìí. Mi ì mọ bí wọ́n ṣe ń pẹ̀tù síyàn nínú, mi ì mọ bọ́n ṣe ń pàrọwà fún yàn, ṣùgbọ́n níwọ̀nba ọpọlọ tẹ́lẹ̀dùmarè fún mi, ẹ jẹ́ kí n mọ̀ sọ wípé gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, kí Elédùmarè mọ́ bu òróró òtúra sí. Torí tá a bá sọ wípé Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́, it is the biggest lie from the pit of hell. Irú ẹ̀ sì máa ṣẹlẹ̀. And as Nigerians, as religious people, tẹ́ ẹ bá rántí pé ó ṣẹlẹ̀ ní Port Harcourt ní how many years ago, ṣé ẹ mọ iye ọmọ tó kú? Ṣùgbọ́n tírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, mo rò wípé gbogbo àwọn àgbàlagbà tó wà níjọba ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ lónú ọkàn wọn pé àwọn làwọn ń pa òwe pé tọmọ kékeré bá ṣubú á wo wájú, tí àgbàlagbà bá ṣubú ẹ̀yìn náà máa ń wò. When are Nigerians going to start considering the root causes of a particular incident? There is only one reason why there will be a massive buying of children, as maybe escorted by their parents at such an event. There is only one word which you and I are not ready to ask and stand up and ask questions about, and that is poverty. Ìdí ẹ̀ nìyẹn tí mo ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kí ilẹ̀ tó pa òṣìkà, ohun rere ti máa ń bàjẹ́. Kí nìdí ẹ̀ tí ohun rere gbúdọ̀ bàjẹ́ kí ilẹ̀ tó wá pa òṣìkà tàbí kí òṣìkà tó ronú pìwàdà? Because so many of us are always afraid to speak the truth. About how many years ago? Because we have to discuss the root causes. Mo béèrè question kan lọ́wọ́ ẹnìkan ní àná, even as àtàárọ̀ Vidland Beauty. Mo béèrè question kan lọ́wọ́ yín gbà tá a jọ ń chat lórí WhatsApp, tí mo dẹ̀ fi emoji omijé sí. How are Nigerians in Nigeria surviving? How are people able to take care of their families as men? Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà Nàìjíríà tẹ́ ń wò wá lénìí, tẹ́ ń tiraka, mi ì mọ àdúrà tá a lè gbà fún yín. Mi ì mọ irú ọ̀rọ̀ téèyàn lè sọ fún yín tó lè jẹ́ kí ẹkún kọ̀kọ̀ yín kó dá. Ọkùnrin mi ò ní ojú oorun mọ́ tó bá sùn sẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀ báyìí táwọn ọmọ náà sùn. Ǹjẹ́ mọ̀ pé ọkùnrin mi máa ń ronú láti alẹ́ yẹn títí di àárọ̀ ni? Ǹjẹ́ mọ̀ wípé ọkùnrin mi bí wèrè bí gángangan ló ti já sí fúnrú ẹni bẹ́ẹ̀? Mò ń sọ̀rọ̀ nípa ọkùnrin tó níyàwó ńlé pẹ̀lú ọmọ, tí wọ́n jọ ń pa, tí wọ́n jọ ń kún. Ẹ wá jẹ́ ká ro àwọn tó jẹ́ single mothers tí wọn ò dẹ̀ plan ẹ̀ pé báyé àwọn ṣe máa rí rèé. Èmi àti bóyá Yorùbá mi ni à ń sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ní Rótìmí, jẹ́ o mọ̀ wípé tí wọ́n bá ń gbàdúrà wípé kí Elédùmarè jọ nínú àánú ẹ̀ kó má jẹ́ kí àwa ọkùnrin ká jẹ ìdí ìyàwó wa. Ẹ jẹ́ gbọ́ àdúrà yẹn jẹ́. Ó ní wípé kí Elédùmarè jọ kó má jẹ́ kí àwa ọkùnrin ká máa jẹ ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tá a fi máa jẹ ìdí ìyàwó wa pé kó ṣẹlẹ̀ sí wa.
àmọ́ níjọ́ ṣàlàyé àdúrà yìí. Ó ní Rótìmí jó mọ̀ wípé ọkùnrin tó bá ń rí ṣe tẹ́lẹ̀ tó wá di wípé Nàìjíríà ṣẹlẹ̀ sí, ǹjẹ́ o mọ̀ wípé tó bá ń wo àwọn ọmọ ẹ̀ nínú ebi tóun fúnra ẹ̀ kì í ṣọ̀lẹ, ǹjẹ́ o mọ̀ wípé willingly tí irú ìyàwó ẹni bẹ́ẹ̀ tó bá bọ́ síta, torí wípé ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí tó ń ṣẹlẹ̀ ni. Ní 2021 mo ń ṣe live video lọ́wọ́ báyìí, mo sọ nǹkan kan wípé àsìkò kan ń bọ̀ tí àwọn èèyàn ó máa jẹ ọmọ ara wọn. Kò yí ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ náà pé Rótìmí báwo ló fẹ́ débi pé ká máa ṣe cannibalism. Thank you so much Ṣèyí Sam. Mo ní pé ẹ fún ní àsìkò díẹ̀. Early last year 2023, à ń sunkún lọ́wọ́, à ń ṣọ̀fọ̀ lọ́wọ́, torí ẹ mọ̀ jẹ́ ká priceless text, thank you so much. Ẹ mọ̀ jẹ́ ká mọ̀ fàpádìbò, ká mọ̀ sweet talk. Ní early last year à ń ṣọ̀fọ̀ lọ́wọ́ wípé òbí kan ta ọmọ ní bóyá 450,000 naira torí gbèsè. A sì ń ká ọwọ́ yẹn lọ sórí, ká ọwọ́ yẹn sórí wípé ibo ni Nàìjíríà dé yìí. Àti ìkáwọ́ yẹn sórí tán tá a ti gbọ́ wípé another parent tún ta ọmọ mẹ́ta ní 1.5 million ní area Rivers àbí Port Harcourt. Inú mi wá dùn pé Facebook page mi tán block. Mo ní àwọn kọ̀ọ̀kan tá a pàdé lórí TikTok tínú wọn dùn wípé àwọn rò pé mo gbowó ni. Wọ́n ní Rótìmí ó máa sọ nǹkan báyìí nínú live video báyìí. Ìjọ o lè rí fídíò yẹn, mo láwọn fídíò tí mò ń ṣe ń gbà yẹn mi kì í save ẹ̀. Ó ní àsìkò tó yẹ kó o play fídíò yẹn leléyìí. Mo ní kí ló dé? Ó ní káwọn èèyàn lè mọ̀ pé Elédùmarè gbé prophet kan dì. Mo ní kì í ṣọ̀rọ̀ prophet, àrùn ojú ni kì í ṣàrùn mú. Aquarian_baby1002, thank you so much. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ n tó ṣẹlẹ̀ ní early last year. Ṣé ìyà yẹn ò ti double, kò ti multiply exponentially ní 2024 bí? We are talking about the root causes. Kí n wá gbé àwọn èèyàn wọlé kan sọ̀rọ̀. Olórí Naomi wọ́n ní kó ti máa ń ṣe lọ́dọọdún káàkiri bẹ́ẹ̀ yẹn tí ò dẹ̀ sí wàhálà. Ní ìtó já sí wípé ó ní lọ́kàn láti ṣe nǹkan tó dáa ni. Ó ní lọ́kàn láti exhibit qualities of love and humanity. Nbi tẹ́mi ti fọ́ọ̀tì ẹ̀ nínú fídíò tí mo ṣe mí wá láti bàyàn kankan lórúkọ jẹ́. Ṣùgbọ́n tí irú prophet Naomi tó bá ní normal human being lòun tí ò sí prophetess lẹ́yìn orúkọ ẹ̀. Irú fídíò tẹ́mi ṣe ò ní wáyé because ibi ò lè fẹ́ ṣẹlẹ̀ kí Ọlọ́run tó jẹ́ prophetess ẹ̀ má sọ fún ẹ wípé àwọn ọmọ ọlọ́mọ máa ṣègbé. Ebi tó wà ń lù máa jẹ́ kí stampede wà. Ẹ̀yin ẹ̀yin ẹjọ́ ẹ mọ̀ já mi tí n bá ń parọ́ ẹnìkan ìjáwádé be renewed, thank you so much ma. You cannot call yourself ẹni tá a bá fi joyè àwòdì ó gbúdọ̀ lè gbé adìẹ. K'Ẹlẹ́dùmarè sì jọ nínú ọlá ńlá kí ire mọ̀ di ibi mọ́ wa lọ́wọ́. Òun àti Oríyọmí Hamzat. At the end of the day, kò gbúrò ọ̀nà ẹni tó jẹ́ prophetess tẹ́ máa wà lẹ́bẹ̀ pé mommy see vision for me, see vision for me. Àwọn tó jurú Naomi lọ, mommy náà máa pè tó bá lóun ń ṣe program Christianity.
ṣùgbọ́n Naomi fúnra ò rí ìtàjẹ̀sílẹ̀ yìí, ẹ̀mí ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ògo ọ̀la, àwọn ògo Nàìjíríà wọ́n kú ní fọ̀nàfọ̀nṣù bí eṣinṣin ojú ọtí. Nígbà tí mò ń ṣe fọ́nrán yẹn mo ní ibi tẹ́mi ti fọ́ ọ̀tẹ̀ nìyẹn. Henceforth go and remove that prophetess, máa jẹ́ orúkọ tí wọ́n sọ ẹ́. Ọba ọmọ ìyá mi, thank you so much ma. Nínú ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí, going to the root causes, gbogbo wa la wà ń bí báyìí ní Benue State, ní Zamfara, ní Plateau State, láwọn ilẹ̀ Haúsá tí wọ́n ti ń kó oúnjẹ wá fún wa. How come Nigerians are not asking? Kí ni díẹ̀ tí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ in the last 3-4 years? Thank you so much, so spread. How many of you lẹ rántí wípé ní Benue State lásán wọ́n pa àwọn àgbẹ̀ lọ débi wípé ìjọba Samuel Ortom wọ́n wá ra pósí lọ fún wọn, wọ́n wá fi tírélà kó àwọn àgbẹ̀ tí àwọn agbésùmọ̀mí pa ní fọ̀nàfọ̀nṣù. Wọ́n pa wọ́n sórí oko, wọ́n pa wọ́n sínú ilé. Ìjọba Nàìjíríà till date wọn ò tí ì mú àwọn tó ṣiṣẹ́ yìí. Thank you so much, Prof. PJ. How many of you lẹ rántí fídíò yẹn? Wọ́n wá já ewé lé wọn lórí lọ. Ìdí ẹ̀ lélẹ́yìí tí àwọn èèyàn wá ń bẹ̀rù láti padà sóko. Kí ló wà ní àwọn ilẹ̀ Haúsá yìí? Kí ló wà ní South tí wọ́n ń pa àwọn àgbẹ̀ yẹn? Ohun ọrọ̀ ajé wo, resources wo ló wà ní àwọn ìlú, most especially Borno State? Nobody is asking question. Finally, Al-Mustapha tó jẹ́ Chief Security Officer Abacha, he came to Berekete Family Program 2-3 years ago. And don't forget that these high-ranking guys, either in service or out of service, they get first-class information. That video didn't go viral because it is not about nudity. The guy was telling us, how come Nigerians are not asking? Borno State, kò ní nǹkan kan, ilẹ̀ yangi ni, desert ni. Why is it that Nigerians are not asking? Kí ló dé tí wọ́n ń pa àwọn èèyàn ní àwọn abúlé káàkiri ń bẹ̀? Thank you so much, silent observer. Mi ní wá yín tì. Nínú short video yẹn, he mentioned California. Why is it that if that video was against the federal government, why is it that Al-Mustapha was not arrested to be questioned? If anybody knows California. Until date, if you go and look at your Google, as at that year, California, 1 gram of California, he asked them to check it on their Google that day, and people checked. California. One more check, it was 27.1 million grams. New world market. 27.1 million naira per gram. Ni one ta California. Was it naira or dollars? I can't remember now. Kima love misquote. Ẹ̀yin ti Facebook. Ẹ má mà bínú. Ẹ jẹ́ kí n tún gbé yín wọlé padà. Mo ń bọ̀. Daniel's Foundation for Peace and Equity. Ṣé wọ́n ti ń flag mi lórí Facebook ni? Love and humanity over religion. Full of Rotimi
ẹ̀yin ti Facebook ó dà ìgbà tó yẹ pé ẹ máa lọ join wa lórí YouTube o, ẹ má bínú. Now finally, kí ni nǹkan tó fà á tí governors ò ṣe ní agbára láti lè rí sí ètò ààbò? Chief Sunday Igboho nígbà tán pa àwọn èèyàn ní kí lorúkọ ìlú ẹjọ́ ẹ rán mi létí. Chief Sunday Igboho gbéra, a dẹ̀ rí fídíò yẹn. Wọ́n pa àwọn àgbẹ̀ lọ́nbẹ̀ náà ni. Ní tí ìròyìn dẹ̀ ń kàn wá lọ́wọ́. Ìgangan, thank you so much sir. Ó dẹ̀ lọ síbẹ̀, a mọ̀ pé àwọn Fúlàní wọ́n ti kóra, wọ́n ti gba gbogbo community yẹn. How many of you ló rántí? Mo post video yẹn, even TikTok removed that video. Mo dẹ̀ ṣì máa wá video yẹn jáde. Ọmọ Fúlàní jáde. I am talking about the root causes because àkàlẹ̀ máa sọ pé àwọn ọmọ kan kú, àwọn ọmọ kan kú, àwọn ọmọ kan kú. Poverty is number one reason. Mo post video kan láàárọ̀ èmi ìmọ̀ bóyá gbogbo yín ti rí. Níbi tí wọ́n ti fi fọ́ọ̀mù ránṣẹ́ sí wa ní community tá a wà yìí. A kàn fíìlì ẹ̀ ní, a kàn fíìlì ẹ̀ normally ní àmọ́ tí fọ́ọ̀mù yẹn wà fún. Bóyá census ni o, fún dìbò ni o, fún nǹkan kan ni o. Nígbà tí máa jí láàárọ̀ tí mo dé ta mi, ẹ̀yin èèyàn ibo lẹ ti rí gbogbo ẹrù tó wà nílẹ̀ yìí. Go and see that video. Wọ́n ní bá a ṣe ń béèrè lọ́wọ́ ènìyàn ìta, wọ́n kàn sílẹ̀ wọ́n dẹ̀ rí gbogbo ẹrù yẹn, oúnjẹ bí wọ́n dẹ̀ ṣe pín fún gbogbo ilé ní gbogbo community yìí nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ náà ṣe ní other communities. Oúnjẹ téyàn ò lè jẹ tán ní oṣù kan. Wọ́n dẹ̀ fún everybody. Now, what are we saying? Tí wọ́n bá wá ní ẹnìkan fẹ́ ṣe irú nǹkan tí Naomi lóhun ṣe yìí, ṣé máa ráwọn ọmọ ń bẹ̀ pé wọ́n lọ ń para wọn ń bẹ̀? Because naturally we have food banks. Ní US, UK wọ́n ní food bank. Ní káàkiri ẹ máa wọbẹ̀ wọ́n. In fact, ó tún ní special one gan fáwọn ọmọ. Táwọn ọmọ bá fẹ́ mú fruit to anything, wọ́n tún ní section fún wọn. Ẹ lọ béèrè lọ́wọ́ everybody. Because when we are saying these things, ẹ̀yin ọmọ Nàìjíríà mo mọ̀ pé bóyá 2025 we will take it easy with you. We will take it easy with you. Ẹ̀yin tẹ́ ẹ ṣì ń kú lọ ní church torí ọ̀rọ̀ root causes yẹn máa dọ́dọ̀ wọ́n sìn. What exactly am I saying today? Kí ni nǹkan tó fa poverty? People are no longer going to the farms. Almost all the peasant farmers have been taken out. And we are beginning to see in Africa, if you don't know, go and know today that Bill Gates has bought most, in fact, a sizable portions of land all over Africa. Níbi tá a ti ń pe Jésù tá a ń pe Muhammad. Àwọn tó ń fi àwọn religions yìí control wa. They are buying everything off. And he's not only buying these lands. In Kenya, wọ́n ti ń pariwo lọ́wọ́lọ́wọ́ báyìí. Introduction of GMO foods. Introduction of GMO foods. And after some times, don't let me lie to you, ní rí síìdì wa rà mọ́. Bill Gates and his organization has aided and helped by his own country and other foreign countries. Ibi tí wọ́n mú wa lọ ni wípé kí wọ́n control ẹ̀ka agriculture wa. And whosoever controls your food and feeding will always control you forever until you say enough is enough. And my question today is, do we still have time to fight off this madness?
that GMO food will be established in Africa. When you plant them, you cannot replant the seed because most of them will be seedless. When you now want to buy the seed, you have to go through the international foreign body. And they now begin to control your agricultural sector. And what do we do on social media? What do we do? Ẹ̀yin kan ní Rótìmí, má sọ̀rọ̀ báyìí o, má ṣe nǹkan báyìí o, kàn jẹ́ ká máa sọ nǹkan báyìí. Ẹ má jẹ́ ń tàn yín. In tó bá máa ṣẹlẹ̀ ṣẹ̀dá máa ṣẹlẹ̀. But I cannot stand aside, keep quiet because I'm afraid of death, and allow the younger generation go without being spoken for. How much are African leaders collecting from foreign representatives to look one side? Àwọn Yorùbá yín àgbálẹ̀ Yorùbá dẹ̀ lẹ́ lọ lẹ́bọ̀ lẹ́ni wípé tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́ ti bùṣe. Kí ni reason tí agricultural sector tó ti di ohun àfisẹ́yìn téégún fiṣọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Áfíríkà, nílẹ̀ aláwọ̀ dúdú? Ìyẹn tún lọ, àwọn àgbẹ̀ tó tún wà lóko, ìjọba Nàìjíríà ò ní incentives kankan tí wọ́n ń fún wọn. Ní 2024, from 2015, 16, 17, gbogbo ìjọba tó ti wà, even before that time. Ẹ rántí OSADEP? How many of you lẹ rántí OSADEP? Ọ̀yọ́ State Agricultural Development Program, wọ́n ní l'Abẹ́òkúta, wọ́n ní a lot of states. Where are those establishments today? We are asking our government, why are these establishments taken off the table? In 2024, kí àwọn àgbẹ̀ tó ń bọ̀ wá kí wọ́n sì máa lo ọkọ́ àti àdá. Kí àwọn àgbẹ̀ tó ń bọ̀ wá kí wọ́n máa pa wọ́n ní fọnáfọnṣu. Root causes of the reason why this occurrence will still happen again. Tí another person bá tún lóun fẹ́ ṣe nǹkan kan lọ́la, òun fẹ́ bọ́ àwọn èèyàn pé òun ní di 1,000 péré, more than 20,000 will be there. And truly, àmọ́ bí tí problem wá ti wá o. But will religion and tribalism allow us as a people? Unfortunately, how many of us even realize that this tribalism of a thing? Thank you so much, Dean. This tribalism of a thing is an important tool in the hands of these bloodsuckers in government. Gbogbo àwọn tó wà ní Canada lè sọ̀rọ̀ nípa multiculturalism. Kí ló dé tí wọ́n máa para wọn bẹ́ẹ̀? Àwọn tó wà ní Australia, they can talk about it, multiculturalism, through immigration policies. Àwa tá a wá wà níbi tí a ti ní resources, ìjọba wa ń ṣe níṣe wípé ká máa para wa. Tí election bá tún dé lọ́la, ìjọ kan péré tí wọ́n bá ti fún yín ní 2,000-3,000, ẹ ti gbàgbé ìyà ọdún mẹ́rin. Who did this to us? Finally, their policies help to empower the touts, the thugs. Gbogbo ẹ̀yin ti Lagos State, gbogbo ẹ̀yin tí ẹ̀yin tẹ́tẹ́ wà lẹ́yìn MC Olúọmọ. Mo fẹ́ béèrè question kan torí wípé mi ìfẹ́ búyàn kankan lénìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Ibo ni àwọn ọmọ MC Olúọmọ wà lénìí? Èló ni Yàyà Bello san sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀ ní school years ahead? Ó san àsansílẹ̀. Ọmọ Tinubu tó jẹ́ Ṣèyí Tinubu ní Nàìjíríà lénìí, wọ́n ti fún ní tíkẹ́ẹ̀tì, wọ́n ti ń prepare fún Lagos State Governor.
ibo làwọn ọmọ Tinubu tó kù wà, gbogbo àwọn ọmọ politicians, àwọn ọmọ pastors, ibo la rí wọn tí wọ́n ti ń graduate lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ brothers mi lẹ́yìn àwọn aṣièrè tá a sọ yìí, tó ṣe pé tí election bá ti dé wọ́n wá kó àdá àti ìbọn lé yín lọ́wọ́ wípé ẹ lọ máa pààyàn. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, mo fẹ́ rán yín létí orin Dípọ̀ Ṣódípọ̀. Gbogbo ẹ̀yin soldiers lénìí ní Nàìjíríà, ẹ kú iṣẹ́ takuntakun. Táwọn kan ò bá tiẹ̀ mọ rírì yín, àwa tá à ń rí fídíò ìyà tó ń jẹ yín nínú igbó, bàbá ẹnìkan lẹ jẹ́, ọkọ ẹnìkan lẹ jẹ́, ìyàwó ẹnìkan lẹ jẹ́. Bó tiẹ̀ ṣe páwọn ọ̀gá yín lókè wọ́n ń fi mú yín dánrin. Tọ́gá kan bá ti fẹ́ bá subordinate ẹ tó wà lábẹ́ ẹ̀sùn báyìí tí ò bá ti gbà, ọ̀gá yẹn máa victimize ẹ because the constitution allows it. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ̀ ń fi ọmọlúàbí ṣe. Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Ṣùgbọ́n orin Dípọ̀ Ṣódípọ̀ tí mo fẹ́ fi rán àwọn ọ̀gá yín létí, tí mo fẹ́ rán wọn létí ẹ̀, ó ní ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré mo wí o. Ṣé báwọn orin tá a gbọ́ ń gbà tá a kéré rèé, tó ṣe pé gbogbo ibi tá a bá ti bára wa báyìí àwọn orin yẹn máa ń ríǹgì létí wa ni. Ẹ wo ibi tó ń pa mẹ̀kúnnù lẹ́nu. Ẹ̀yin ọlọ́pàá dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ètò tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ fi ń ran judiciary lọ́wọ́, tẹ́ ẹ ń ran executive àti legislators lọ́wọ́. Ẹ wo oúnjẹ tí àwọn soldiers wa ń jẹ nínú igbó, wọn ò ní omi mímu. Ẹ̀yin major generals, ẹ̀yin generals ní Nàìjíríà lénìí, if we can use our platform to beg you, to plead with you, ìyà tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà ò kéré. If we don't have the resources, maybe we won't be complaining. But one of the reasons why they say Nigeria is the giant of Africa is not just because of our population, but because of our resources, human resources, natural resources, artificial resources. How many of you learn social studies? Nígbà tá kéré wọ́n change sí civic education, wọ́n manipulate. We did confirmed history when we were growing up. Àmọ́ pàtí Ṣódẹkẹ́ kó nígbà tí ogun ṣẹlẹ̀, àmọ́ títí Ọ̀ṣun state, àmọ́ títí Ìbàdàn, àmọ́ gbogbo wọn. Nínú social studies, how many of you lẹ rántí wọ́n máa ní ká draw map of Nigeria? Tá bá wá draw ẹ̀ tán, wọ́n wá kọ́ wa ní àwọn resources tó wà ní each state tó ra gbọ́dọ̀ mọ̀ lórí ń gbà yẹn. How many children still go to school in Nigeria today and even know anything about the resources in Nigeria? Do we expect these people filled with injustice and wickedness in their yiri? Mi mọyì ẹ̀yin tẹ́ ẹ bá fídíò yẹn pàdé, fídíò tó yẹ pé tí n bá rí again, tí n bá post ẹ̀, tí èèyàn bá jẹ orí ahun á máa sunkún. Arákùnrin yẹn jókòó sábẹ́ igi, wèrè lẹ máa pè é. Ó wá jókòó sábẹ́ igi yẹn, ó kó báàgì ẹ̀ wọ́n ṣakaṣaka bí ìdọ̀tí báyìí ó kó sára. Torí tí ebi bá pọ̀ jù ó máa ń sọ̀yàn di wèrè. Ìjọba Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ wà níjọba pátá lẹ ti lé olòṣì jáde. Ebi ti pa yín rí, ìyà ti jẹ yín rí, ìyà ti jẹ̀yà yín rí. Ìyá mi inú yín, ẹ mọ́ jẹ́ ń bu ẹnu àtẹ́lù wọn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ bá sì ní ọmọ níjọba,
tẹ́ bá lè bá wa pè wọ́n, tẹ́ bá lè bá wa bẹ̀ wọ́n wípé ẹ fẹ́ owó ẹ̀jẹ̀, ẹ fẹ́ owó ìbànújẹ́ kí wọ́n má mú wá sílé yín mà fi kí wọ́n lọ ṣe tó yẹ kán ṣe fáráàlú. Ẹ̀yin ìyá àti bàbá àwọn tó wà ń jọba ṣáà lè bẹ̀ yín. Tí wọ́n bá fẹ́ kọ́lé 1 billion fún yín, ilé yẹn ò lè fún yín nísìnyí, ilé yẹn ló máa wó pa yín torí wípé owó mẹ̀kúnnù ni. Ṣùgbọ́n kí ilé yẹn má bàa wó pa yín, ẹ bá wa bẹ̀ wọ́n, ìyà yìí ti pọ̀ jù. Ẹ̀yin ìyá àti bàbá tí politician tó jọmọ yín tó bá fẹ́ ra mọ́tò 500 million fún yín, tó bá fẹ́ ra mọ́tò 200 million fún yín, ẹ tètè bá wa pariwo síta. Ẹ tètè bá wa sunkún sí wọn lọ́rùn. Mo ti rí ibi tí òbí ìyá ti fa ọmọ lọ́rùn tó di aṣọ ọmọ lọ́rùn báyìí pé jọ ń torí Ọlọ́run. Mo ti rí pé ṣe nǹkan tó dáa. Ìyá tèmi tí mo máa ń pè ní ìyá Ìbàdàn, àjọ ń sọ̀rọ̀ ǹjọ́ kan, mo ti sọ rí bóyá 2017 kan nìyẹn, èmi pẹ̀lú àwọn siblings mi, ẹ tiẹ̀ jẹ́ kí ìyá Ìbàdàn ṣeré lọ sí Dubai kan tiẹ̀ lọ́sẹ̀ méjì. À ń sọ ǹjọ́ náà lọ́hùn, àwa pa àwa kún owó báyìí fún agent báyìí ni ó ṣe gbogbo nǹkan, àti pa àti kún. Omi ẹkún gbọ̀n mí ńgbà tá a pa tán tá a kún tán tí ìyá Ìbàdàn ní ẹ wò ṣe rówó tẹ ẹ fẹ́ lọ gbowó yín ń ò lọ́bì kankan. Lóòótọ́ ẹ̀ ń ṣèwọ̀n bá tọ́lọ́run ràn yín o, ṣùgbọ́n ṣe rí ó kù nìbọn ró. Àwọn ará àdúgbò mi oúnjẹ tá à ń fún wọn ò tí ì tó, ẹjọ́ ẹ jẹ́ ká fowó yẹn tún ra oúnjẹ ká pín. Ẹnìkan dé ó lé mi ò láṣọ, ẹnìkan dé ó láwọn kan wá successful jù mí lọ. Àgbà tí ò bá lómi nú lẹ́mọ̀ táàpù báyìí, kẹ́ ẹ tó táàpù ẹ̀ báyìí ó ti ń dún. Ó ti ń dún. And that was what we eventually did with that money. Abọ́ ara ilé, abọ́ ara oko, abọ́ èrò ọ̀nà, torí bó ṣe wùn ìyá tó bí mi lọ́mọ nìyẹn. Tí ìyá mi bá fẹ́ gbé mansion duplex lẹ́nìí, èló náà máa fi kọ́ toró jìyà, ó ti dẹ̀ gbọ́dọ̀ jẹ wọn mọ́. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú lónìí pé ibi tí ìyá mi ń gbé ó tẹ́ wọn lọ́rùn torí wípé ìtẹ́lọ́rùn yẹn náà fi kọ́rù wa tá a fi dàgbà. Kébí kí n ti sùn kí n ti jí ni, ebi kí n ti jáde láàárọ̀ kí n rẹ̀gúsí kí n mọ̀ ṣe èmi àti ìyá àjọ kájọ mọ̀ ṣẹ́gúsí ká mọ̀ sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ̀yin ìyá politicians yìí, ǹjẹ́ ẹ lè bá wa sunkún sí wọn lọ́rùn bí? Gbogbo àwọn chairman, local government chairmen, chairladies wa, abroad náà ń gbé oríṣiríṣi ọmọge lọ tán lọ ń ra lé síbẹ̀ fún wọn. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ ń tán ṣe. Ọdún wo gan nìyá yìí gan ló fẹ́ dópin? Ìyẹn lọ lórí títí tàwọn gọ́ọ̀mẹ̀ntì nípa bí wọ́n ṣe mọ̀. Ìjọba ò lè sọ wípé àwọn ò mọ bí wọ́n ṣe pa àwọn àgbẹ̀ tí ò fi sí ẹni tó fẹ́ lọ síbi iṣẹ́ mọ́, lọ sínú oko mọ́. Tíjọba bá ní ìfẹ́ aráàlú lọ́kàn, kíjọba Tinubu mọ̀ bá wa ṣe nǹkan kan ju wípé ẹ mójútó àwọn tó ń pa wá nífọ̀nàfọ̀ṣù nínú oko. Kí ló dé téèyàn máa lọ yáwó lápò Mr. Tinubu the president? Kí ló dé tí ọmọ Nàìjíríà máa lọ yá owó gbọ́múlé lantern? Wọ́n á dẹ̀ kó àwọn èèyàn jọ, wọ́n á roko tán nínú oòrùn nínú òjò. At the end of the day, wọ́n wá gbìn nǹkan tán, àwọn Fúlàní wọ́n wá kó màálù wọn, wọ́n á lọ bàjẹ́. Mr. President, ẹjọ́ ẹ bá wa wọ bàtà àwọn àgbẹ̀ yìí fún ìṣẹ́jú 5. Gbogbo ẹ̀yin politicians, either from the north, because I know you are still human beings.
I know you still have your heart. I will say this in English. You are an average Nigerian politician. You are influential. You can make decisions. You can speak and people will hear you. Either you are from the north, either you are from the south, either from the southwest or southeast, or from the central region. I am going to be asked, where are they today? The ones who did it and the people were happy. The ones who did it and people were in tears and are still in tears, we still mention them today. Nigerian politicians, starting from the president. Can we implore, can we beg you to wear the shoes of average Nigerian? Ẹjọ́ ẹ bá wa wọ bàtà nǹkan tí average Nigeria wọ̀ ṣẹ̀ṣẹ̀. Help us put on those shoes for just one day. Ẹ jẹ́ kí n wá wò bóyá ẹ̀rí ọkàn yín. A sì máa sọ fún yín pé kẹ́ ẹ máa gba almost 25 million lóṣù. When our mothers, our fathers, who have also served that nation, cannot even afford their medications. Judiciary tá a bá tún gbé àwọn Fúlàní lọ. Judiciary tá a bá tún lọ fẹjọ́ wọn sùn. Ẹ̀yin náà lẹ wà ń bẹ̀ ẹ ti adjust the constitution to destroy us as a people. And I stand here today, I'm going to be asking just one question. Kí ni ẹ̀ṣẹ̀ wa gan? What exactly have we done as Nigerians, as Africans, to deserve the kind of leaders that we're having in positions? Wọ́n mú arákùnrin kan ní 3-4 years ago. Ó wà lára àwọn tó máa ń gbéyàn pa nínú igbó. Ara àwọn factions kan besides Sunday Igboho, wọ́n mú arákùnrin mi mọ̀ bóyá ẹ máa rántí orúkọ ẹ̀ ní southwest. Wọ́n wá mú arákùnrin pẹ̀lú bóyá àwọn méjì tàbí nǹkan kan. Torúkọ ẹ̀ jẹ́ popular pé agbénipa ni. Bí Fúlàní ni báwúsá ni mi rántí. Nínú Nigerian constitution and policing ni mo ti rí wípé àwọn kí náà máa ń pè àwọn local police southwest yìí ná. Ẹ jẹ́ rán mi létí orúkọ wọn. Tán máa ń wọṣọ kíní báyìí. Àmọ̀tẹ́kùn. Wọ́n wá mú arákùnrin ìtàn. Wọ́n mú dé tọlọ́pàá. Wọ́n wá mú arákùnrin ìdé tọlọ́pàá ń jẹ́ mọ̀ wípé àwọn ọlọ́pàá wọ́n ti àwọn tó mú apànìyàn, wọ́n tì wọ́n mọ́lé, wọ́n dẹ̀ lò not less than 3 months ní police cell. Wọ́n wá ní wọ́n pè láti Àbújá wípé arákùnrin tí wọ́n mú yẹn pé kí wọ́n máa gbé bọ̀ l'Àbújá. Nigerians, I'm saying this so that ẹ máa rí bí tá a ti bá yé àwọn ọmọ wa jẹ́ dé. Gbogbo wa dẹ̀ la lọ́wọ́ sí ikú àwọn ọmọ tó kù. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ sì mọ́ lọ sí church, tẹ́ mọ́ lọ mọ́ṣáláṣí, tẹ́ mọ́ wá tí ò sọnù kiri. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yìí ò mọ̀ bí yín. Ẹ jẹ́ ká mú tìjọba kúrò ń bẹ̀. Gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi nínú ilé tẹ́ jẹ́ pastors, tẹ́ jẹ́ prophets. Mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ̀yin ni second root cause tí máa fi mẹ́nu dúró ná. Ibo ni ẹ̀rí ọkàn gbogbo yín wà? Ẹ jẹ́ kí n máa béèrè. How can someone like Taiwo Ojo wake up in the morning? Ó wá worú news báyìí. How can Sam Ojo Ọdẹ́kúnlé Epaphras, gbogbo yín ní Ìbàdàn pátápátá tí mo pè lẹ́jọ́ ń jọ́ wọn ni, kò tí ì ju bí ọ̀sẹ̀ mẹ́ta lọ.
mo pè yín lẹ́jọ́ wípé ẹ fi gbogbo àdúrà tó kù sílẹ̀, ẹ máa bọ̀ níbi tá a ti nílò àdúrà àti agbára Ọlọ́run yín. Mi ì mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ báyìí tiẹ̀ máa ṣẹlẹ̀. Ǹjẹ́ a sì lè rí kankan nù yín tí àwọn ọmọ yìí fi gbẹ́mìí mì? Ibo ni Jésù yín wà tí àwọn ọmọ yìí jáde láyé ní fọnáfọnṣu? Thank you so much, Katie. Ṣebí nínú Bíbélì láti kà á pé Ọlọ́run nínú Bíbélì lágbára débi wípé ó rọ òjò mánà sílẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì lágijù ńjọ́ wọn ni? Àbí ká sọ wípé torí wípé a kì í ṣe ọmọ Ísírẹ́lì? Inú Bíbélì kan náà lẹ ti fi bọ́ wá nígbà tá a kéré kórí wa tó pé Jésù fi búrẹ́dì 5, ẹja 2 ó fi bọ́ àwọn ọkùnrin 5 pé leftover 12 basket ló tún kù. Ṣùgbọ́n Bíbélì ò fún wa ní iye stampede tó ṣẹlẹ̀ níjọ́ náà. Ká tiẹ̀ ní stampede ò ṣẹlẹ̀, òun ló ṣiṣẹ́ yìí. Ẹ̀dẹ̀ ní bó ti ṣe lọ́jọ́ ọjọ́ sí. Oníṣẹ́ nígbà wọn ni ẹ tún lè ṣe o jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí. Kí ló dé tí a rí ìfarahàn agbára Ọlọ́run gbogbo yín bàbá Ezekiah? Bàbá ẹ̀sìn Ọládélé tó fún wa ní sórí pé bàbá Bádàré ń pírìtì ńjọ́ kan. Bàbá sì yán ògùn gbẹ̀ báyìí, ó sì kàn sí afọ́jú lára, afọ́jú yẹn dẹ̀ ríran. Bàbá ẹ̀sìn Ọládélé, ìjẹ́ lè bá wa stọ́ọ̀pù gbogbo àwọn sórí orí burúkú yìí kẹ́ ẹ fúnra yín wá pàfọ́ọ̀mù? Àbí Ọlọ́run yín yẹn ń dúró wípé ká bẹ̀rẹ̀ sí ní para wa bí ẹran, ká máa ṣera wa lójú ayé báyìí? Tí n bá máa sọ fún yín pé ó ti ń ṣẹlẹ̀ ńkọ́? Ó ti ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n márábìnrin kan ní bí oṣù mélòó sẹ́yìn, ó lóun máa ń ra ẹran èèyàn, òun máa ń tà, òun dẹ̀ láwọn tó máa ń rà lọ́wọ́ òun. Cannibalism already in Nigeria because of what? Gbogbo ẹ̀yin pastors South West pátá, gbogbo ẹ̀yin pastors láti orí bàbá Débóyè dórí ẹni tó kéré jù tó jẹ́ Yorùbá, inú mi dùn wípé gbangba àwọn èèyàn ti mọ̀ wípé Ọlọ́run olórí burúkú lẹ̀ ń sìn. Ọlọ́run amúnisìn, Ọlọ́run abaniláyé jẹ́ ni. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ wà ní Ìbàdàn. Àárí ẹyọ kan nínú yín a day before níjọ́ Tuesday tí Ọlọ́run yín máa gbé sókè tó máa ní ẹ má ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe yìí. Oríyọmí Hamzat, má ṣí ilẹ̀kùn yẹn. Oríyọmí Hamzat, Naomi, ẹ má dáwọ́lé ń tẹ́ ẹ fẹ́ ṣe yìí. Báyìí ni Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àárí ẹyọ ẹnìkan tí Ọlọ́run sọ fún. Àárí pásítọ̀ ẹyọ kan, àárí wòlíì ẹyọ kan, bí orí òkè ṣe pọ̀ tó ní Ìbàdàn, bó ṣe pọ̀ tó ní South West. Ó fi hàn gbangba báyìí wípé gbogbo yín pátá ẹni ẹ̀sìn nìyí, ẹ sì ṣẹ̀sìn kẹ́ tó kú ò láyé. Gbogbo ẹ̀yin tẹ́ wá sì ń tọ̀ àwọn wọ̀nyí lọ fún àdúrà ìlọ́wọ́ yín. I put myself in the shoes of those children for few seconds. I snapped out. At the time when they were stepping on them, it would be a point where they are struggling for life. But maybe a miracle will happen
somebody will clear and take them up. When that help was not coming, it was at a point ni wọ́n gbẹ̀mí mì. They breathed their last. Ǹjẹ́ lè rí kankan nu yín tó lè sọ pé òun ń sin Ọlọ́run alààyè bí? Nínú fọ́nrán tí mò ń sọ lẹ́ẹ̀kan, arákùnrin yẹn jókòó sábẹ́ igi. Ó wá mú fùfú tó ti fẹ́ bí fùfú yẹn gan ti ń bàjẹ́ bí kan. Kábíyèsí títóbi rẹ̀. Arákùnrin wá mú ike kékeré kan, ó bu omi síbẹ̀. Ó wá ń fi fùfú yẹn run omi, ó ń gbé mi. Kó tó di pé gbogbo ẹ̀yin pastors yìí gbaṣẹ́ Olúwa ọ̀gbẹ́ kẹ́ tó gbaṣẹ́ abaniláyé jẹ́ tẹ́ gbà yìí. A sì ń róúnjẹ jẹ. Nígbà táwa kéré, àwọn òbí wa a sì mọ nǹkan tó ń jẹ́ turkey oil. Ẹ̀yin mélòó lẹ mọ garawa táwọn Haúsá fi máa ń pọn mi? Ó ní ọ̀pọ̀ òbí yín rà sílé. Kí ló dé tó ṣe wípé àwa tá a gbádùn irú nǹkan báyìí kò lè burú títí kí òbí má fa adìẹ lẹ̀? Kò lè burú títí ká má ra àwọn tó pa ẹran. Àwọn ẹlòmíì gan tún máa ń ṣe pé wọ́n máa ń pa màálù. But we have not only broken the bridge, we have destroyed and burnt it as adults because we are afraid to even stand up and speak on behalf of our children. Arákùnrin yẹn wá ń fi fùfú, ó fi ń run omi, ó wá ń jẹ. Ẹni tó wá rí wá lọ interview ẹ̀. It is not a video you will see and not weep. Lastly, kí n dánu dúró, mo wá sí Nàìjíríà ní last year. A wà ní ibi tí wọ́n ti máa ń lọ ṣe test, medical test. Maybe IMO, I can't remember the name of that place. Ẹ̀yin tẹ́ ẹ ṣe medical test ní Ìkẹjà ní Maryland ńbẹ̀ fún travelling. Ẹ máa rántí hospital yẹn, máa rántí center yẹn. Wọ́n kùn ní blue báyìí. Baby IOM. How many of you know this place? IOM. 2-in-1 ní fídíò nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo máa ṣe another video fáwọn náà torí wípé ó yẹ ká nawọ́ ọ̀rọ̀ sí wọn. This same international body, okay? Àwọn ni wọ́n conduct medical test on Nigerians who are trying to get visas. Thank you so much. IRCC accredited. Onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. IOM yìí, despite the fact that they represent international organizations, I am using this opportunity to ask them, báwo ni ọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe? IOM, is this the way you treat people in foreign countries when they come for medical tests to get visas? IOM, I am asking you guys. Ẹ máa wá tò aláboyún, àwọn ọmọ kéékèèké, bálélé, ẹ máa tò wọ́n sínú oòrùn. Àwọn security yín máa wá direct wọn bí aṣunú. You are doing such a thing. Tẹ́ ẹ mọ iye owó tẹ́ ẹ ń gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. If nobody is going to speak on this behalf, I will. And whatever will happen, let it happen. Nigerians deserve better. I don't know how much people still pay for such medical tests. But as at last year, you cannot be collecting such an amount of money and still treat my own people, my brothers and sisters, my fathers and mothers, and treat them like non-entities. A stop must be put to it, even if it means having a record
and using my platform, Rotimi Daniels Foundation for Truth, for Peace and Equity, can send this Abuja. I don't mind. It is one of my assignments. Not long. Mo wá sọ fún brother-in-law mi, mo ní wò nínú counter wọn bíbẹ̀ mi fẹ́ lọ jẹun. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan tá a jọ lọ Sango High School, Fẹ́mi. Thank you so much, Motun baby. Mo discharge bàbá yẹn tán, mo ní kí n wọlé kí n tó lọ jẹun. Mo wá pàdé àwọn ọ̀rẹ́ mi kan bíi méjì mẹ́ta tá a jọ lọ UI. They were my junior colleagues, but wọ́n mọ̀ mí gbogbo ìgbà tá a máa ń ṣe rascality káàkiri ní UI. Àgbàròtẹ́. Àròtẹ́ àbá irọ́ ni o. Wọ́n sì great great. Ẹ̀yin wo lẹ tún mọ̀ mí bí báyìí? Èmi àti àwọn mẹ́ta yìí. Àgbàròtẹ́ na you go fund am, mo ní kò sí wàhálà, ẹja lọ jẹun. Tó ń jẹ lókèrè, aṣọ ni mi lè rà, ṣùgbọ́n oúnjẹ yẹn á jẹun. An elderly man approached us, and this is where I'm going. Bó ṣe wá bá wa, ó fẹ́ dọ̀bálẹ̀. Kí ló ṣẹlẹ̀ dìde? Ó ní wípé bóun ṣe wà yìí, ebi ń pa òun. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má rí mi gẹ́gẹ́ bí bẹ́gà o. Mo ní certificate, mo ní mi ìríṣẹ́ láti bí oṣù 4-5 ni. Mo ní ẹ fi story sílẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́? Ẹ má fún mi lówó, ẹ jọ fùfú kan, ẹ jẹ́ ìbàjẹ́ fùfú ìbàjẹ́ ẹyọ kan pẹ̀lú ọbẹ̀ kí n tiẹ̀ jẹ́ kí n mú mi sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Being emotional as I am, ìṣojú arákùnrin lomi ti bọ́ lójú mi. Ó dẹ̀ níyàwó, ó lọ́mọ. Ara oúnjẹ fún ó jẹun. Arákùnrin master's degree holder ní láti Ifẹ̀. Ó ti ṣe tán, ó ti ṣe masters ẹ̀ láti bóyá bí 2000 and tí n bá rántí dáadáa. Gbogbo papers tó fi hàn mí, NYSC kí ni ó ń kó káàkiri, ó ń wáṣẹ́ ni. Ó ti ṣe masters wáyá láti bí 2012 or 13 or 14. Kò síṣẹ́. Ó ní tó bá yẹ pé kò lẹ́ ń gbé, tó bá yẹ pé kí èmi àti ìyàwó mi wá bá yín fọṣọ, a máa wá bá yín fọṣọ. A kì í ṣọ̀lẹ. Tẹ́ bá fún wa lówó mọ́tò, a máa wá. Tó bá jẹ́ oúnjẹ lẹ fún wa, ká lè fi bọ́ àwọn ọmọ wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo pè bóyá bí èèyàn 2-3 tí mo mọ̀. Ó ti dójú ẹ̀ báyìí. Arákùnrin yìí ò kì í ṣọ̀lẹ, ó fẹ́ ṣiṣẹ́. Ibi tá a ti ń sọ̀rọ̀ fóònù kékeré tó fi rọba báǹdì mú, níyàwó ẹ̀ pé ẹni tó ìkan lára àwọn tóun náà ṣoore fún tẹ́lẹ̀. Nǹkan tí inú mi ṣe dùn sára arákùnrin tí mo ṣe máa ń clamor lórí love and humanity rèé o. Ó ní bàbá Lámọrin kìnìkan ẹni báyìí ó fáwọn lówó, òun ti lọ manage ra oúnjẹ fún àwọn ọmọ. Iye tí mo fárákùnrin náà jọlọ náà mi ní sọ. Mo dẹ̀ fún wọn ní líǹkì bí èèyàn 2, mo dẹ̀ bẹ̀ àwọn ẹni yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè, ẹni iṣẹ́ tẹ́ bá ní odd jobs, ẹ má bá ń pe arákùnrin. That was last year. Inú mi dùn wípé arákùnrin náà bí tó ti manage iṣẹ́ tán fún, ó ti ríṣẹ́ gidi. Òun náà fẹ́ mọ́ support pé Mr. Rotimi kí ni mo ní irọ́ o, ẹ má worry, ẹ tọ́jú àwọn ọmọ yín. Kí ni mò ń sọ lénìí ni wípé tá a bá ń sunkún àwọn ọmọ yẹn wípé wọ́n kú àtàwọn eléyìí tán ti pa sẹ́yìn, ẹ jẹ́ ká máa rò, ká máa béèrè lọ́wọ́ ara wa, ipa wo ni mo kó nínú ìtàjẹ̀sílẹ̀ yìí? Ipa wo lẹ̀yin náà kó nínú ìtàjẹ̀sílẹ̀ yìí? Ǹjẹ́ ó ṣeé ṣe ká rí òbí kan tí ò ní mú ọmọ ẹ̀ lọ sírú bí ìpàdé báyìí, tí ìwọ tó jẹ́ neighbor ọ̀rú ẹni bẹ́ẹ̀
tó dẹ̀ máa ń rán irú ọmọ bẹ́ẹ̀ ń ṣẹ́ Sadia Sodiq Rotimi bá ń ra ṣúgà ń bẹ̀ yẹn Rotimi yìí ò sí mọ́ báyìí wọ́n ti tẹ́pa tó rí wípé o ò ṣe wọ̀nba tó yẹ kó o ṣe. ṣòtítọ́ a ó ṣòdodo ṣòtítọ́ o a ó ṣòdodo bó tilẹ̀ korò òtítọ́ la ó sọ. ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o òun náà lẹ́nì kejì rẹ tọ́jú rẹ. Mọ́mí Baroness Lizzy, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín wọlé. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà ní FYP tẹ́ ń gbọ́ mi. Bóyá 2025 Elédùmarè ó kò sí yín inú. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ ẹ tú àwọn èèyàn sílẹ̀. A mọ̀ wò ẹ̀yin nu àwa rèé Elédùmarè wà ń bẹ̀. À ń bọ̀. Mọ́mí Baroness Lizzy, ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ mà. Yes ma. Ẹ kú ètò. Yes ma. Ẹ kú ìjókòó, ẹ kú ìdúró nílé lóko. Yes ma. RDF Humanity Family. Bẹ́ẹ̀ni. Everybody intelligent and beautiful on the platform. I salute you. Good evening, good morning, good afternoon, wherever you are. It's night time in London now. Bẹ́ẹ̀ni. Because the weather gets dark early. I will speak in English. Awikoko. Yes ma. Okay. As I've always said, for the sake of those who are non-Yoruba speaking. Bẹ́ẹ̀ni ma. Who are part and parcel of our family here. So, I'm not going to talk because the topics that you have raised are is so wide and encompassing. Yes. We need to have, further videos in order to deal with them individually and in depth. I hear what you say. I will just talk about the recent atrocity which has come to my attention, and if I can recall, I sent you, something about it, which one or two bloggers have been talking about. Okay, ma'am. And this is the tragedy. It's now on the grapevine. It's just, if I am going to talk about it at all, it is to say that there has to be light at the end of this horrible tunnel. We can't go on like this. We can't. We can't go on like this. We can't, ma'am. The leader of the opposition of in the UK here, Kemi Badenoch, is Nigerian, and she has been pulled here and there for telling, quite frankly, what is the truth. Yes. But they said that it is not her place to tell the truth. Well, if it is not her place, then whose place it is? We have to, whether we like it or not, we have to get brief. We have just seen what has happened. Many people came online to say, oh, this tragedy, it just happened because it just happened. Nothing just happened because it just happened. The Olori meant well. I am actually talking about, the Olori meant well. She's been doing it before, and nothing happened. And all kinds of excuses and justifications for something which is a very, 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 very preventable tragedy. I am putting it out there that if they said it is not her fault, I am putting it there, and I am saying it with my white chest. If she has been doing it in previous years and it has always been successful, then why? What happened? I am sure that she was very ready to collect the congratulations and the celebrations that happened when it is successful. Likewise, now that it has happened and it has led to this tragedy, she should also be ready to accept the responsibility and the accountability for the failure. That is just the way it should work. That is logical. That is not magic. Now we need to look at what happened. I do not have any confirmed, like it is. Most of it is hearsay. We understand that the promises were made. I am, as already as you know, I am a retired lawyer. So I like to deal with facts. This is not the kind of thing which happens, which we are just going to be relying on sensationalism, because this is very serious. You made an allusion. You made a comparison of what
Can you imagine the terror and the horror in the minds of those little children as they were being stamped on? Some of them even stamped on their heads, so hey. And because of money, sorry, I'm getting emotional a bit, but because of money, because it was supposed, they said they were supposed to give them like 5K each. And the I think the clip would have been 5,000 children got 5,000 naira each, and this is supposed to be this is supposed to be the headline of the supposedly largesse and generosity of the Olori. 5,000 naira translates to about, maybe, I don't know, is that about $3 or maybe I know it's about maybe £2.5. Okay, so if you take £2.5, yeah, and you multiply it by 5,000, that is quite a substantial amount of money that you could have used to satisfy, I don't know, maybe about, just make a collection for 500 children. Make sure that all the security is in place. Make sure that everything that is going to ensure that this performance, this funfair, in all kinds of venues, people hold private birthday parties for the children in their locality to come to their house to eat and drink, But anybody who values the life of a human child always puts the welfare of the child in the forefront, not the pomp and the pomposity that is going to follow, that we are going to be telling people the next day. That, because if this hadn't happened and they had given the children the 5,000 each, of course you can read the headlines now. Oh, how generous is the Olori? Come and say. All those who are now backpedaling will be very happy to get on board. Because as soon as it happened, the first thing the government did was to backpedal and say, no, we don't know anything about it. I understand that, is it Oriyomi Hamzat or whatever, was also one of the coordinators. That's why they said he's now in hospital. Yes. I'm the shock of it. It just goes down to the pattern, which we keep on seeing time and time and time again. Somebody wrote in there that, stop, which Olori? It's Olori Naomi, the ex-wife of the Oni of Ife, who, not allegedly, she is purported to be a prophetess of sorts. She has a kind of organization which usually comes out and holds prayer meetings with the questionable, also false prophets like Mary Oluboli and Jaya and all that kind of ilk. They all meet together, she's part of that cabal or that coven of witches, who do whatever it is they do. And we all know that there is definitely a very selfish motive behind all this, only simply because that is the way they behave, that is how they roll. They do this in order to what is it, to collect clout, to do one-upmanship on either their rivals or whatever, just to show up that we are relevant when they are no longer relevant. Because a relevant person will do charity and not worry whether if by any reason attention comes to you, then it does, and you just acknowledge it. But a person who does charity for the sake of that, they want to do the charity, not because they want to be recognized for doing it. That is why we have a lot of there are millions of philanthropists in Nigeria as we speak, who right now, RD, you are one of them. Right now, you talk about the contributions made to the orphanages and stuff and things like that. And personal gift to Ben. Yes, and I'm still going to fight you because I told you to give me the details of that organization. This is opportunity to ask you that. Could you please put it here so that anybody who wants to do so should be able to do so? Okay, ma'am. It's not exactly a difficult thing.
It's very, very easy. We are endowed, we are giving so much. The present of the day is so beautiful, because when you wake up in the morning and you're able to move, you should just remember that there's somebody else who has not been able to wake up that morning. And that person went to bed the previous night, not thinking that they're not going to wake up the following morning. So that is why they call the day a present, because it actually is a present. And we are enjoying to enjoy that present of the day and whatever blessings it can bring in, my heart is just so broken, because I'm just thinking it's only, we've only got about less than 2 weeks to the end of the year. Yeah, then. And the parents or the guardians of these children, and we only just told about the children. We don't know the number of adults who were also wounded in the melee. There could be a possibility that not only the children have passed away, but maybe also their parents, because it is most likely that children will hold on to their own parents when they're in such an occasion. We point all kinds of nasty scenarios. What about the mother who is thinking that, they have made this promise, so we've heard it, that they are going to be giving each child 5,000 naira. I have my 3 children here. Let me take them, so that at least we'll collect 15,000 naira, so that we can buy bread. Because I now understand that one chicken is 25,000 naira. The ladies and gentlemen on this platform are informing me that to get just one small chicken is 25,000 naira, or towards 30,000 naira. Now where the salary or the income is 70,000, that is even if it is up to that, where the salary is up to 70,000 naira. So what else have they got to live on? So 15,000 naira will look like a lot of money. Now they've gone there. Maybe now that mother is now going to the mortuary to visit her children who have been stampeded because greed, because greed, no foresightedness, like I want to chase clouds, I want to do this, and then this is the tragedy that keeps on happening. And this is just one instance. Only God knows where the other instances where it's happening over the country, and we are not told anything about it, because of course it is not a figure as forward facing as the Oluri, that is the one that is in charge of that particular tragedy. It has to stop. In all honesty, it has to stop. We need to get ourselves to a place where poverty is no longer allowed to flourish. Benny. It starts with, as we have done, it starts with the liberation of not only just the body, but also of the mind. We need to get to a place where we can feel, nobody should be throwing this Christmas funfair. Once you get there, you get to the vicinity and you see that, there are more than 100 people, you should feel free to go back home. Benny. It is poverty that will make people cram themselves in. It is. If they invite 100 people, 700 will turn up. Why? Because they are poor. And also, because this is supposed to be a woman of God. You understand? Benny. That is the bottom line of it, because, they turned up in such numbers because they thought, okay, I just put out there now, this is a prophetess. Because along with the funfair, she also now hold a church service. How long? How long are we going to be doing this? How long? How long are we going to be allowing our children to be killed like this? Because this is what has just happened. How long are we going to have this kind of situation where our children are the one who is the fodder? Our children are the ones who are the victims. Our children are the ones are the weaponized weapons which now turn them against themselves and kill them. How long? How long? Right now, the destiny of whatever Elodimari has set for us for those 35 children is now done. They will never be able to have children of their own. They're done. Because somebody made a promise of 5K. Because let's face it, that is what is going to make them come. And they now cram themselves into a school where they said that the capacity is only about, maybe you can, I don't know the way they do the grading standard, but they said that top to finish is maybe about 800 in the entire school. So what is 5,000 people doing in there? Where was there no security? Where's all the welfare checks that ought to be in place to avoid this kind of thing happening?
because it's going to cost money, isn't it? So there's no point. People are coming online and saying it's the fault of the parents. That just talking rot and shit. I'm sorry to use such language on this prestigious platform. Please forgive me. It's just wrong. And there's so many issues. I will be signing off soon. There's so many things which I know that more renowned people than me need to talk about. No, but this is a tragedy which is very, very, very preventable. Very, very preventable. Thank you so much. And the earlier we get rid of this religious dependence, because that is usually at the bottom line of it all. Yes. This promise of religious dependence that keeps on keeping our people in trouble. That they are not allowing them to think reasonably anymore. Thank you so much, ma. Thank you, Thank you so much. For giving me an opportunity to speak. Yeah. May Lord Mary help all of us. This is just so wrong. Amen. This is just so wrong. Torí Nàìjíríà làwa wà. Ilẹ̀ dẹ̀ ti sún lọ́dọ̀ tiwa. Bẹ́ẹ̀ni. Ṣé rí liberation movement yìí, mo gbàdúrà pé Ọlọ́run ò ní pa yín, kò ní pa anybody wa. Àṣẹ Èdùmàrè. Even tó bá jẹ́ pé last breath ẹ̀mí mi, mo ṣetán láti fi support kìíní. Ẹ ṣé bàbá mi. Ìkankan ló wá òtí mi kú. Ìyà ń jẹ wá ní Nàìjíríà o. Fídíò tí Olúyọmí Hamzat tí wọ́n post ní tí ó ṣẹlẹ̀ ní show lọ́sẹ̀lẹ̀ ọ̀dọ̀ wọn níjọ́ Wednesday. Bẹ́ẹ̀ni. Ó gbomi lójú everybody. Bẹ́ẹ̀ni. Torí pé kí ni àìrí oúnjẹ jẹ àti òṣì tó ń bá wa jà nílùú yìí ni ló fà á tí wọ́n fi pe ènìyàn kékeré tí ọ̀pọ̀ èèyàn fi wá. Àwọn ènìyàn ń tẹ orí ara wọn mọ́lẹ̀, wọ́n dẹ̀ tún lọ wọn òwò àwọn tó ti kú lẹ́yìn. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ, ibi tí àwọn ìjọba ti fìyà jẹ wá ló pọ̀. Tí ẹ bá rí mo ṣe wà yìí, iṣẹ́ mọ́tò ni mo ṣe 24 hours working, salary wa ò ju 40,000 lọ. Kò bọ́yàwó débi kó máa bú mọ́. Owó tá à ń san fún èrú máa pa lọ step lẹ́kọ̀ọ́. Ibi tó jẹ́ pé inú gbó ìṣú 150,000 lọ́dún kan. Ọjọ́ wo lèèyàn tó fẹ́ sọ pé òun fẹ́ kọ́lé? Ẹ wá jọ, ṣé ẹni tí ò tí rówó tí ó fi bọ́yàwó àtọmọ, tíyàwó ẹ̀ bá wá gbọ́ pé wọ́n ń sin nǹkan níbì kan, gbogbo tó bá gbà ló máa fún. Ìlọ wọn tẹ̀sán lẹ́ẹ̀kan pé Ọlọ́run má jẹ́ kí èèyàn ti abẹ́ ìyàwó èèyàn jẹun. Ṣé bàbá tí ò tí lè bọ́yàwó tí yóò bọ́mọ, ó máa sá kúrò nílé ni? Bẹ́ẹ̀ ṣe wo ìsìn. Bí ọdún ṣe ń bọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ìrònú ti bá wọn. Torí pé kí n yà lè parọ́ fúnra wa. 12,000 ni wọ́n ń ta adìyẹ. Ẹlòmíì ò lè avoid the rice 5 kg fún ọmọ pé kọ́ mú jẹ kí inú ẹ̀ ò dùn. Débi pé bóyá yóò jẹ́ tó kún fẹ́ ra sọdún. Bí ọ̀rọ̀ tẹ sọ pé nígbà kan 90s tí àwẹ̀ tí wọ́n sọ pé àwọn ọdún bọ̀ o, tí àwọn ọmọ ọmọ kóra wọn káàkiri, oúnjẹ tó tún bá tó kù wọ́n á tún máa jẹ́ pé à ń lọ sọ́dọ̀ bàbá alágbájá, wọ́n sọdún nílé bàbá tàmẹ̀dù. Kò lẹ́nu sí bẹ́ẹ̀ mọ́ Nàìjíríà o. Torí pé kí ni àwọn tó wà ní ológun tí yòó débi pé wọ́n sọ pálejò tó ń wá wọn bọ̀. Ní tí à ń pàṣẹ ní Nàìjíríà nìsín, ó kọjá pé kí wọ́n kó àwọn èèyàn kí wọ́n kó wọn sínú náà. Sẹ́rí ọ̀pọ̀ tẹ́bá tí àwọn èèyàn máa sọ pé jápa, kò sí ọ̀nà tẹ́mi gan ti wá opportunity yẹn gbà torí pé kí ni a ò fi ọjọ́ kan ẹni tó bá jẹun tó bá yó ìní yóò jì tí ó sọ pé God bless Nigeria, ṣùgbọ́n ẹni tó bèbí sùn tí ò mọ tó fẹ́ jẹ níjọ́ kejì ẹjọ́ ẹnu olówó ẹ̀ fi ṣàdúrà bá mi. Tẹ́ bá gbọ́ ní bíbá crisis, ibi báyìí wọ́n pa wọn kan, ibi báyìí wọ́n jí wọn gbé, ibi báyìí kíní kan. Ọpẹ́lọpẹ́ sí Sunday Igboho ni ló jẹ́ ká máa rí ọ̀nà ìgangan. Bẹ́ẹ̀ni. Fún ọ̀rọ̀ ayé nǹkankan ló tó jẹ́ ká máa rìnrìn díẹ̀. Torí pé kí ni mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ fún ní last year. Mo ń lọ láti Èkó bíbá yìí. Mo gba Abẹ́òkúta mo lọ sí Gbọ́ra. Ní after 7 wọ́n dá mi dúró pé má lọ torí pé truck ni mò ń wá. Mo ní kí ló dé? Wọ́n láwọn tí wọ́n lọ bá ọ̀rẹ́ wọn ṣìnáwó láti Èkó ní aago 4 ìrọ̀lẹ́. Wọ́n dẹ̀ kó gbogbo 18 passenger 16 person tó wà ní wọ́n dẹ̀ kó gbogbo wọn lọ.
ìyàwó dẹ̀ ṣe pé ọkọ ẹ̀ pé wọ́n ẹsẹ̀ kúrò ní pátí o à ń bọ̀ o. lẹ́jọ́ bá jẹ́ sọ̀rọ̀ nípa security lórílẹ̀‐èdè tàwa ìzírò ni Ọlọ́run nìkan ló sọ wa. àwọn tó tún wájú lórí wa wọ́n tún wá fi ìnira yẹn lé wa lórí débi pé ó mọ̀ pé tí ò sì kò jẹ́ kí á nírònú kankan torí pé òsì yẹn ti pọ̀ kọjá yìí 70,000 minimum wage wọ́n ní kí wọ́n máa san ọ̀pọ̀lọpọ̀ state government ló lóun ò lè san. táwọn politicians dẹ̀ kówó tí wọ́n ń kó lọ fún àwọn family wọn tó ń kó wọn lọ sábọ̀d. nígbà tí wọ́n ẹlòmíì bá tó convoy bíi 16 torí pé ó ń jáde lọ àwọn kan agbèrò ni wọ́n bí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn wọ́n á máa ná owó lójú eléré bàbí ìgbà tó yẹ pé bóyá wọn ò tiẹ̀ ṣiṣẹ́ rí àwọn kan náà tó wá mọ ronú pé ṣé orílẹ̀-èdè kan náà la sì jọ wà sá. torí ó máa ń jẹ́ ẹkún àsundà fún mi nígbà míì láti bíi 2 weeks ago nísìn gbogbo àwọn program bẹ́ẹ̀ bá ṣe ń ṣe torí ẹ̀mí òun padà tà mí mo máa ń try láti máa follow up pẹ̀lú ẹ̀. wọ́n wù pé ṣé ìgbàdàn ẹ pé ẹ wà pẹ̀lú wa ẹ̀ rí gbogbo bí ìṣòro orílẹ̀-èdè yìí ṣe rí ní ojoojúmọ́ everyday ló worst sí. bẹ́ẹ̀ni thank you Nayo Chemical. ìlú worst. nílùú tí olólórí tó lọ bá tó níjòyè. bẹ́ẹ̀ni. tí àwọn ọmọ olówó yan fanda táwọn ọmọ mẹ̀kúnnù sí bí ẹrú. wọn ò ṣe bí ẹrú wọn ti sọ wọn dẹrú. àwọn kan wà ní wọ́n ti sọ wọn dẹrú ní Chinese company Chinese tó yẹ pé wọ́n máa ń sọ fún wa pé àwọn eléyìí ẹlẹ́wọ̀n ni wọ́n kó wa wá láti ìlú wọn wá ṣiṣẹ́ ni. mo ní ọmọ kan níbẹ̀ iṣẹ́ 12 hours ló máa ṣe tí kò gbọdọ̀ jókòó lórí 1,700. kò gbọdọ̀ jókòó 1,700 naira ni ló máa dúró ti máa ṣe báyìí páìpù tó bá ti ń jáde lá máa trim ẹ̀. 1,700 tó ẹ lè rí búrẹ́dì 500 naira mọ́ Nàìjíríà ẹ̀wà bẹ̀rẹ̀ láti 300. 1,700 naira ẹ̀ kò tó kò bọ́ọ̀hún gangan lójúmọ́ débi pé tó bá tiẹ̀ lọ mọ́. ẹ wo ṣe rí Nàìjíríà yìí kọ́lọ̀ ọ̀rọ̀ wa tiẹ̀ ti kúrò lórí kọ́lọ̀ ṣàánú wa ká ṣàánú ara wa ni. nípa pé àwọn ọkùnrin àgbàdúrà lọ sórí òkè yìí wọ́n kàn fi wá pawó ni. bẹ́ẹ̀ni. mo fẹ́ sọ bìkan nípa ọ̀rọ̀ àwọn pastors tẹ̀sán yẹn tí èèyàn bá lọ láti Ìbàdàn lọ sí Ìkirè mo kọjá níbẹ̀ ní last month mi ò dá àdúgbò yẹn mọ̀ mọ́ chọ́ọ̀chì kan wà bẹ́ẹ̀ nísìnyí wọ́n pe chọ́ọ̀chì yẹn ní bóyá Ọlọ́run òjijì àbí nǹkan kan. bẹ́ẹ̀ni. chọ́ọ̀chì yẹn mo wá wò pé ṣé irú chọ́ọ̀chì yìí sówó ìlú ni wọ́n fi kọ́ ni àbí ẹnìkan ló ní. torí pé ó yà mí lẹ́nu pé kéèyàn tó lè kọ́ irú chọ́ọ̀chì yẹn láì kí ṣe estate àbí pé bóyá gọ́ọ̀mẹ̀ntì ló sponsor. bẹ́ẹ̀ni. ó surprise. bẹ́ẹ̀ni. wọ́n ti fi ẹ̀sìn wọ́n ti fi wá sí ẹ̀sìn lórílẹ̀‐èdè tá a wà. à ń ṣẹ̀sìn bẹ́ẹ̀ni. torí ẹ̀sìn tẹ bá rẹ́ lómi nísìn tí ẹ bá jọ wọ mọ́tò tí mọ́tò bá náà ṣe gbà fáyà kí ni ìtumọ̀ ariwo tá à ń pa. nígbà tí ẹ bá sọ pé crusade lọ́jọ́ Monday night vigil lọ́jọ́ Tuesday praising and worship láàárọ̀ Wednesday ọjọ́ wo la tó fẹ́ sí àwọn ọ̀gá tó fẹ́ ronú tá a fẹ́ fi ayé ara wa sí. ẹ wo ẹ ṣé bàbá mi. lórí ẹnu sẹ́lẹ̀ mi tó wà ẹ jẹ́ kí n fún ẹlòmíì láyé fi ẹ ṣé bàbá mi ọ̀rọ̀ yín mọ́ ọpọlọ dání a máa sọ̀rọ̀ ẹ ṣé bàbá mi mo appreciate yín ẹ ṣé gan ẹ ṣé. Samotek ẹ bá mi mute látọ̀dọ̀ yín bẹ̀ yẹn mò ń bọ̀ Mọ́mí J ẹ jẹ́ kí n sáré gbé Be Renewed wọlé àwọn ló kàn Be Renewed ṣé kí n gbé yín wọlé àbí kẹ́ fẹ́ kí Mọ́mí J sọ̀rọ̀. ó yẹ ẹ sọ̀rọ̀. ok ṣe rí ọ̀rọ̀ lórí ti Naomi it all boils down to number one abject poverty. bẹ́ẹ̀ni. because one thing and it has been happening
when I was much younger, I saw it coming, and I was telling my father, Cherry, one thing the Nigerian government, I think religious leaders, don't plan, don't share for a very long time, is to impoverish the citizens of Nigeria. They started by demolishing public schools. They started by making sure that public schools was no more attainable. She understand? They started by pulling out good teachers to private schools owned by government officials and all these religious leaders that were planning to set up their own secondary schools, primary schools, and higher institutions. This thing has been happening. Ó ti pẹ́ tán ti ń plan. Ó ti wá débi tó jẹ́ pé nísìnyìí. Ọlọ́run ló máa wá change it. Because right now, pé ìyá ò ní bí ọmọ ẹ̀ kó máa sí ọmọ ẹ̀ jẹ. Díẹ̀ ló máa kú o. Because people are so hungry. Poverty yẹn ni. Ó ti so pọ̀ jù. And wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni. So that people will be helpless. So that people will settle for anything. Number one, abject poverty. Then two, lack of professionalism and negligence on the part of those organizers. Because a kàn sọ ni ká má máa fi sentiment sí nǹkan. Ẹ̀yin tẹ́ fẹ́ organize nǹkan. Number one, ó jẹ́ kí medical personnel ti wà nílẹ̀. Kí security personnel ti wà nílẹ̀ a day before ló jẹ́ kó ti wà ní ibẹ̀ yẹn. Not pé bóyá wọ́n lọ máa bẹ̀rẹ̀ nǹkan ní 10 àwọn èèyàn ti jí débẹ̀ ní 5. No, that's not an excuse. Because tó bá jẹ́ pé working country ni a day before lẹ́tí máa ní àwọn kìíní ti máa wà wọ́n táwọn èèyàn ti máa wà wọ́n ti máa wà stationed so that even if staff gan tó ń ṣiṣẹ́ tẹgbà síṣẹ́ tó fẹ́ help òun gan lè ní crisis so that á ní àwọn èèyàn tó máa attend sí. Bẹ́ẹ̀ni. But you don't have anything in place. Ẹni pé ẹ fẹ́ wá cater for 5,000 people. Ẹ fẹ́ wá celebrate àwọn ọmọ. But anything in place to help those children. Then true, in the area of professionalism, ẹni tó bá yẹ pé any event manager, any logistics manager, for a program like that, any láti ní people that are ushers, at least ó kéré jù, any 500 ushers in there, that will be taking care of, okay, maybe 1 adult to 5 children, 1 adult to 6 children. Ṣe yẹn. Ẹ wá ní pé àwọn èèyàn ń gbé stampede wà. Of course, stampede máa wà ní other places, other countries. But this one is avoidable. It is. It is so preventable. You understand? Then. And it's just so unfortunate. Nǹkan tó kàn wá dùn mí ni pé ṣe rí gbogbo kìíní ìbá ṣe ń sọ yìí. This thing will be swept under the carpet. Go and write it down. Because of the people involved. Because of the high and mighty. These children will never get justice. No. Unfortunately. These children will just go just like that. And that will be it. Personally, I'm not judging any parent because charity everybody become woman son or the that they won't even know what they are doing. So personally, I am not going to judge any parent. Then too, àwọn because they medical clinic all those people, àwọn ní Nigeria yẹn, wọ́n treat àwọn Nigerians kò sí bí wọ́n ṣe ní treat wa bẹ́ẹ̀. Because our government wa gan, àwọn gan rí báwọn government ṣe ń treat wa náà. So kí ni big deal. And then àwa ara wa a máa ń worship àwọn èèyàn funfun yìí jura wa gan lọ. I remember when I was in Nigeria, mo máa ń ṣe ibi tí mo ti ń ṣe a máa ń ṣe training káàkiri, she understand. And I was at the airport, mo ń lọ sí Abuja. Níbi pé níbi tí a queue sí. Bọ̀bọ̀ funfun kan wọ́ suitcase ẹ̀ báyìí, ó dẹ̀ wọ kọjá lẹ́gbẹ̀ẹ́ wa. Ó dẹ̀ lọ bá àwọn people yẹn, kí ló ń ṣe yíyẹ sà, kí ní kan fún, wọ́n dẹ̀ ní kó wọlé. Bí mo ṣe jáde ní orí queue yẹn abẹ́ yá wèrè.
okay pé màá lọ ìlú wọn wọ́n á cheat mi mo tún wà bí ẹ̀ tún cheat mi mo ní bọ̀bọ̀ yìí ò lè lọ lọ́jọ́ yẹn sẹ́ẹ̀. Good. Ní airport ń gbà yín lọ́jọ́ yẹn people were like this woman is so troublesome. I don't care. Money, but this man will not go before me. Possible. That is what someone like me too would do. And I stood my ground. But àtúrà àwọn èèyàn wa tó jẹ́ èèyàn ra wa àwọn Yorùbá bíi tèmi tó ń sọ Yorùbá tó ń bú mi. She understand? So our go value ara wa when it comes to things like that. Only these people will just come. A China man will have a company in Nigeria. Giving them peanuts. And expatriates, you don't link tó jẹ́ pé àwọn ọmọ wa yẹn ló ṣe máa wá kọ́ wọn ní nǹkan yẹn. Ẹ mú wọn wá $1 fún wọn. Nǹkan máa ti ṣe wá o. Ṣé ẹ mọ̀ pé níwájú IOM yìí ẹni tó bá mọ IOM yẹn dáadáa, my sister. There is a building, there is a small complex directly opposite it, all painted in grey and white. A new Toyota Land Cruiser came. A lady Chinese came down from it. Soja méjì. Then what are we saying? Ló sọ̀kalẹ̀. Tí wọ́n gbé bọ̀ dání. Nigerian government in our own land we are being. Àwa ìwọ̀nba tá lè ṣe yìí náà ká kàn máa support ara wa. Òun nìkan ló kù báyìí. Show love. Owó tí wàá fi lọ ra aṣọ 1 million. Please reduce it and send money to people that need it, that just need food on their table. A lot of people cannot afford to eat one school. A lot of you cannot afford to eat 2 square meals. Some people can't even afford to eat one. The way it is in Nigeria right now. It's your corner of power. As far as I'm concerned, Naomi, I am sorry. I'm not an emotional person when it comes to things like this. I don't want to be stupid because if I say the logistics, professionalism, negligence, they lack in everything. They don't have it. That was why it happened like that. And may the souls of those children and every adult involved rest in peace. Thank you so much, Yami. Ọ̀rọ̀ tèmi lágbára ó bu sósì ni ó buyọ̀ sí. PBO yẹ sáré gbóǹsòkè lẹ́yìn yín ni Mọ̀mí J máa wọlé. Yes sir. Ọ̀rọ̀ Nàìjíríà yìí mo ń bọ̀ Samtech ẹ̀yin lẹ́ máa sọ after Mọ̀mí J. See, mi ò ní blame ẹnìkan kí wá fẹ́ nìkan lẹ̀. Both parties àti ẹni tó organize àti èrò crowd tó lọ bẹ̀ gbogbo wọn la wà at fault. Ó yẹ ká máa bára wa wí. Yes, government too has a role to play, but the level of big governance ṣe máa ní empathy fún wa is the way tá bá treat ara wa. Tá bá treat ara wa bẹ́ẹ̀ pé àjàmọ́ anything, life wa ò mean anything. Báwo ni government ṣe máa treat wa dáadáa? Ibi táwọn parents mi ń ju ọmọ nu gọ́tà, ibi táwọn parents mi ẹ̀ ń ju ọmọ bẹ́ẹ̀ pé ẹ̀ ń ju basketball. Àti bẹ́ẹ̀ pé kì í ṣe ọmọ tó jáde lára ẹ̀ because of food. It was so bad débi pé Oríyọmí sọ pé nǹkan tó ń fún yín nǹkan ọmọdé ni tí ò ní mí nì jọ ìwọ tó ń lọ bẹ̀ tó lọ sùn 5 a.m. ṣé school bag tó bá gbà bí school bag bí sweet ẹ mọ nǹkan kéékèèké tó máa ń ṣe ní tó máa ń dash àwọn ọmọ kéékèèké children's party ṣó fẹ́ máa pọn school bag lọ sí shop ẹ ní àbí ọ́fíìsì ẹ ní kò eléyìí ò make sense. School bag kékeré fún they made it specially for young little children. Ìwọ àgbàlagbà ò ń lọ bẹ̀ ó tún wá ń ju ọmọ ẹ tún wá ń climb lórí ara yín. Àti bẹ́ẹ̀ náà báwo ni àwọn òyìnbó tó ń rí gbogbo ẹ̀ báwo lọ ṣe fẹ́ value wa báwo lọ ṣe fẹ́ respect asthmatic bóyá some of them might have health crisis find out bóyá ọmọ ń sè for example ní sè ọmọ tó jẹ́ pé kò tí ì jẹun for 2 days tó tún wá sick and tó wá wọrú environment yẹn báwo ni ò ṣe ní collapse báwo ni ò ṣe ní wà fragile ó máa sick tẹ́lẹ̀ tí yóò bá sick before. So these are the things to can put in place, but I'm sure they did not see it coming. We're envisaging this level of tragedy.
It was so bad that before Oriyomi got to so pé wọ́n tún try láti break down gate there. So and Oriyomi was shouting pé nǹkan tó ń fún yín nǹkan tí wọ́n pín fún àwọn ọmọdé is not something that you will use. Kò wúlò fún ẹ rubber band toy kí ló fẹ́ fi ṣe. It could make sense. So these were the things. So EBT and some of the crowd, they were wrong. You can't, yes, even if you are hungry, kì í ṣe pé kó wá somewhere debẹ̀ pé it is nothing. Now lóyìnbó ní abroad ṣe lè ṣerú ẹ̀ wàá ju ọmọ from one fence to the other wàá ṣẹ̀wọ̀n. Wọn ò ní bẹ́ẹ̀ wò pé bébé nítorí ebi tó bá fi ẹ̀ṣẹ̀ excuse they will not buy it. Ìyẹn ò ṣe excuse. We are talking about human being. Sọ̀rọ̀ ẹran, sọ̀rọ̀ ayan, sọ̀rọ̀ kíní. Human being tó lè fúnra create. Nǹkan tó bí mi nínú tó dùn mí jù nìyẹn. Yorùbá will say tábà ń sunkún a máa ń rírọ̀. The fact that you are hungry wàá mean pé kò wá sọ human being di nǹkan. Kò make sense. Wàá reduce wọn dé level ẹranko. Kò make sense. And our organizers here know. They had good intention, but ọlọ́run má jẹ́ kí èèyàn ṣoore dáràn. Now these same people now that you have 30 jata wọn 30 jẹyọ wọn ẹ tún wá criticize wọn ẹ tún wá bú wọn. Ní empathy let's just start with that. That's why our government wa ṣe ń sí wa finish. Láàánú ara wa. You already see that these people they are struggling to get up. Even Oriyomi go fún rẹ̀ ó tún sọ pé àánú àwọn ọmọ yẹn ó ń ṣe òun. He went there ó kúrò ń bẹ̀ hòhò ó wọṣọ tó fi lọ bẹ̀ ó kúrò ń bẹ̀ hòhò with vest singlet àti boxers and some idiotic people náà nínú ẹ̀ they still wanted to snap him. Tí ó bá ṣe pé wọ́n gba fóònù ẹ̀ I mean he is mental disorder kò normal. Ebi ń pààyàn mí pé kò tí wọ́n máa ṣèkà. How do you expect government and the same government we are even criticizing pé politicians wọ́n ṣègbà wọ́n ṣàwó. These same politicians they came from us. Go and check out the list of politicians, chief justice, senator, minister, gbogbo wọn. Many of them, taba pick like out of 10, 8 to 9 of them came from poor homes. Very minute few of them ló wá láti ilé ọlá. Somebody that you have experienced poverty in your foundational years, in your growing up years. Ó wá dàgbà tó wá débi Ọlọ́run wá gbé ẹ sókè. Ó wá feel pé yes, ó ti arrive, ó ti dé destination ẹ̀. Báwo ni Yorùbá ṣe sọ kínní ẹ̀ bẹ́ẹ̀kú ni mo yó mi ò mọ̀ bóyá ebi ń pẹ̀lú no kò yẹ kó. bámú yìí ni mo yó mi ò mọ̀ bóyá ebi ń pọ̀ mọ́ ẹnìkan. àbí bámú ni mo yó mi ò mọ̀ bóyá ebi ń pẹ̀lú mi kò yẹ kó rí bẹ́ẹ̀. And it's because of our character. Dá síra wa. How can you be stepping on another human being? You are excusing, you are saying it's because of hunger or poverty. Don't climb human beings, No, that's not an excuse. I mean, no, you should valid this thing. And but I want to try like to snap picture Oriyomi, Josh, if I share opinion, share, ìyẹn normal ni. My condolences for àwọn tó lose ọmọ wọn, but you ń treat ọmọ èèyàn bẹ́ẹ̀ yẹn. No, this is nǹkan tí mo ní láti. Then ṣe rí àwọn pastors wọ́n ti rí wa because even tó bá tẹ̀ jẹ́ pé àwọn pastors gan náà wọ́n ò fẹ́ sọ̀rọ̀ àwọn di mini god. Is this same ṣe pé àmọ́ agbẹ́jọ́ ọmọ ẹ lọ fi sùn pastor pastor ọmọ mi fail in school pastor kò ń lọ school kò ń ṣe kíníkan it's rubbish. Títí ó fi máa tí pastor máa fi ọwọ́ sí ìdí ọmọ ẹ̀ tó fi máa fún ọmọ ẹ̀ lóyún ò ní mọ̀. So that bá left we ó yẹ ká máa bá right. Thank you so much. These politicians and pastors àti àfà or whatever, we have enabled them too much. I remember one baba pastor tó sọ pé television àpótí èṣù. I don't want to mention his name. Kí ló dé tẹ́ fẹ́ mention Kúmúyì ni. Baba Dípà. Ẹ bá mention wọn kí ló fẹ́ ṣẹlẹ̀. Mo rò pé orí wọn gbálẹ̀. Baba Dípà only television is àpótí èṣù. Now it's the same television you are using to do evangelism. It's the same television tó jẹ́ àpótí èṣù. Kò ń ṣe àpótí èṣù mọ́ again o. Àpótí Ọlọ́run ló ti wá jẹ́ nsìn. The same àpótí èṣù then criticize pé ọmọ Ọlọ́run ò kì í wo TV kìnìkan so that láti fi encourage ignorance and come out ní social life come out wà expose
it's the same thing tẹ́ fi ń ṣe ẹ ti gba gbogbo stations tẹ́ ti ra gbogbo stations tán ẹ lè tán TV kẹ́ẹ̀ni rí 1-2 hours of program revival kìíní kan movement charismatic movement or one religious program or the other bí àwọn pastor ṣe ń ṣe tiwọn làwọn because we have enabled them too much wọ́n ti wá wà comfortable pé àti wá wà òkè ń sì kò sí ó kú bàbá ẹ tó máa yọ wá kúrò bí báyìí level tàti enable wọn sí nìyẹn so this is my contribution. Thank you so much baba Yami, thank you. Mommy J, oh yes, sáré gbóhùn sókè. Ẹ kálẹ́ gbogbo lé. Ẹ kálẹ́ mà. Arúgbó. Ma. Mo gbàdúrà fún yín. Ẹnikẹ́ni mi fẹ́ mọ̀ bó ṣe jẹ́ lórí ilẹ̀ ayé yìí. Mi fẹ́ mọ̀ bó ṣe lágbára tó. Kò lágbára tó lọ́run o. Bẹ́ẹ̀ni. Tó bá sọ pé òun ń wá ẹ̀mí yín láti fi ṣòfò. Ìgbà ilé àṣòfò. Àṣẹ Èdùmàrè. Àwọn ilé àṣòfò. Àṣẹ Èdùmàrè. Gbogbo tọmọtọmọ ló máa rún o. Àṣẹ Èdùmàrè. Because èmi ṣẹ̀ṣẹ̀ follow yín ni. Mo rí àwọn nǹkan kan tí mo fi follow yín. Mo dẹ̀ ń gbà ládùúrà ọpọlọ yín ò ní jọba. Àṣẹ Èdùmàrè. Ayé ò ní mú yín. Àṣẹ Èdùmàrè. Wọn ò ní mú ìyàwó, wọn ò ní mú ọmọ yín. Àṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́lé nínú ayé yìí ó máa bọ́ sí ni o. Àṣẹ Èdùmàrè. èèyàn lè gba orí fóònù yìí kó tírèsì mi wá o, èmi ṣàdúrà fún yín o. Ṣùgbọ́n ẹni tó bá lè mú Ọlọ́run òun ló máa mú mi o. Ẹni tí ò bá lè mú Ọlọ́run yẹn ń tọ́ra ẹ o. Bẹ́ẹ̀ni. Ṣé rí nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ ná? Ṣé rí ní ìlú yìí? Èmi personally ibi tó bá ti ta èmi sí nìkan sọ fún mi. Wọ́n jẹ́ kí n máa lọ síbẹ̀. Yes, ibi tó bá ti tà mí sí òun ni kò sọ. Ṣé rí ìlú tá a wà yìí? Ó kàn jẹ́ wípé tí èèyàn bá ní kóun gbé nǹkan jẹ, ó tún máa dẹ́ṣẹ̀ ni. Ìlú yìí ò dára dáadáa. Èmi personally bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, tí n bá sọ̀rọ̀ kan fún yín for the past a year, mi ò ṣe iṣẹ́. Reason tí mi ṣe iṣẹ́ ni pé tẹ́ bá kó owó dání pé ẹ lọ síbi ẹ lọ ra ọjà, tẹ́ bá dé ó máa dàbí ẹni pé wọ́n ṣépè fún yàn ni. Ó máa dàbí ẹni pé ṣe náà sìn yàn kúrò nínú ilé ni. Ṣé ni mo kúkú kó owó mi tí mo kó nǹkan mi sínú gàrí tí mò ń nà. Ibi tí n bá nà dé báyìí tọ́lọ́jọ́ bá yá kí n máa lọ ni. I'm telling you, mo ń sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe rí lára mi mọ́ tẹ̀lú mi. Bẹ́ẹ̀ni. Ṣé rí àwa fúnra wa nílùú yìí a máa ń ṣe kinní kan fúnra wa tó jẹ́ pé help situation ẹ máa ní kíni. Ṣé rí àwọn ọmọ tó kú yẹ Ọlọ́run Elédùmarè á bá mi fi ọ̀run kẹ́ wọn. Àṣẹ Èdùmàrè. Ṣé rí àwọn àgbàlagbà tó wà láàrin wọn mi ò gbàdúrà fún wọn o. Ẹ máa ní kí ló dé o, tèmi yàtọ̀ o. Kinní kan wà tó bá sọ pé wọ́n fẹ́ pín pure water. Ṣé rí àwa tá a lè afford pure water yẹn a máa tún lọ síbẹ̀. A máa lọ síbẹ̀. Ẹ jẹ́ ká sọ reality fúnra wa. Àwa tó jẹ́ pé a sì lè manage kára pure water yẹ a máa tún lọ síbẹ̀ tí a fẹ́ gbà. Lack of empathy and humanity náà ló máa ń farú nǹkan bẹ́ẹ̀ ni mà. A máa kẹ́rù a máa tún lọ. Àwa fúnra wa là ń dá fún ọ̀rọ̀ ara wa. I'm living at Ìjẹ̀bú-Òde ni mo ti ń bá yín sọ̀rọ̀ báyìí. Sí nǹkan ṣẹlẹ̀ sí ìyẹn ò tí ì ju ọ̀sẹ̀ kan sọ̀rọ̀ bá. Ẹ bá mọ̀ Ìjẹ̀bú-Òde dáadáa. Joshua Landers woman kan gbé ọmọ síbẹ̀, ọmọ ìkókó ọmọ yẹn ṣì fresh. Ó gbé síbẹ̀ yẹ. Ṣùgbọ́n èmi ti ṣépè fún ẹni tó ṣiṣẹ́ yẹ o. A bẹ́tà kéèyàn máa ń rìn ní bèbèrè oko débi tó máa sọ pé ó máa gbẹ̀mí ọmọ tó wá sí. Ó mọ̀ bóyá ọmọ yẹn ló máa yọ wá nínú gbogbo ìta kó sí yìí. Ó mọ̀, ó dẹ̀ mú ọmọ yẹn, ó dẹ̀ gbé síbẹ̀. Ó dẹ̀ ti pa ọmọ yẹn, kòkòrò ti jẹ ọmọ yẹn. Ọmọ bóyá èdè yìí o. Bẹ́ẹ̀ ni ó gbé síbẹ̀, wọn sọ fún mi. I was there. Ọmọ tó lóyún ẹ̀ oṣù 9 tó gbé síbẹ̀, ṣé yẹn speak well? Kí ló dé tó fi ẹni ẹlẹ́ni sílẹ̀ láyé ẹ̀ kó má wulẹ̀ lọ?
ẹ jẹ́ ká ṣe yẹn ní ṣe rí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa bí mo ṣe ń sọ fún yín lọ ibi tó bá ti ta oníkálùkù sí kó tètè jẹ́ ká mọ̀ kó oníkálùkù lọ ṣe láwọn Chinese yẹn wọ́n ń ṣe nǹkan kan tó jẹ́ wípé tí mi bá wà ń páwà o wọn ò ní wọ ìlú yìí ṣe náà burú pé ṣe náà in fact mo fẹ́ lè sọ pé ẹrú gan wọn ò ló bẹ́ẹ̀ yẹ wọ́n ní ibi tó ti ń ṣe cheesebob ní Ìjẹ̀bú Òde ń bí báyìí ní ọ̀nà Ìkàngbá. ẹ mọ iye tán yá kọ́ńtì wa ni. wọ́n kú oríire o tí bá sọ kinní kan fún yín wípé cheesebob yẹn wọ́n ń gbà yẹn wọ́n ń tà ní 50 naira ń gbà yẹn tí ọmọ kan bá fi lè mú ẹyọ kan pé ó jẹ́ owó oṣù kan làwọn Chinese yìí máa yọ o tàbí kán lè lọ o ẹ ṣe yẹ níní o Chinese ìgbà tí mo wà ní petrol station tí mò ń ta epo tí Chinese bá wá ṣé mo pa àwọn kọ́bọ̀kọ́bọ̀ kan máa ń wà lẹ́gbẹ̀ẹ́ epo bẹ́ẹ̀ni ṣe náà máa sọ fún yín wípé kẹ́ bá wọn kó change yẹn understand mi ṣé náà máa sọ fún yín pé chon kí n tó mọ̀ pé owó yẹn náà ń claim time ti lọ ọjọ́ yẹn gan wọ́n fẹ́ lè sáàkì mi tó repo fún táǹkì tó wá sọ fún mi pé chon mo ní mi ìgbọ́ chon kí ló ń ṣẹlẹ̀ kí ló dé ẹgbàá mi kí ló ṣẹlẹ̀. ẹ dúró náà mo fẹ́ béèrè nǹkan kan mà ẹ má bínú Kazeem Salami Chinese have hectares of farmland in Nigeria. a níṣẹ́ láti ṣe o. mo wà lórí platform yìí ń jọ́ kan èèyàn kan sọ wípé àwọn ọmọ Nàìjíríà wípé àẹ́bù ara wa ó yẹ ká lọ dáko ó yẹ ká lọ ṣe èmi wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé bẹ́yìn náà ti wà lọ́hùn ẹ padà wá kẹ́ wá dá oko ó wá lóun dá oko tẹ́lẹ̀ mo á ní kí ló dé tẹ́ ẹ̀ dá mọ́ ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ mo lájẹ́ pé ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ ó ní ìgbà yẹn òun máa mú security lọ sóko mo ní sọ ẹ máa mú kílẹ̀ torí ẹ̀ mú security lọ sóko a sọ̀rọ̀ yẹn ń jọ yẹ agbéyẹ ti sẹ́gbẹ̀ ẹ jẹ́ ká máa sọ ilé ìta ń sọ lọ ṣe rí àwọn àwa ara wa àẹ́bù situation ara wa o ṣé ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ àkókò àẹ́bù ara wa rárá èyí táwa fúnra wa ń ṣe nínú ọ̀rọ̀ ara wa òun ló ń jẹ́ òun ṣẹlẹ̀ ní táwọn pásítọ̀ yẹn èmi sì bí mi ṣe wà yìí o tẹ́lẹ̀tẹ́lẹ̀ pásítọ̀ ni bàbá mi pásítọ̀ ni grandpa mi because mi ní parọ́ mi ń parọ́ nǹkan tí ò bá ṣẹlẹ̀ mi ń sọ pé ó ṣẹlẹ̀ ṣùgbọ́n mo wá jókòó before kí n tó bọ́ sí kí n tó máa wo program yìí mo wá jókòó máa wò pé wá o pásítọ̀ mi ò tí ì rí pásítọ̀ tó gbàdúrà láti gbà tẹ́mi ti ń lọ ṣọ́ọ̀ṣì mo rìn díẹ̀ lọ́nà ṣọ́ọ̀ṣì mo kúrò ní Ìjẹ̀bú-Òde lọ ṣe program lọ́nà Ọ̀ṣun state mi ì tí ì rí pásítọ̀ tó fi ọ̀rọ̀ Nàìjíríà gbàdúrà tó fi ọ̀rọ̀ àwọn olórí wa gbàdúrà mo wá ń wò pé ṣé kò ń ṣe pé mo ti ya wèrè pẹ̀lú àwọn bíi àwọn ará bíi ìṣá mo yá jókòó sílé mi jẹ́jẹ́ nísìn mi ní church tí mò ń lọ my brother mi ní mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà ó máa ṣe fún mi ṣé rí gbogbo àwọn churches yẹn gan nǹkan tó ń ṣe ní ọ̀rọ̀ wa èmi ń sọ ẹni bá fẹ́ wálé mi kó máa bọ̀ àtàwọn gọ́ọ̀mẹ̀ntì wa àti àwọn pastors wa wọ́n pẹ̀lú àwọn tó ń ṣe wá. bẹ́ẹ̀ni. wọ́n jókòó báyìí sí round table ni tó fi ọ̀rọ̀ wa tó fi ń ya máàpù yes tó fi ọ̀rọ̀ wa ń ya máàpù ní ìlú tá a wà yìí o Ọlọ́run nìkan ṣoṣo ló lè bá wa ṣe mo dẹ̀ mọ̀ pé bólúwa ti ń bẹ tẹ́mọ̀ ẹ̀ ń bẹ láàyè ọwọ́ èèyàn kankan ò ní ká yín o. àṣẹ Èdùmàrè. bọ́n ṣe lóògùn kò ní jẹ́ o. àṣẹ Èdùmàrè ṣe ìdáhùn. bọ́n rìn ní ìrìn kò ní àdàbí tó bá jẹ́ pé ẹni yẹn kò jábọ́ lára obìnrin o ìfẹ́ mọ́bi tó gbà o bọ́ tó bá jẹ́ pé obìnrin ló gbé oyún ẹ̀ mi ìfẹ́ mo yọ ọdún tó fi rú o tó bá dẹ̀ jẹ́ pé ó ṣe àṣepọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ ni àbí
wọ́n gba nǹkan kan mọ́ nǹkan kan fún bó ṣe ń gbà ń sìn mí ìfẹ́ mọ̀ bó ti bá ti jẹ́ pé obìnrin ṣá ló parí sẹ́yẹ ti ara ẹ̀ jáde ẹni yẹn máa mú òfo àbí kó pa ara ẹ̀. ẹ ṣé ìyá mi. nítorí pé tá a bá rí irú yín yìí ní Nàìjíríà tó fi lè máa sọ̀rọ̀ àwa èèyàn pé báyìí kò ń ṣe wípé Ọlọ́run kò kẹ́ yín kò ń ṣe pé Ọlọ́run ò dá sí ọ̀rọ̀ ayé yín bọ́ọ̀tì nǹkan tẹ̀ ń fight ní pé ìtúsílẹ̀ wa lẹ̀ ń wá o a ti wà nínú ìgbèkùn tó jẹ́ pé ìgbèkùn tá a wà yẹ tó bá wù ẹlòmíràn á bọ́ síbẹ̀ á lọ máa jíjó ààrẹ gẹ́gẹ́ bí èmi yìí tí bá ti rò ó pé báyìí má kàn bọ́ síbẹ̀ má kàn kíjó mọ́lẹ̀ nínú yàrá mi ni má kàn máa jó ni ibi tí mo bá jó dé ni máa sùn dé ìgbà míì tí bá bọ́ sórí TikTok tí bá ń ṣeré báyìí ibẹ̀ ni fóònù máa jábọ́ owó tó yẹ kí n fi ra nǹkan kí n ṣe bẹ̀ ń gbà míì my dear brother mi lè parọ́ fún yín mo máa fi ra dátà nítorí wípé kí n lè ní ìfọ̀kànbalẹ̀ because BP patient ni mí kò ń ṣe BP kékeré BP tó jẹ́ pé Ọlọ́run kò yọ mí ni ọ̀rọ̀ yìí pé BP èèyàn mú kinní kan èyí lẹ́yìn máa já scale ni tí mi dẹ̀ ní tẹ́lẹ̀ nítorí wípé kí lèèyàn fẹ́ jẹ kí lèèyàn fẹ́ mu báwo lèèyàn ṣe fẹ́ rìn olúwẹ̀ ń ṣiṣẹ́ bí ẹni tó ò ṣiṣẹ́. a ṣiṣẹ́ bí erin jíjẹ léré ìyẹn tó bá rí jẹ rárá. kò lè ní nǹkan bíi 3 years 4 years ní nǹkan bíi 5 years ago tá a bá sọ pé a lọ sóko tá a bá mú 1 million lọ sóko ìgbà tá a bá dẹ̀ máa ṣe bí ọmọ tó jẹ́ pé kò fọwọ́ ṣiṣẹ́ owó ni ní òru kẹlẹ́ máa fi rìn òru ni bóyá kan sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ rọ́ọ̀bù ń bẹ̀ yẹ o àbí ẹ má lọ dúró o something like that ìyẹn ní 7-8 years ago nígbà tó máa fi díbi 4 years ago pápá last year yẹn gbogbo ẹ̀ fọ́jú pọ̀ ni ṣe ló dẹ̀ di pé kéèyàn máa wọ ara ẹ̀ bí ẹni pé ṣáyé ń ṣe òun ni ayé ò ṣe èèyàn o àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ló ń ṣe wá o kíní kan ṣẹlẹ̀ recently bóyá tí n bá mi mọ bí mo ṣe lè gẹ̀ẹ́tì kíní yẹn ń ṣe nǹkan tí mo lè sọ bí mo yín sọ̀rọ̀ yìí. ok bóyá tí n bá gẹ̀ẹ́tì máa send WhatsApp mi sí yín ẹ lè díẹ̀ mi máa send WhatsApp mi sí yín. máa sọ àlàyé kíní yẹn fún yín ní green app tó jẹ́ pé tí n bá wà ní power ni ṣé ní gbogbo àwọn òyìnbó yẹn tó wà ní embassy tó wà gbogbo wọn ni máa ní kọ́kẹ́rù wọn kọ́ máa lọ Ọlọ́run Elédùmarè ń gbọ́. wọ́n useless níbẹ̀ yẹn wọ́n ti ẹ̀ka Nigerians wọ́n ti ẹ̀ka wá kún kankan ṣe ló ń ṣe wá bí ẹni pé kò dẹ̀ ń ṣe pé ẹjọ́ kò ń ṣe fọ́ọ̀tì wọn náà bí kò ń ṣe pé àwọn èèyàn wa náà ni wọ́n ní ẹni tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n òun ló fa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa yọ wá ká a bá rí irú yìí bíi mẹ́rin àwọn èèyàn máa dìde ọ̀rọ̀ yìí máa ṣeé ṣe o àwọn èèyàn máa dìde ìyá mi ó máa ṣeé ṣe o bẹ́ẹ̀ ni àwọn èèyàn máa dìde kán dìde ẹ̀yin tẹ́ dẹ̀ gbá fúrọ́ǹtì náà kẹ̀rẹ́ ẹ̀ ní kábàámọ̀ láṣẹ Èdùmàrè ẹ̀ ní kábàámọ̀ kí ló dé tí mo ṣe kò ní jẹ́ tiyín àṣẹ Èdùmàrè because nǹkan tẹ́ ń ṣe yìí fún àwọn generation tó ń bọ̀ lẹ́yìn ni most of people wọ́n ti kú lórí nǹkan tá à ń sọ yìí most of people wọn ò ní ìrètí àwọn òkú tó ti kú tọkàn ń rìn àwọn ló pọ̀ jù yes òkú tó ti kú tó ń rìn òun ló pọ̀ jù ẹ má jẹ́ ká tanra wa ẹ ṣé ìyá mi nítorí ẹ̀ téèyàn bá ṣọ́ra this time around láti sọ pé òun bá yàn argue ní títì débi tó máa sọ pé ó fọwọ́ kàn yàn téèyàn bá fẹ́ lo ìtókù ńlá ayé ẹ̀ nínú ẹ̀wọ̀n béèyàn kan bá gba ẹ̀ báyìí kó yá pick race kó bàtà kó máa sáré lọ bẹ́ẹ̀ ni kéèyàn má lọ dáràn because ẹlòmíì kò jẹ tàárọ̀ kò jẹ tọ̀sán ó sì ń wábi tó máa ti manage tó máa ti lọ tọrọ talẹ́ bóyá pàdé ẹ̀ lọ́nà ní depression mu ni wàhálà bẹ̀rẹ̀ olúwẹ̀ máa lè tó kù lọ́jà ayé ẹ̀ lẹ́wọ̀n ni inú prison ló ti máa lò Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. ẹ ṣé ìyá mi thank you so much. àwọn kan tó máa ń ṣe kinní kan tó bá wá bóyá wọ́n rí pé ilé ẹ̀ ní géètì tó bá wá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀
wọ́n á tún gbàbẹ̀ wọ́n á tún wá rọ̀bù ẹ̀ báwo lèèyàn ṣe fẹ́ help my dear brother báwo lèèyàn ṣe fẹ́ help ẹni tó wá tó gbá géètì kókókókókó tó dẹ̀ wọlé dúró o tó mú nǹkan tó ní tó gbé wọ́n wá fi style fi ìbọn rẹ̀ ẹ́ wọlé ṣé a máa sọ pé ẹni tó jáde ẹ ló ṣe mistake ẹ máa wo nǹkan tá à ń ṣe fúnra wa ní Nàìjíríà o. It is well. Ní dákẹ́ ẹ ṣé ìyá mi. Mo dúró báyìí kẹ́lò ní lè sọ̀rọ̀. Ẹ ṣé ìyá mi. Samotel ẹ jẹ́ kí n sáré gbé yín sókè ẹ jẹ́ ká ṣe pápápá torí ọ̀pọ̀ èèyàn wà nísàlẹ̀ náà tí wọ́n fẹ́ sọ nǹkan kan tàbí òmíràn. Samotel ẹ ká lẹ́sà ẹ ṣé ìyá mi mọ̀ mi jẹ́. Ẹ ká lẹ́ gbogbo ènìyàn. Yes. Ṣé mo lè máa sọ Yorùbá lọ Yorùbá Bẹ́ẹ̀ni. ìdánmọ́rán? Bẹ́ẹ̀ni. Màá lè sọ débi tí mo mọ̀. Wọ́n sọ pé àgbà kí n wà lọ́jà kò rí ọmọ tuntun wọ́n àbí? But àwọn orí ọmọ tuntun ti wọ́ báyìí because àwọn àgbàyàlá ní ìsìn àní àwọn àgbà mọ́. Ẹ bá wo Nàìjíríà ó máa ń dàbí ẹkún fún mi ni because ilẹ̀ tó ló ń bless ni ilẹ̀ tí Ọlọ́run ṣe lóore but àwọn ènìyàn ò ṣera wọn lóore. wọ́n bá bínú Kazeem ń sọ ń sálẹ̀ pé káwọn èèyàn kan stop complain kan lọ sóko tó ti ń pa àwọn èèyàn ní kan lọ. Bàbá mi gbogbo ìgbà tí wọ́n ti wà ní orí platform yìí tí bá ti ń kọjá lọ tí bá ti gbọ́ gbogbo àwọn nǹkan sincerely speaking bí passion yìí ṣe rí ká ní pé bẹ́ẹ̀ ni nǹkan ṣe máa change ni kò bá dáa because many people ní Nàìjíríà lọ́kàn pé ìlú wa jẹ́ kó dájú bá ṣe ń sá kúrò nílùú wa lọ ṣé èèyàn máa ní ìlú ẹ̀ á tún máa sá fún ìlú ẹ̀ á tún máa sá eré òun náà lè sọ pa IOM yẹn báwo ló ṣe ń tò sínú òun nínú ìlú ẹ̀ tí wọ́n dẹ̀ lè ṣe labroad. wọ́n sọ àwa náà la máa pòwe pé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ṣé kò bà wá lẹ́rù báyìí ẹ jẹ́ sòótọ́ fún yín anybody tó bá máa gbọ́ kó gbọ́ àwọn leaders wà ní problem you see wọ́n sọ pé if a foundation is destroyed kò sí nǹkan tó lòdòdó fẹ́ ṣe kò sí nǹkan lòdòdó sí àti màmá tó gbé àwọn ọmọ lọ sí ibi tí wọ́n ti fẹ́ pín nǹkan àtàwọn ọmọ tó kú kọ́ lọ́ foríjì àwọn ọmọ yẹn but you see let me just tell you the proper truth tí àwọn èèyàn fẹ́ máa gbọ́ government is the co-pioneer of this problem. Ṣé tí ilẹ̀ bá ń so èso tí gọ́ọ̀mẹ̀ntì ń pín nǹkan tó jẹ́ kí ó pín bó ṣe jẹ́ kó ṣe pín tó ń dé ọ̀dọ̀ àwọn ẹni tó jẹ́ kó dé ṣé àwọn màmá yẹn máa gbé àwọn ọmọ wọn ṣé ó dùn mọ́ àwọn màmá yẹn pé ibi ń pa wọ́n ni láti gbé àwọn ọmọ wọn lọ síbi bẹ́ẹ̀ ebi ni wọ́n ti weaponize ebi to a point tó jẹ́ pé even to the extent pé ẹni tó ń ṣiṣẹ́ gan a máa wọ pé kí ni òun tiẹ̀ ṣiṣẹ́ fún concept ẹ wo nǹkan tí wọ́n máa yẹn sọ sometimes wọ́n máa ṣe business wọ́n máa wọ pé kí ni èrè ìdí tó tiẹ̀ ṣe ń ṣe business because the government that are on top of this issue ní other countries wọ́n máa mú government wọn accountable Africa nìkan ló ní problem yìí ìjọ tó bá fẹ́ dìde pé kó bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n máa gbé gbogbo ogun díẹ̀ wọ́n máa dìde ogun because kí ni wọ́n mọ̀ pé òótọ́ ló ń sọ wọ́n mọ̀ pé tó bá ti mú àṣírí wọn tó bá ti fẹ́ máa tú síta báyìí ogun tí wọ́n bá lo spiritual wá lo physical wá lo police wá lo army wá lo gbogbo connectivity tó ní láti fi mess up life láti silence ẹni náà ṣe bí Délé Fárótìmí là ń rí yẹn díẹ̀ nínú nǹkan tá à ń rí nìyẹn ẹni tó tiẹ̀ ṣe lẹ́nu nìyẹn tó gbé ṣáwa táwa lẹ́nu ni wọ́n ní gbé but you see the genealogy of all these things is that téèyàn ò bá ní good leader
the land will suffer. Àwọn olè ló kún gbogbo position ní Nàìjíríà. Àwọn olè yìí kẹ̀dẹ̀rẹ̀ ilé ló ti bẹ̀rẹ̀. Àwọn bàbá àti màmá tó wà greedy. These are the people àwọn ẹni tó experience good education in those days. To experience good traveling system in those days. To experience a good system in those days. Àwọn náà kan náà ṣe wà lórí òye. Àwọn ló bàjẹ́. Ṣé youth lè fẹ́ sọ pé ó bàjẹ́ ni? Tell me from the politician ta nílé ní tó wà less than 60. Tell me tí wọ́n enjoy of the past. Ṣàmà máa blame àwọn young people ń sìn ni. Wọ́n ti jẹ́ kó rí ọmọ tuntun wọ̀. Because àwọn la gbà. Now, the weapon tí àwọn politicians and leaders are using is poverty. Ben. Bàbá mi, nítorí pé wà ní position ní ilẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀. Bàbá tó jẹ́ pé kó tó lọ ṣiṣẹ́ just because of minimum wage 70,000 tí kò lè ra bag of rice. Èèyàn mélòó ló ń gba 70,000 ní Nàìjíríà? Àwọn governors mi tún ṣe sọ pé àwọn lè san bọ̀ wọ́n ra mọ́tò fún girlfriend. Okay, a governor máa kọjá a máa lo a problem is from the followers. No. Ìgbà tí mo ti fẹ́ fi ẹnu ba ọ̀rọ̀ Fáṣọlá ṣe bí Fáṣọlá di governor. Ó ṣèbò ọba tó lè ṣe a dẹ̀ feel it. If our leadership is good, it will go down to the bottom. And this is what is going on in every sphere of our country. Every sphere of our country. Ben. So until we start holding these people accountable, every other department we have to stand up. Enough is enough. Will be messed up. Thank you so much. Take it or leave it. Because tí o bá ní policy, tí o bá gbé àṣẹ tó máa stop nǹkan, tó máa sọ pé àwọn stop kìíní. Church ò ní sọ pé òun alágbára, most ò ní sọ pé òun alágbára, because gbogbo wọn wà under a system of government. Ben, thank you so so much. So what set the tentacles around that as a structure láti fi máa weaponize poverty so that ẹ̀rù á máa bá àwọn èèyàn. Survivor nìkan náà máa ní. Ben, ẹ ṣé. Ọlọ́run yìí lọ́wọ́. Ẹ ṣé bàbá mi. Thank you so much. Sí nǹkan tó ṣẹlẹ̀. Yeah. Kò ṣe fọ́ọ̀tà àwọn Naomi wọ́n ti ṣe ìwọ̀nba tó lè ṣe ó kàn bú mọ́ wọn lọ́wọ́ ni. Ben. Orí náà fẹ́ ṣe. Ẹ ṣé. Anyhow tó bá táwọn èèyàn bá sọ pé wọ́n lo anything Ọlọ́run ni gbogbo everybody máa answer sí lọ́nà ní on the last day. Ẹ ṣé bàbá mi. Gbogbo kálukú bá ṣe ajínrìn ìṣọwọ́ ẹ̀. Thank you so much. Thank you very much. Thank you so much. Like I said, máa fún wa ní bóyá only 2 minutes. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ bá wa package nǹkan tẹ́ fẹ́ sọ so that kò ní gùn jù ká lè accommodate as many people as possible. Kí n tó gbé adex wọlé, ẹ jẹ́ kí n sáré pe bàbá Ìgè wọlé, wọ́n ti ń pè láti orí YouTube so that máa fáwọn ará. Brother mi Ọláwálé Olúyẹmísí, ẹ lè hi mi lórí WhatsApp tẹ́ pè mí sí njọ́ yẹn. Hello sir. Fine sir, ń gbọ́ yín sir. Àgbàlagbà náà. Yes sir. Ọgbọ́n àti ìmọ̀ àti òye tí ọba Elédùmarè tó fún ẹ tó fi ń ṣètò ìyá ọpọlọ òní dàrú lágbára Elédùmarè. Àṣẹ Èdùmàrè sir. Ọwọ́ àwọn ayé, ọwọ́ àwọn ẹni mi ò ní ká ẹ lágbára Elédùmarè. Àṣẹ Èdùmàrè. Jọ máa bẹ̀ ẹ́ jọ bí àwa lè fún ní bí 5 minutes. Mo need more than 5 minutes but since tó sọ pé 2 minutes fún mi ní 5 minutes mo dẹ̀ máa ìpele méjì lọ́dọ̀dọ̀ mi máa bọ́ sí. Ó yẹ sáré sọ̀rọ̀ sir. Ó yẹ sáré sọ̀rọ̀. Sórí èmi máa ń sọ kinní kan all the time. Amúkún wọ́n ní ẹrù ẹwọ́ olókèlè ń wò ẹ̀wò ti sàlẹ̀. Òun ni ti ọ̀rọ̀ geographical location tó ń pè ní Nàìjíríà yẹn. Nàìjíríà kì í ṣe country. Káwọn èèyàn mọ̀ yẹn pé Nàìjíríà is not a country. Ṣé ń bọ́ mi? Nigeria consists of so many nations. Almost 8 nationalities ni wọ́n lè mú kúrò nú ẹ̀. Bàbá Ọbáfẹ́mi late Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n sọ ń gbà yẹn náà. Azikiwe sọ, Tafawa Balewa ó sọ láti ilẹ̀ torí apart from wípé amalgamation a lot of things ló go wrong.
Network wọ́n ti rí. Adex ẹ jẹ́ kí n sáré gbé yín wọlé. Adex ó yẹ sáré gbóhùn sókè. Máa pè wọ́n wọlé padà. Network yẹn ti rí. Adex ẹ sáré bá mi on mute kẹ́ sáré make contribution yín. Bàbá wòlíì dàda, thank you so much for that comment. Ṣé mo ṣì wà online ṣá? Bẹ́ẹ̀ni, ẹ̀yin ló kàn lẹ́yìn after Adex ẹ̀yin ló kàn. Ṣé Adex wà ń bẹ̀? Adex. Okay, Neyo ẹ bá mi gbóhùn sókè. Neyo kẹ́míkà. Firstly, ṣe rí ọ̀rọ̀ tó bá ti kan emotions of Nigerians, it is very hard to talk about it. But we still need to say our own. But before I talk, I just want everyone here that you should know that I don't want me fair validation anybody. And I'm not here to talk to please anybody on this platform. So it is not necessary you answer to my opinion. But I will start by this. You see, one thing about we Nigerians is that emotion over to reality law. We love to do things, answer things, emotions. Last week, mo wà ní ọ̀dọ̀ mechanic mi. Bọ̀bọ̀ kan complain about Nigeria. Mo wà ní ọ̀dọ̀ mechanic mi. Mo wá bilere so. Mo dẹ̀ mọ̀ bọ̀bọ̀ yẹn rí dáadáa, mo mọ̀ bàbá ẹ̀ ní Nigeria. Mo wá bilere pé iṣẹ́ tí bàbá ẹ̀ ń ṣe, èlò ló rò pé salary tí bàbá ẹ̀ ń gbà, onígbà yóò máa tó 200,000. Ṣé bàbá ẹ̀ ní business? Ó ní rárá. Ṣó yáwó lápò? Ó yá rárá. Ṣó yáwó education? Ó ní rárá. Ó dẹ̀ rán èèyàn ọmọ 4 lọ sí private university. Ó kọ́ ilé 5, 2 ní ìlú mi, 3 ní outside. And your baba salary kò ju 200,000 lọ. But irú wọ̀ yìí ló wà sórí internet tí wàá sọ wípé government nìkan ni problem Nigeria. But bàbá tó ṣiṣẹ́ ní local government tó jí owó òlú torí bó jẹ́ bàbá ẹ̀ kìí ṣe problem Nigeria. Àbí gbogbo wa ṣe ní wọn ní family wa lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Bí gbogbo wa ṣe ní wọn ní family wa lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. But we don't want to go by our own family. We just need someone who is a citizen of Nigeria. Every 4 years, like changing many leaders from followers. Every 4 years, like changing new leaders from followers. Go and check the record. It is not emotion. Kì í ṣe pé bí ń pa mí mo wá sọ̀rọ̀. Kì í ṣe pé poverty wà lẹ́ mo wá sọ̀rọ̀. Every 4 years, like changing followers. Kí ló dé táwọn followers yẹn ò make effect nígbà tí wọ́n dé power. In Nigeria of today, everybody was just waiting for their own turn. Talk is cheap. Talk is cheap. And for iṣẹ́ Chinese, Mr. Rotimi, ẹ bá mi bí wọ́n léèrè pé gbogbo business táwọn Nàìjíríà ń dálẹ̀ tí fellow Nàìjíríà tí wọ́n ń jẹrun, ṣé tó bá wà available, ṣé Chinese máa ṣe everybody bí wọ́n ṣe wọ́n? Nàìjíríà ẹgbẹ́ yóò dá business sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe jẹrun lẹ fẹ́. Tẹ́ ẹ bá wá jẹrun tán, Chinese wà máa treat yín bí ẹranko, ẹ wà máa pariwo. But business táwọn ẹgbẹ́ ọmọ ìlú yín dálẹ̀, báwo lẹ ṣe ṣe? Because we love emotions. Wọ́n bímọ wa ni, wọ́n fi tọ́ wa ni. Ẹjọ́ ẹ mọ́ bá mi power tap ẹ dẹ̀ share video yìí ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́. Tẹ́ bá mọ iye èèyàn tí mo mọ̀ tó ti lọ dá business lẹ̀ abroad ní Nàìjíríà tí wọ́n jẹrun. Wọ́n á jẹ business run. Why Chinese won't take you as an animal? Ìgbà táwọn ọmọ ìlú yín dá business lẹ̀ tẹ́ ń jẹrun, ẹ wá fẹ́ kálàta. Àwọn yẹn ló mọ Nàìjíríà mú.
nǹkan táwọn yẹn ń ṣe táwọn ọmọ Nàìjíríà bá ṣe fún yẹn máa pariwo kiri. Bọ̀ àwọn ọmọ Nàìjíríà ò ní ṣerú ẹ̀ fún yín, bọ̀ ẹ wàá jẹ bísínẹ́sì run. Ẹ gbọ́ pé wọ́n jẹ ẹjẹ́ pé wọ́n jẹ bísínẹ́sì Chinese lórí because ẹranko la fi ń wo ẹranko. Àtàwọn Indians àtàwọn Lebanese. Ṣé ẹ̀yin gbọ́ pé wọ́n jẹ́ lórí tó ẹranko la fi ń jẹ ẹranko ni? Àfọ incident tó ṣẹlẹ̀ greed ló pa àwọn many people bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì fi 2,000 wọ mọ́tò débẹ̀ yẹn tó lọ gbà kan 5,000. Ẹ yé sásí under poverty, ẹ máa lọ́pọlọ yín country yẹn. Religion jẹ́ kí many people lọ́pọlọ wọn. Religion jẹ́ kí many people lọ́pọlọ wọn. Ṣé bàbá mi? Ó fi 2,000 lọ tó fún nǹkan 5,000 tó o ní. Tẹ́ ẹ bá jókòó tí gbogbo àwọn tó majority àwọn tó lọ bẹ̀ yẹn, wọ́n ní nǹkan tí wọ́n lọ gbà yẹn nílé. Gọ́ọ̀mẹ̀ntì ò dá o, mi sọ pé gọ́ọ̀mẹ̀ntì dá o. Ẹranko ni gọ́ọ̀mẹ̀ntì wa láti 1960 ní òní kọ́ ló sọ fún mi pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò dá. Ìwọ kọ́ ló sọ fún mi. Mo ní fídíò 1986 tí woman tó ń sọ̀rọ̀ pa tomato. Kìí ṣe òní ní Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì dá. But how are citizens of Nigeria helping Nigeria? Thank you so much for that wonderful contribution. We really appreciate you. Thank you so much. Easy Bliss, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè pàápàá. Ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ sà, bẹ́ẹ̀ ni sà. Mo ṣe máa fi nẹ̀yọ́ sílẹ̀ bẹ́ẹ̀. Ṣé rí èmi gẹ́gẹ́ bí ẹnìkan? Ẹni bá ń rò ní Nàìjíríà tàwa ìgbà níjọba àtọ̀ra wa pa ni. Because kí ni essence ìjọba? You provide security, you provide shelter, maybe basic things. But most of these things are so our fúnra wa provided. Security ẹ̀ tún manage láti maybe pé ó wà àwọn fúnra wọn gan wọ́n ti share. Each House of Representative member tẹ́ bá mọ iye security tó ń follow ìyàwó tó ń follow ọmọ. Kàbá tó bá sọ pé àwọn expatriate tó wá sí Nàìjíríà tó ń ṣe kíní. So for that aspect, èmi gẹ́gẹ́ bí ẹnìkan níjọba. So ká má tọ̀ra wa. And secondly, ṣẹ́rí Nàìjíríà kì í ṣe tó ń jà fún. Ẹ má jẹ́ apara wa kó ń kàkú because ṣẹ́rí reason wa ń gbà mí bóyá religion ni o bóyá kíní ni o kò tẹ̀ wá yé mi because tẹ́ bá ń sọ̀rọ̀ lọ síbi kan báyìí ẹlòmíà máa sọ̀rọ̀ lọ sẹ́yìn. Okay, of all candidates tó jáde ṣé bàbá tó wà ń bẹ̀ sí ṣé òun ńlá fẹ́ sọ pé òun ló qualify jù ẹ mú the right candidate jáde kẹ́ wá wò bóyá Nàìjíríà máa fòtì fún. So bàbá ṣe ń bú ẹrú káà fúnra wa náà ká máa ṣe ẹnu bá blame yẹn because kì í ṣe gbogbo nǹkan náà níjọba wa fúnra wa náà á contribute sí nǹkan tó ń ṣẹlẹ̀. So I contribute. So kẹ́nìkan máa ṣe kí ni èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe rí ìṣòro Nàìjíríà pọ̀ ibi kankan tí mo tún rí ni pé ní Nàìjíríà tàwa yìí ẹlòmíì ò ní gbọ́mọ kan ó bímọ 10 ṣé ìjọba la fẹ́ blame fún yẹn. So ìjà Nàìjíríà ọ̀rọ̀ Nàìjíríà ẹ jẹ́ ká sọ ní díẹ̀ ká mẹ́nu kúrò because àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà gan púpọ̀ wa àṣẹni tó ń jà fún ẹ má jà para wa ká kàn sọ díẹ̀ ká mẹ́nu kúrò ní because iṣẹ́ ta fi ń rorí Ọlọ́run ló yé. Ẹ jẹ́ kí sọ kí n mẹ́nu dúró ọ̀rọ̀ pọ̀ but kí n má gba time. Ẹ ṣé bàbá mi. Thank you so much for that brief and wonderful contribution. Mo really appreciate it. Mo ń bọ̀ Mr. Raymond, ẹ jẹ́ kí n sáré gbé sókè. Ẹ lè fẹ́ béèrè 2 questions. Bẹ́ẹ̀ni sà. Sáré béèrè question. Ẹ kálẹ́. Question tí mo fẹ́ béèrè lélẹ̀ ìgbà tí wọ́n emphasize wọ́n ní pé Nigerian government ò dá Nigerian pé èmi lágbà tí wọ́n ti gbé mi o èmi ìgbà tí èmi tún máa wò tọ̀tọ̀ tí mi tú other side èmi ò rí nǹkan tó rán pẹ̀lú government ibi tí problem gangan wà tá a fọkàn sí it was our religion. Ẹ̀sìn yẹn gangan náà gbà náà fi mú everybody òun ló camp gbogbo nǹkan tá à ń sọ yìí òun ló limit nǹkan tí ń kill everybody adé sọ reason why tí màá yẹ sọ bẹ́ẹ̀ fún yín. Nígbà tí mo wà kékeré mọ sí mi máa ń sọ àwọn kankan fún mi nípa traditional religion ìdílé kan ti jáde wọ́n ní pé wọ́n pe omi kan ní omi ayílála ló máa ń pe omi yẹn omi ayílála ló máa ń pè bí kéèyàn wà nínú building kó jẹ́ pé èèyàn 5,000 people ló wà níbẹ̀ kí wọ́n bá sọ káwọn sọ pé wọ́n á wá fóònù just a phone èèyàn kan ló sọnù kéèyàn 5,000 jẹ́ wà nínú building yẹn kò ní ìdíkẹ́ lọ sí court kò ní ìdíkẹ́ ọlọ́pàá kún anybody fọ́n ṣe máa rojọ́ kó máa no kò ní kó máa ní anybody
ẹ kàn kó wọn lọ sídìí omi yẹn kẹjẹ máa fún ọ lẹ́yìn kọ̀ọ̀kan mú báyìí díẹ̀ bóyá wọn bit by bit everybody. By the time tó máa fi mú kíní yẹn tán in 7 days ẹni tí ó ṣe kíní yẹn ìsídà kó fall sick tí kẹ́mi ẹ̀ fi bẹ́ẹ̀ bọ́ àbí kó kú either of the two it will work out without stress. Now nǹkan tí wọ́n á kọ́ ìsọ̀tún fẹ́ béèrè gangan ni pé nígbà tí a ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣiṣẹ́ tó ń without láì nídìí effort ìjọba abẹ́nítì tó ń work fún wa comfortably báwọn náà ṣe wá mú religion Christianity àti Muslim wá tó wá limit wa tó jẹ́ pé tí gómìnà àbí president kan máa fẹ́ jẹ oyè ń sìn wọ́n máa gbé Bible àti Quran wọ́n á sọ fún wọn pé èmi àmì Christian kìnnìkan báyìí ni pé àwọn ò lè kówó jẹ àwọn kankan ní ṣe kìnnìkan ṣe wọn understand tó máa ṣe kíní ẹ Bible yẹn kò ní ṣiṣẹ́ Quran kò ní ṣiṣẹ́ why tí wọn ti jẹ́ kó máa fi àwọn ìṣèkíní ìṣẹ̀báyé yẹn ayélujára ifá. ṣe rí question tẹ bèrè yìí ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan ẹ má bínú ẹ ní sùúrù ká má bàa dènà pẹ̀lú torí gbogbo àwọn tó fẹ́ sọ̀rọ̀ now ṣe rọ̀rọ̀ tẹ sọ yìí mi ì mọ̀ bóyá ẹ rántí móvì Babátúndé Kìlání Ṣàwòrò Idẹ àti Agogo Ìwọ̀ ṣe ẹ rántí móvì yẹn it is a true reflection of where Nigeria started from and where it is today. Torí wípé tradition tẹ sọ yìí náà àwọn ni wọ́n ń pe olè kó wá jà sí àwọn ló ń pe olóko kó wá mú torí wípé tí wọ́n bá tiẹ̀ tábàdà tiẹ̀ fẹ́ padà síbẹ̀ nsìn ṣe rí nǹkan tán ló máa ṣẹlẹ̀ sí ẹni tó ṣe kinní yẹn tó bá hùwà bàjẹ́ yẹn àwọn oníṣẹ̀ṣe ló máa fún ẹni yẹn ní antidote ṣe ti rí ibi tá a há sí báyìí ṣe ti rí pé ibi tá a há sí lágbára so ẹ gbàgbé bó ṣe happen tẹ́ bá wo mófì yẹn torí nígbà tí ọba wọnú yẹ̀wù pé kí wọ́n dé ládé kí wọ́n ṣe kinní kan ṣe gbọ́ nǹkan tó sọ fún ẹ mọ̀ sí gbẹ́rẹ́ fóun o kò sí gbẹ́rẹ́ àwọn wo ló wà nídìí ìṣẹ̀ṣe wa lénìí àwọn wo ló wà nídìí nǹkan tí a gbé dání tó jòótọ́ ǹjẹ́ wọ́n ń ṣe pẹ̀lú òótọ́ bí àwọn tó wà bẹ́ẹ̀ percentage èèyàn mélòó percentage wọn mélòó because in all fairness ẹnìkan wá béèrè lọ́wọ́ mi níjọ́ kan ti lọ bí oṣù 2-3 báyìí ọ̀pọ̀ nù yín máa rántí máa yẹn ó ní Mr. Rotimi gbogbo tẹ́ ẹ sọ ń pa Bible sí àgbà ṣùgbọ́n ẹ jẹ́ má bínú ìtẹ́ ẹ fẹ́ gbélé wa lọ́wọ́ ẹ̀ how true is it how better is it compared to Islam and Christianity ẹnu mi tún wọ ọhù torí tẹ́ bá wo gbogbo ẹ wo ọba Solomon sìn for example ṣé ìmọ̀nà tí ọba Solomon gbà láti tún fi make owó ó ti ń kó àwọn tó jẹ́ oníṣègùn jọ ẹni tó bá wá fẹ́ bá oníṣègùn tàbí babaláwo sọ̀rọ̀ through ọba Solomon ṣé mọ̀ pé owó náà kọ́kọ́ ń gbà ọba Solomon máa sọ fún yín pé òun kọ́kọ́ máa gbawó this is a man who has been using Christianity to make money. Ó ti rí wípé àwọn èèyàn ti ń kúrò ní Christianity ó ti lọ bá sásìṣẹ̀ṣe ń sìn àwọn oníṣẹ̀ṣe ò dẹ̀ sọ kankan. Kí lọ́ba Solomon mọ̀ nípa àṣẹṣe? Ó wá ń gba owó yẹn lọ́wọ́ àwọn èèyàn. Mo ní evidence lọ́wọ́ àwọn tó ti fẹ́ go through ọba Solomon. Mo iye tó ní kí wọ́n san. Are you getting my point now? So tá a bá sọ gbogbo kìíní pẹ̀lú òótọ́ àyà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìbẹ̀rù Elédùmarè à ń tara wa ní. And lastly, in response to your agitation now, do you know that àwọn kan tún ti set ara wọn up tí wọ́n láwọn ń wo ọjọ́ astrology? How many of you lẹ́rìí pé wọ́n tún ti ń pọ̀ lórí TikTok? Àwọn èèyàn dẹ̀ tún ti ń sanwó ọmọ gọ̀dẹ̀. And that is why my page will always say something. Truth, love, and humanity first and foremost. There is nobody that can go against these qualities, either religious-wise or political-wise. Nǹkan ti ṣe wájú bó ṣe yẹ lọ. But ní àárín ilé, anybody that is very sick and tired of this madness, how are you treating your wife at home? How are you treating your husband at home? What are the children's view about you as a father and a mother? And that is why I limit my ìṣẹ̀ṣe to truth, love, and humanity for now. Títí tí orí ò fi gbé mi kọ aláwo ore.
títí tí àwọn tó yẹ pé bóyá wọ́n ń ṣèṣẹ̀ṣe nínú ilé wọn wọ́n á rẹ́ni tó máa là wọ́n lọ́yẹ̀ tó máa sòtọ́rọ̀ fún wọn. And for what it's worth, so many people are going into ìṣẹ̀ṣe for magic. Ìṣẹ̀ṣe is not magic. Ìṣẹ̀ṣe is a way of life. It is not even religion. So àwọn tó ṣe ń há sáwọn fake babaláwo oníṣègùn adáhunṣe lọ́wọ́, I will tell you wholeheartedly, they have to calm down. You are coming out of Christianity or Islam. Don't rush into it. Be the way bí wọ́n ṣe bí wa sínú Christianity ta fi ń kọ́ Bible yìí ní page by page ńgbà yẹn. If we could spend 20-30 years reading these stories and Quran, tá a dẹ̀ ń sọ lẹ́nu sí tá a dẹ̀ ń gbọ́ nǹkan tá a sọ nínú àwọn òwe yìí, then what stops you from going back to your own household? Ilé yín finally ẹni tó bá ní orí ọ̀fẹ́ láti ní àgbàlagbà tó sì ń ṣe nílé ẹ̀. What stops you from going to the scratch? Ẹjọ́ báwo náà ṣe ń ṣe nǹkan báyìí? Ọ̀rọ̀ wo náà máa ń sọ báyìí? Unfortunately, àwọn tó jẹ́ onírọ́ nínú ẹ̀ wọ́n pọ̀ ju àwọn tó ń ṣe òótọ́ lọ. Ẹ jẹ́ ká fẹnu mọ́ bẹ́ẹ̀ ká má kúrò lórí tọ́pìkì tá à ń ṣe léni. Ṣóyè yín Mr. Raymond. Thank you, Ẹ ṣé thank you, gan. sir. Thank you. Thank you so much. Yeah. Mr. Ojima, I did drop Michael Igbelomi was okay. Ẹ ṣé bàbá mi, thank you so much for that wonderful contribution, sir. Thank you so much. Ayomex, ẹ̀yin ló kàn ó yẹ sáré bá mi gbóhùn sókè sà. Èmi ló kàn ẹgbẹ́ ìkíní ìwà. Uncle Kẹ́hìndé Gèmà pè yín wọlé ẹ má bínú network yẹn ló ṣì ń ṣe bákan. Ó yẹ gbóhùn sókè Ayomex. Ṣé wà? Bẹ́ẹ̀ ni sà. Ọkùnrin takuntakun. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́. Volume yín lò díẹ̀ lálẹ́ yìí o, kí ló ṣẹlẹ̀ sà? Òkè ṣe ń gbọ́ mi báyìí. À ń gbọ́ yín. Wọ́n ní ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí because tá bá wo pictures nǹkan tẹ̀ ń jà fún as in ẹni tó bá ní ibi tá a wà Ọlọ́run kẹwàá. Understand? Mo máa ń ṣe program kan TikTok. Mo máa ń ṣe give away bí o ti ẹ̀ pọ̀ fáfáfá. Ẹ bá rí bí àwọn èèyàn ṣe máa ń ṣe bẹ́ẹ̀ni 5k kí dẹ̀ ní 5k yìí kí ló rán àkó mẹ́mbà àti nǹkan tágbára ní ká ní o. Bẹ́ẹ̀ni, it goes a long way. Nigeria ń sìn ẹni ẹ máa dúpẹ́ bẹ́ẹ̀ ni sà. Bí 1990 àkó mẹ́mbà tí wọ́n bá ń ṣọdún báyìí ẹ máa yálé kiri. In fact tá a bá ń padà bọ̀ wálé báyìí ibi kò sí lébi tó máa dé tí wọn ò ní fún oúnjẹ lọ ẹ̀. Wọ́n á fún oúnjẹ lọ́yàn ní ṣá. Tí èèyàn bá ń bọ̀ nílé báyìí ó máa fìbọn lé ní ibi tó bá ti yó dé. Because ẹ ní fẹ́ reject oúnjẹ yẹn as ọmọ kékeré pé ó máa look like someone pé wọ́n gbóúnjẹ fún yàn pé èèyàn ò jẹ oúnjẹ yẹn. You understand? So kí ni mo fẹ́ sọ ni pé a lot of things as in wọ́n ti sọ country wa yẹn wọ́n ti sọ di nǹkan míì ẹ̀dálẹ̀. Ìlú tó ń ṣọ̀fun wàrà àtòyìn tí oyin ò wá ṣọ̀mọ́ tí wàrà ò dẹ̀ ṣọ̀mọ́ tó ti ń di pé ẹni tó bímọ ó ń ta ọmọ kó tó jẹun. Ṣe rí pé nǹkan ṣe wá. Tí abiyamọ ń sọ ọmọ tó gbé sínú fún oṣù mẹ́sàn-án. Ibi tó ká mi lára dé ó ká mi lára gan lánàá sọ̀rọ̀. Mo dẹ̀ ń sọ fún pé kì í ṣe pé mò ń bú pastors àbí mò ń bú àfà bọ́ wọ́n ní ibi tí a bá bá orí ibẹ̀ as in ó gbúdọ̀ ṣe bí orí ẹ understand. Bẹ́ẹ̀ni, ibi tó yẹ ká máa fi ṣe orí kò yẹ ká máa fi tẹ̀lé bẹ́ẹ̀ni. Àwọn aṣáájú lánàá pé fine government fault àwọn báyìí àwọn dáàdì ta ní nílò olúwa náà tẹ bá ní human feeling because aṣáàrí nínú Bible tó ń sọ pé ìwòyí ọ̀la tí wòlíì tó pàṣẹ tó ní ìwòyí ọ̀la
ọ̀wọ́n yóò di ọ̀pọ̀. Mo ní ìgbà tèmi àtẹni ẹ wá sọ̀rọ̀ mo ní why débi pé àwọn ẹni tí a ní ìtẹ́ àpè ní ìránṣẹ́ Ọlọ́run pé wọ́n tiẹ̀ tágbára ẹnìkan ò bá tiẹ̀ ká tó bá ṣe pé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn èèyàn tí ẹ̀ ń kó jẹ tí wọ́n dẹ̀ tó ń wá sábẹ́ yín tẹ̀ ń sọ pé yes ìránṣẹ́ Ọlọ́run nìyí. Why débi pé ẹ ṣe forí korí pé kí ni solution kí ni nǹkan tá lè Tẹ́ ṣe. bá nífẹ̀ẹ́ aráàlú bẹ́ẹ̀ ni. Because this thing is getting too much. Bá ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀ tá máa ń sọ èmi máa ń wò pé kí ni solution kí ni nǹkan débi pé ẹ̀ ń try ọmọ mọ̀ kẹ́ ń gbìyànjú. Bẹ́ẹ̀ àwọn kan wà débi pé Ọlọ́run fún ní agbára ẹ̀ débi pé ẹ mọ̀ pé tó bá sọ̀rọ̀ gbogbo ó máa la gbogbo ayé já. Bẹ́ẹ̀ni. Ètè bá ní ó máa ń fi ní pé yes àwọn èèyàn ń jẹ ìyà. Anẹ́ni dẹ̀ sọ̀rọ̀ kan lánàá ìgbà tí mo dẹ̀ sọ fún mo ní ṣé ó wá pọn dandan kéèyàn jí ìyà láyé kó wá lọ jẹ ọ̀rọ̀ lọ́run. Ìgbà tó máa sọ̀rọ̀ ó ní kò mí pé èèyàn lè jẹ ìyà láyé pé kéèyàn lọ jẹ mo ní that's not a good mentality. Because ayé gangan ni èèyàn ti máa mọ bọ́ọ̀run ṣe máa rí. Àwọn kí lórúkọ àwọn Saudi Arabia wọ́n ní vision ṣé 30-30 àbí kí ni vision tán ní. Àwọn England wọ́n ti mọ ọba tó máa jẹ ní kinní. Àbáde ṣe sọ pé this place pé kò wá òkè kò ṣe gbá kò ṣàwo. Sincerely speaking the laws àìmọ̀ wọ́n ṣe òfin tó regulate kì í ṣe pé wọn ní oríṣiríṣi religion ló wà ní England. Bẹ́ẹ̀ o lè sọ pé orí ẹ yí pé o fẹ́ sọ pé ìwọ kan báwo bla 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 all those stuff I understand. Oníkálukú ń ṣe tiẹ̀. Òfin dẹ̀ wà to guide everything. Even though churches stand sọ o lè sọ pé ẹ wo ti pastor Tóbi tán wọ́ọ̀dì just for percent. Tó bá jẹ́ country wa ṣé ń lè wọ́ọ̀dì irú èèyàn bẹ́ẹ̀ tell me. So for you to know that ibi tí system bá ti ń ṣiṣẹ́ ayé àwọn èèyàn máa nítumọ̀ sincerely speaking. Ó máa ń dùn mí gan seriously ó máa ń tí n bá lágbára pé if I can do more than nǹkan tí mò ń ṣe ọdún mo pause for a while you understand mo pause for a while tí n bá lágbára pé kí n ṣe jù bẹ́ẹ̀ lọ because mo ti lé experience ẹ̀ there was a day tí mo lọ ní Ọjọ́ta estate Ọjọ́ta mi ò ní 1 naira dání mo dẹ̀ fẹ́ lọ bá ọ̀rẹ́ mi unfortunately ìgbà tí mo máa délé ẹ̀ wọ́n ní kò sí nílé wọ́n ló wà níbi iṣẹ́ mi ò lẹ́ni tí mo lè fi padà tí mo lè fi wọ mọ́tò mo wá lọ nínú estate Ọjọ́ta yẹn bí mo ṣe ń lọ mo wá rà àwọn big house tó ń kọ́ síbẹ̀ ẹ̀mí ẹ̀ wá sọ fún mi pé ṣé tó bá rògùn owó ṣo máa ṣe ìjọ wo ni àwọn ẹni èlò ni iṣẹ́ wo ni wọ́n ṣe tó fi kọ́lé yìí ẹ mọ oríṣiríṣi tọ́ tí ó kàn wá sí mi lọ́pọlọ pé ẹ understand because at that moment I was not myself kò ibi ń pa mí right kò sówó lọ́wọ́ mi. Go so good mo débi tí ọ̀rẹ́ mi ti ń ṣiṣẹ́ mo ṣe rí báyìí ọkàn mi kọ́kọ́ balẹ̀ you understand so ó pe ọ̀rẹ́ ẹ̀ kan ó ní kí n lọ bá bí mo ṣe lọ bá ọ̀rẹ́ yẹn first thing tí bọ̀bọ́ yẹn máa ṣe ó gbé mi lọ sí ilé oúnjẹ ní straight ó ní kí n gba nǹkan tí n bá fẹ́ jẹ ṣe rí ìrònú wèrè tí mo kọ́kọ́ rò yẹn kọ́kọ́ sá lọ náà ní Yorùbá sọ pé tí ebi bá kúrò nínú ìṣẹ́ bùṣe you understand so ọpọlọ mi kọ́kọ́ kú ìgbà tí mo wá jẹun tán ó ṣẹ̀ṣẹ̀ wá fún mi lówó mọ́tò bó ṣe fún mi lówó mọ́tò mo ṣẹ̀ṣẹ̀ wá ń ronú nọ́mà you understand so nǹkan tó ṣẹlẹ̀ sáwọn pípù yìí mo lè ní poverty nù. and kọ́lọ́ dẹ̀ ràn wá lọ́wọ́ fáyẹn ẹnìkan sọ pé ọdún mẹ́rin la máa ń change government at least ẹni tó bá fojú ẹ̀ mi ò mọ̀ bóyá ṣẹ́ ló ń ṣiṣẹ́ lára àwọn èèyàn mi ò mọ̀ I don't know mi ò mọ̀ ibẹ̀lẹ̀ tó ti máa rá àwọn ẹlòmíì tó tún máa gbé placard pé ẹni báyìí ló lè ṣe kẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni báyìí tó ń ṣe ó ń fi ìyà jẹ yín you understand ọdún mẹ́rin fẹ́ pé ń sìn à ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ọba
a tó jẹ tí ìlú tòrò orúkọ ò ní parẹ́ èyí tó dẹ̀ tún jẹ tí ìlú ò dẹ̀ tún tòrò náà orúkọ ẹ̀ náà wà nínú àkọọ́lẹ̀ ẹ jẹ́ káwọn èèyàn ká ronú máa sọ kankan nípa ọ̀rọ̀ election yìí bẹ́ẹ̀ ni kẹ́ni tí máa ronú fún wa tó bá téèyàn bá bíyàn èèyàn tún máa ń tú rẹ̀ bí ni let's try kì í ṣe 50,000 àbí èlò ni wọ́n máa fún yàn at that moment pé kò fi vote kò fi ta láìfẹ́ fọdún mẹ́rin àwọn tó ta láìfù wọn nísìnyí fún 4 years nísìn àwọn nìkan kọ́ ló ń jẹ́ ń bẹ̀ gbogbo èèyàn ló ń jẹ́. ẹ ṣé bàbá mi bẹ́ẹ̀ ni. àwọn tó ta vote wọn so ẹ jọ mò ń sọ because èmi máa ń sọ̀rọ̀ pé kí ni way forward kí ni ó lè yọ wá nínú nǹkan tá a wà yìí that's nǹkan tó máa ń dùn mí lọ́kàn nìyẹn kò dẹ̀ sí story nàìjíríà débi pé máa gbọ́ everyday bad news ni kò sí good news kan epo tán ni wọ́n ṣe sí kí lorúkọ ẹ̀ sí Niger Delta people later la tún gbọ́ pé scam ni pé wọ́n ń gbépo wá láti ṣe mọ́tà àbíbo ni wọ́n ti ń gbépo wá imagine. ẹ wo bàbá mi. Ọlọ́run máa ràn wá lọ́wọ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí ẹlòmíì tún sọ̀rọ̀. Yes sir. Thank you so much. Dé Kozi ẹ jẹ́ kí n sáré gbé yín sókè fún 2 minutes yín. The Kozi guy brother mi. Hello, yeah, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé o, ẹ kúrọ̀lẹ́ káàárọ̀, ẹ káàsán, everywhere àbí tó ní ká kú bá wa. Hello. À ń gbọ́ yín sà. Hello. Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Okay. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Yes, ẹ ṣe mo dìgẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Solution tó easy ni. Wọ́n ní tá a bá bí ni èèyàn máa ń túnra ẹni bí. Nigerians as citizens, àwa la ní problem kò ń ṣèjọba. Like a lot of people have said. Ṣé rí agboolé mú wọn lẹ́rú tá a sọ di Daddy Gio, tá a sọ di Sheikh. Tó yẹ pé tá a bá ti wọ́tọ̀ àwọn kan yẹn, ayé wa ò lè nítumọ̀. Wàláì mo fi Ọlọ́run ṣe rí. Tá a bá kúrò nídìí ẹ̀ à ń tanra wa ni. Just like bẹ́ẹ̀ ṣe sọ, èèyàn kan sọ pé gbogbo tradition omi ayélujára. Àwọn tá à ń sọ yìí náà àwọn tó ń gba àwọn tó ń fi wá ṣerú yìí òun tọrọ ọ̀dọ̀ náà máa padà sí o. Àwọn tó ṣe àrìnàkò fáyán náà máa ṣe àfẹ́ẹ̀rí fẹ́dìyẹ o. Àbí tó ń ṣe àrìnàkò fẹ́dìyẹ náà máa ṣe àfẹ́ẹ̀rí fún whatever. So ṣe rí problem Nàìjíríà òun ni pé ká yára wa ní brain. Ẹ lọ ìṣọ́ òru láàárọ̀ wọ́n ti ń ṣe láàrin àwọn Mùsùlùmí náà wọ́n láwọn náà ń lọ kíní wọ́n lọ night kíní kan. Kò sẹ́ni tó wà lábúrò tó lè lọ rú gbogbo ń tà ń sọ yìí ó lè ṣe náà. Like the Germans will say, the Germans will tell you their work is their God. Because tó o bá ṣe ò lè jẹ ò lè gbé bíbélì ò lè gbé Quran sọ kó ló ń kà látàárọ̀ jùlẹ̀ Ọlọ́run gan sọ bíbélì gan sọ. Kẹwàá gbogbo yàrá ogun òní wá máa léyìn kiri pé ẹjọ́ àwọn nídìí ẹ̀pù yín. Gbogbo tó fi dá church ilẹ̀ tó fi dá big just like somebody said he was looking at the house iṣẹ́ ò lẹ́ni yẹn ṣe. Just like Neyo said bàbá ẹ̀ ṣiṣẹ́ ní local government 200,000 naira ní salary ẹ̀ pẹ̀lú lọ sí private school. So we are all involved in this mess that Nigeria is in. Sorry láti sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni wèrè ni bẹ́ẹ̀ni you are right. Tí ò mú ọgbọ́n wá tí ò mú bálákàyè mu tí ò ní improve life anybody. Ṣé ẹ rí fídíò lẹ́nujọ́ mẹ́ta tí wọ́n ń bára wọn sùn lórí live? Mo sọ fún àwọn ọjọ́ kan mo kàn kọjá mo dẹ̀ rí wọn. Ẹ má bí God will bless you. Mo kọjá láàrin àwọn kan mo kàn rí pé kí mo dẹ̀ dúró mo wò báyìí. Ọkọ ọlọ́kọ ìyàwó oníyàwó ẹ̀fẹ̀ almost naked. Báwo lẹ ṣe wá ń ṣàyà yín báyẹn? Mo lọ ṣì ló báyìí wọ́n bú mi padà mo dẹ̀ ya kúrò níbẹ̀ mú òṣìlẹ̀ ń ṣe iṣẹ́ òkà yín lára. Wọ́n ní tàtẹ̀ lẹ́ni yẹn náà ṣe mọ̀ mi ò wọlé sí live mo kàn fi message síbẹ̀ ni mo dẹ̀ jáde. So ní tí mò ń try láti sọ ni pé we are not serious ourselves. It's not just about government. Náà ká wá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn. Ṣé rí ẹlòmíì just like some people said ọ̀kanjúwà ọ̀kanjólè ló gbé ẹlòmíì débẹ̀. Ẹlòmíì ní tó fẹ́ lọ gbà yẹn ṣùgbọ́n pé mo gbọ́dọ̀ tún ní sí
wọ́n gbọ́dọ̀ tún gbà mọ́ tán bá lọ ń ṣí àwọn sì ń tẹ́ bá wo Nigerians èèyàn kan á fẹ́ gbà lẹ́ẹ̀márùn-ún bí tí ò tí ì kan ẹnìkan. So whether the organizer actually organize it well or not, that is àmọ́ Ọlọ́run á jẹ́ kí mi mọ bàtà èèyàn sọ̀rọ̀ justice fún àwọn ọmọ tó kú mi ò mọ̀ bóyá Nàìjíríà ilé ni bóyá Nàìjíríà mi ni because I been asking questions justice for Mohbad tèmi ni wọn ò tí ì rí tó tún jẹ́ pé wọ́n rí gbogbo ẹ̀ wọn rí justice for Mohbad sáwọn eléyìí tó yẹ pé wọn ò tiẹ̀ mọ bẹ́ẹ̀ lómi ṣe jẹ́ gan tó jẹ́ pé oníkàwé kàn kó rẹ̀ lọ wọn lè account fún báwo lórúkọ ẹni báwo lẹ́ni so ṣe rí Nigerians a ní problem fúnra wa ká má túnra wa. I appeal to the federal government, to the state, to the local government, to the every one of them bẹ̀ lánàá pẹ̀lú omijé lójú. Mi ò mọ àwọn tó kú rí, ẹbí mi ò sí níbẹ̀, ẹbí mi ò lọ bẹ̀. But ó ti dé point yìí pé ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ̀ ìyàwó kó jẹ́ ká rọ́nà, ẹ jẹ́ á pe àwọn pípù yìí. Ká wá fi ìjà fún Ọlọ́run jà. Tá bá bẹ̀ wọ́n débì kan, a máa fi ìpè sí wọn kọ́ wá wò pé ẹ̀mí kí ló kàn mí láti lọ bá wòlíì kan láti bá mi sọ̀rọ̀ fún yàn. Àwọn ọwọ́ ayé àṣẹ ni tó ní kálukú bá gbàgbọ́ mi ò lọ bá wòlíì rí mi ò lọ bá àfáàrí láyé mi. Ní tí n bá tọrọ lọ́dọ̀ Ọlọ́run tí n bá tí ì rí mo mọ̀ pé Ọlọ́run ti gbà kú tí n ṣe bí ṣe fẹ́ ni. So kẹyẹ tọra yín kẹ má máa bèrè pé dáàdi jí òkan bá ṣe ń sọ̀rọ̀ àwọn kan máa bú wa ń sàlẹ̀ náà ni. Bẹ́ẹ̀ mọ̀ anointing ni mọ̀ bọ́rọ̀ àwọn àwòlí Ọlọ́run àwọn àfáà Ọlọ́run ṣe rí ni. Nígbà wo lọ́lọ́run gbé certificate lé wọn tó lóun yàn wọ́n àṣàfà tó lóun yàn wọ́n àṣìjì o ká máa tanra wa. ẹ ṣé bàbá mi. This is abroad you don't see anybody doing all this mess Africa náà ní Nàìjíríà ló dẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣé bàbá. So God bless all of us ẹ jẹ́ ká yára wa ní brain ẹ jẹ́ ká yára wa lọ́pọlọ mú wọn lẹ́rú tá à ń ṣe ní Nàìjíríà ó ti tó jókòó sí kọ̀rọ̀ yàrá ẹ̀ create ibi tó ti máa bọ́ lọ́hùn ẹ̀ sọ̀rọ̀ wò bá dúró ẹ̀ bá máa gbà tí ò bá ní gbà. Thank you so much. Thank you so much. I really appreciate you. Ẹ jẹ́ kí n sáré gbé bàbá Kẹ́hìndé wọlé kí n tó gbé wọn wọlé ó ní nǹkan kan tí mo fẹ́ sáré fẹ́ sọ. Ó ní bá a ṣe ń ṣe live video lọ́wọ́ ọ̀rẹ́ mi kan sẹ́ni kankan sí mi sìn Prince Olamuyiwa Adejobi I don't know the position he occupies in the Nigeria Police Force. Lórí bóyá TikTok ni bóyá lórí Twitter ni there is a news that I'm reading now. He says that raining direct curses on someone online is cyberbullying, not expression of freedom or criticism. And cyberbullying, which is even different from defamation, is a criminal offense and punishable. Be guided. Orí ẹ̀ ni mo ti máa bẹ̀rẹ̀ torí wípé tá a bá láàní ṣèkà mọ́ ẹni tí ó jẹ́wọ́ ò ní jẹ́. Prince Olamuyiwa, I don't know your position in the Nigeria Police Force. Ṣùgbọ́n mo rò pé gbogbo ẹ̀yin àgbà òṣì ẹ̀yin àgbàyẹ̀ ẹ̀yin àgbà aláyébàjẹ́ yìí. After all, mi tiẹ̀ lè pè ẹ́ lágbà because o ò lè jù mí lọ títí. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ wà ní ìjọba because látàárọ̀ mò ń fi ọmọlúàbí ṣe kí wọ́n tó send eléyìí sí mi nsìn. Àwọn tẹ́ ẹ máa arrest tẹ́ ẹ máa punish pọ̀ torí olórí burúkú yín Nigeria Police Force. Látijọ́ etí ẹ̀yin ọlọ́pàá olórí burúkú yìí ti ń mú ẹni ẹlẹ́ni tẹ́ ẹ fi ń rọ́pò olè tó ń fún yín lówó. Ààrí punishment kankan dáwọ́ ẹ̀ dúró. Látijọ́ tí olórí burúkú yín tẹ́ ẹ ti ń kọ́bọ̀ tẹ̀lé politicians tó ń jí wa ní owó. Sọ síta wípé it is a punishable offence. Ẹ wá ń sọ́pa mẹ̀kúnnù ń sìn à ń pọ́nu lá olórí burúkú yín bojú wẹ̀yìn àtúwá dọ̀bálẹ̀. Ẹ wá kánlu pápá ẹ̀ ń já wa lẹ́gba. Ìwà Olúmúyìwá Prince Olúmúyìwá ó wá lórí láyà ń sìn wọ́n rẹ̀ níṣẹ́ ẹrú ó fi tọmọ jẹ. Ó wá ń sọ wípé raining direct curses on someone online
is cyberbullying. Gbogbo yín pátá tẹ́ ẹjọ́ jókòó ṣerú ìgbìmọ̀ báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó ti tó àsìkò ká dìde. Ẹni tó bá máa kú máa kú, ẹni tó bá máa kú máa kú. Irú ikú wo gan ló ń pa wá ní Nàìjíríà náà? I saw the video of a man tó lóhun kúrò ní ṣọ́ọ̀pù òun. Okay? Ó kúrò ní ṣọ́ọ̀pù ẹ̀. Ó dẹ̀ lóhun fẹ́ lọ ra nǹkan kó o máa dé ní 1 hour. Mi ìrántí how many years in Nigeria police unjustly ni wọ́n fi máa yí sẹ́wọ̀n. Ó ṣe jáde few days ago ni, after several years. And yet Nigeria police force bẹ́ṣùgbẹ̀gbà olórí burúkú yín lè kọ ilé sórí social media. Ìyẹn lọ. Ọmọ tí wọ́n ní wọ́n tì mọ́lé láti 2010 Nigeria police and judiciary. Ọmọ yẹn jí adìẹ. Ẹ tiẹ̀ sọ wípé armed robber ni. Tó bá ṣe pé lóòótọ́ ni òfin mú armed robber, tẹ́ ẹ dẹ̀ dájọ́ ọkú fún ọmọ yẹn. Ẹ̀yin ọlọ́pàá àti judiciary tí ó pé gbogbo yín máa fojú sunkún ọmọ. Ìjọ́ tẹ́bí bá ń pa ọ̀nà lẹ́mọ̀ rìn, especially wo lórí burúkú tí mo wò yìí. Number 66 Seriki Aro, Lagos State, Ìkẹjà lèmi wà. Ẹ máa bọ̀ ẹ wá mú mi. Lẹ́yìn olórí burúkú tẹ́ ẹ máa pasán yìí. Kí lẹ fẹ́ jẹ́ kí mẹ̀kúnnù tún ṣe? Kí lẹ̀yin ọlọ́pàá fẹ́ jẹ́ kí mẹ̀kúnnù ṣe? Kí lẹ̀yin pastors tẹ́ ti kó àwọn ọlọ́pàá àti judiciary sápò? Kí lẹ fẹ́ jẹ́ kí mẹ̀kúnnù ṣe? Ẹ̀yin afẹ́ Babalọ́lá olórí burúkú aṣièrè àgbàlagbà. You can arrest somebody unjustly like a criminal for common defamation of character without applying due process. Nigeria police yóò sọ kankan wípé ọ̀nà táwọn gbà fi ṣe arrest yìí ó wrong. You are not going to muzzle Nigerians for speaking up against injustice. Gbogbo yín pátá ẹ máa fọ ẹ mọ̀ nìṣó. Àwọn ọmọ Nàìjíríà á dìde fún yín. EndSARS máa kéré nínú tó ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ sí yín. Torí wípé àwa kan ti ṣetán wípé sẹ́ ikú ogun ló ń pa akíkanjú, ikú odò ló ń pa òmùwẹ̀. And we may be outside Nigeria for some time, coming home. Ibi ìkan tutù ni kì í ṣe bí ìsinmi wá. Somebody like myself would rather die for justice than live unjustly. Gbogbo yín pátá, ibikíbi tó ń dùn láyé yín, gbogbo ibikíbi tẹ́ bá lè rore ìdùnnú kan. Tẹ́ ẹ bá ti ń jí láàárọ̀ pé ìdùnnú mi wà bí tí mo kówó ẹ̀jẹ̀ pamọ́ sí, owó ìbànújẹ́ tẹ̀ ń kó pamọ́, ìdùnnú yín wà bẹ́ẹ̀. Gbogbo ọmọ gbẹni ìwọ olúmú ìwà yìí. Èmi ni kó kọ́kọ́ fi bẹ̀rẹ̀ number 66 Seriki Aro ni mi ìfàdírẹ́sì mi pamọ́. Gbogbo yín pátá ọmọ sọ ọmọ nù lójú ayé lójú ọ̀run ẹ̀ ní nísinmi. Ìjọ́ tẹ́bí bá ń pa òfurufú lẹ́ẹ̀mọ̀ rìn tí Ugwe tó pasán kékeré ni nínú ikú tí ó máa mú yín lọ. Sadness to all of you. Ẹ̀ẹ́dẹ̀ ní láyọ̀ látàárọ̀ dalẹ́. Gbogbo àwọn tó ń kóbọ̀ tẹ̀lé yín lẹ́yìn tí wọ́n ń ṣọ́ yín, èdè ọmọ dì wọ́n mọ̀ yìn yín pa. Látòrí pírẹ́sídẹ́ǹtì dórí ẹni tó kéré jù, mo fẹ́ ṣe é tùbínú bí tẹ́lẹ̀ lénìí ni. Ayọ̀ ìkẹ́ ẹni tó bá máa pa kan pa. Number 66 Seriki Aro níkẹjà ó súnmọ́ roundabout. Ó súnmọ́ under bridge Ìkẹjà iwájú Adéfẹ́mi hospital. Ẹ wá gbé mi bẹ̀. Ẹ̀yin olórí burúkú akúmámọ̀nà ọ̀run yìí. Ẹ̀yin tẹ́ wá láti ìdílé olòṣì tẹ́ wá ní opportunity tí òótọ́ wá di èèwọ̀ fún yín. Omi ẹran àtẹ̀jẹ́ yín títí kan egun Elédùmarè ó máa fi dè yín. Gbogbo bíkíbi tẹ́ rò pé já ewédé já egbòdé yóò máa bàjẹ́ mọ́ yín lára ẹ̀yin olórí burúkú yìí. Níbi tẹ́ ẹ jókòó sí wọ́n dájọ́ ọkú death by hanging. Báwo ni ọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe tí àwọn ọmọ Nàìjíríà olórí burúkú kọ̀ọ̀kan náà tí wọ́n wá dìde wọ́n ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ tán fi dájọ́ ọkú fọmọ yẹn. Gbogbo yín pátá tẹ́ ẹ fẹ́ òótọ́ ní Nàìjíríà pé kí ara yín lè rọ àwọn ọmọ tá à ń bí kí ọjọ́ ọ̀la wọn lè dára ẹ mọ̀ pasán ni. Olúmú ìwà mi ìbò ojú mi sọ èmi mo kọ́kọ́ fẹ́ ẹ wá gbé mi. Kí ló dé? Ọlọ́pàá la máa rí
rí tí wọ́n máa mú olè, wọ́n máa mú assassin, wọ́n mú terrorist. Wọ́n wá fún yín lówó ẹ̀yin olórí burúkú yìí. Ẹ máa wá mú ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ẹ máa fi replace ẹni tó ṣẹ̀tàn bá ti fún yín lówó. Àwọn ọmọ yín ò ní nísinmi. Tá bá wá láwọn ọmọ yín tó wà labroad. Tẹ́ ń fi owó ẹ̀jẹ̀, owó èrò, owó ìbànújẹ́ rán wọn lọ sábrọ̀d pẹ̀lú ìyàwó pẹ̀lú àwọn girlfriend yín. Ìjọ tí ebi bá ti ń pa òfurufú ni wọ́n máa fò. Wọ́n máa fi àwọn ọmọ yín tẹ́lẹ̀ plane wálé fún yín ni. Ìbànújẹ́ ò ní tán lọ́rọ̀ yín gbogbo yín pátá. Àfi tó báyìí pé àárí ọmọ Nàìjíríà kan péré báyìí tó deserve better life ló yà kù. Justly manner nìkan ló yà kù. Ẹ wá ń kọ raining direct causes on someone àti gbogbo àwọn tẹ́jọ́ jókòó àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ gbìmọ̀ irú òfin báyìí ẹ̀ ní kúre. Gbogbo irú ẹ̀yin báyìí ẹ̀ ní kúre, ẹ̀ ní mọ ayọ̀ mọ́ láyé yín. Ẹni raining direct causes. Tẹ́ ẹ bá wùwà àdúrà, ṣé ọmọ Nàìjíríà máa fún yín lẹ́gbẹ̀ẹ́ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ yín. Ní ìlú tí olórí burúkú yín dàgbà sí, tí àwọn òbí yín tí wọ́n rí oúnjẹ fún yín, abiyamọ ò rí oúnjẹ fún ọmọ mọ́lẹ́ni ní Nàìjíríà tẹ́ ti ń ṣe rádaràda. Politicians mélòó ni ọlọ́pàá ń tẹ̀lé káàkiri lẹ́ni tí ò mọ jí owó ìlú. Ẹ jẹ́ ká wọ iye tẹ́ ń gbà even with the 20-something million tí politicians gbà senators. Ẹ jẹ́ ká collate properties tí wọ́n ní both home and abroad. Láti Canada níjọ́ náà lọ, doctor kan sẹ́ndì ẹ̀ sí wa ní Nàìjíríà. Wípé òun mọ olóṣèlú kan tó ṣẹ̀ wọlé under Tinubu. Ó dẹ̀ ti ra lé mẹ́ta sí Canada tẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn bá mi yọ calculator ti iye tán ta lé Canada. Tá a bá débẹ̀ rí, àmọye tí wọ́n ń tà lórí online. Ilé kan bíi $500,000-600,000 ni. Ẹ bá mi ṣí ní ọ̀nà mẹ́ta kẹ́ ẹ wo iye tó jẹ́ ní náírà. Gbogbo ẹ̀yin olórí burúkú. Ẹ mọ̀ pasán ni. Ibo ni general eléyìí tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta. Ibo ló wà lẹ́ni? Ìkan ti ń jẹ́. Ilé ayé yẹn lẹ mú le kókókó báyìí. Lẹ jẹ́ kí ara ó rọ ọkùnrin kára ó rọ adìẹ. Gbogbo bí mẹ̀kúnnù ṣe ń rẹ́rìn tó ń jẹ́ ìbànújẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe orí wa ní Nàìjíríà yìí. Ẹ̀rín wọ́n mọ̀ bà yínú jẹ́ ni. Ẹ̀ ní láyọ̀ látàárọ̀ dalẹ́. Ìwọ olúmú ìwà rádaràda yìí. O ò ní ṣe oríire. O ò ní rí bá ti ṣe ò ní rọ́nà gbégbà. Tí wọ́n rán ẹ ní àìmọṣẹ́ kọ́ ọmọ ogun lójú ó torí bomi gbóná. Gbogbo ìta aṣọ lẹ́yìn àrọ̀ ti rọ̀ mọ́. Láàrin ijọ́ méje lẹ́yìn, ó mọ̀ wọ̀ bànújẹ́ ayérayé. O ò ní rí bá ti ṣe ò ní rọ́nà gbégbà mọ́. Àìsàn tí ò gbógun yóò mọ bẹ́ẹ̀ filé ẹ̀ ṣe bùgbé lẹ́yìn olórí burúkú rádaràda yìí. Kí làwọn ọmọ Nàìjíríà gbà? Ẹ lọ jókòó ẹ gbọ́dọ̀ fi yín nù náà. Ẹ gbé àwọn politicians ara ní àwọn aráàlú. Kéèyàn má lè rí oúnjẹ kan lójúmọ́. Ẹ̀ẹ́dẹ̀ lè mú àwọn terrorist nínú igbó. Ṣe lè tún empower wọn. Ẹ̀yin ọlọ́pàá náà lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ń fún àwọn olè níbọn. Ẹ wá ń sọ̀rọ̀ cyberbully. Ẹ ní ṣe oríire. Tí wọ́n bá ń dárúkọ àwọn olóríire, orúkọ yóò mọ̀ ṣọ̀wọ́n ni. Látòrí president dẹ̀ ni. Lẹ́yìn aṣèrè rádaràda yìí. Kí ló dé gan-an? Kí ló dé? Ẹ ti pín Nàìjíríà tán mọ́ra yín lọ́wọ́. Ẹ ti pín gbogbo wa. Ṣùgbọ́n tí ó bá yẹ pé lóòótọ́ lẹ́lẹ́dùmarè wà tó sì ní agbára tó lé ojú àánú mẹ̀kúnnù, ṣiṣẹ́ ti bá yín. Ṣiṣẹ́ tọ́mọ ewúrẹ́ ń ṣe tó fi ń bá yẹ sùn. Ẹ máa fò ẹ máa nìṣó. Mo fẹ́ bẹ̀ wá tẹ́lẹ̀, mo fẹ́ bẹ̀ àwọn ìjọba tẹ́lẹ̀ ni wípé ẹjọ́ ẹ má sún wa débi wípé ikú máa rọrùn fún wa. Ṣùgbọ́n sì ibi tẹ́ ẹ bá dé, ikú ti rọrùn fáwọn ọmọ Nàìjíríà àti ẹ̀ wá rí ikú mọ́ as anything. Èló ni foreign countries ń gbé fún yín? Èló làwọn bigate ń gbé fún yín pé kẹ́ fi reduce the population l'Áfíríkà? Lẹ́yìn olórí burúkú ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn bí gògóńgò rẹ́dì láti jà. Ẹ bá wa wá wọn jáde ẹjọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ ìwọ yìí. Ẹ wá ní pé cyberbully ní pé tẹ́ ẹ bá wùwà àdúrà ṣé wọ́n ṣe pè fún yín? Ọlọ́pàá ló máa dáyàn dúró látọdún gbọ́n. Ọlọ́pàá ò rí nǹkan kan ṣe sí. A ní freedom láti ṣe irun tó wù wá. Which day ẹ
fún wa ní ìjọ tó yẹ pé irun ṣíṣe dìbìtì pé yahoo ní mí ti bá ẹ̀kọ́ lórí burúkú èèyàn nìyí. Ẹ mú àwọn yahoo boys ẹ lọ sí Benin Republic láti mú Sunday Igboho. Kenya lẹ ti lọ mú lórí burúkú yìí ti ṣètò láti lọ mú Kanu Nnamdi. Ṣùgbọ́n àwọn tẹ́rọ́rìsì tó wà ní àyíká àti àyíká yín ẹjọ́ ń sùn ẹjọ́ ń jí ni. Ṣìṣe ó mọ̀ bá yín gbogbo yín pátá. Ṣìṣe yóò mọ̀ bá yín ni. Orí burúkú ò ní tán lọ́ọ̀dẹ̀ yín lẹ́yìn ẹ̀ láyé bàjẹ́ yìí. Orúkọ ẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ ká lọ bá orúkọ ẹ̀ lélẹ̀ ó ní mò ń wò yìí. Ó dà pé orí Instagram lélẹ̀. Orúkọ ẹ̀ lélẹ̀. Táwọn Tinubu bá sọ fún ẹ pé cyberbully ọ àwọn pásítọ̀ tó kó yín sábẹ́ àwọn bàbá Adébóyànkó àti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Àti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin ọmọ redeem tẹ́ bá ń wò mí lẹ́nìí. I don't have personal hatred against Baba Adeboye. Gbogbo ẹ̀yin ti winners tẹ́ ń wò mí lẹ́nìí. I do not have a personal beef against Oyedepo or Kumuyi or Olukoya. I am only concerned about our well-being, about the well-being of our children. And it is high time you stop patronizing them. We are pleading, we are begging. We are pleading, we are begging. It is high time you stopped going there. This fight is for everybody. We are asking for what we deserve. Ìjọ tí wèrè bá dẹ̀ mọ̀ pé wèrè ló, ìjọ náà lára ẹ̀ máa yá. Àwọn tẹ́ ẹ máa kó pọ̀, ẹ máa bọ̀ ní Ìkẹjà. Ẹ máa bọ̀ ní Ìkẹjà níwájú Adéfẹ́mi hospital. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́, ẹ ní ṣe oríire. Àwọn ọmọ yóò wọ́n mọ̀ wọ ìgbèkùn ayérayé ni. Wọ́n mọ̀ wọ ìgbèkùn ayérayé ni. Ó pẹ̀rẹ̀ ní Prince Olúmúyìwá. Prince Olúmúyìwá ó máa wà lórí Twitter. Ẹ̀yin aláyé bàjẹ́, irú wọ yìí ń sọ̀rọ̀ wọ ẹlẹ́kẹ̀ẹ́ mọ̀dìmọ̀dì ń sọ̀rọ̀. Ìjọ wo ọdún wo ní àwọn ọmọ Nàìjíríà ìjọ wo wọ́n ń wá ọmọ ẹlòmíì títí dì sí àwọn ẹbí àwọn ọmọbi tó wà torí injustice ẹ̀yin ọlọ́pàá. Àwọn afẹ́ Babalọ́lá ò rí nǹkan kan ṣe sí judiciary. Instead kí wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe kó lè rí bó ṣe yẹ kó rí, wọ́n ń lo ipò àti agbára against ẹni tó ń sòótọ́ ọ̀rọ̀ sókè. Ẹ̀yin àṣìrẹ́jọ́ wo ni defamation of character wá di pé à ń kó ṣẹkẹ́ṣẹkẹ̀ síyàn lọ́wọ́ ẹ̀yin èèyàn rádaràda yìí. Mo wá yín mi ò rí yín níwájú ọba adániwáyé. Ẹ ti sún àwọn ọmọ Nàìjíríà débi wípé wọn ò kọ ikú. And that is the most dangerous level that you can push citizens to. Wọn ò kọ tó bá máa dà ẹ̀ẹ̀kan ní búlẹ̀tì kan ní. But they will have known that they died for justice, for fighting for justice. Ẹ̀yin àṣìrè rádaràda. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn ní South Africa during the days of apartheid. Nílùú wa nílùú tó lọ́ba tó níjòyè tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin lọ́ba tẹ́ bá ń wò mí. Wọ́n sì fi ìjòyè àwòdì lẹ́ni ẹ̀ lè gbé adìẹ. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mọ̀kànmọ̀kàn ni oyè ń kàn. Mọ̀kànmọ̀kàn lóye ń kàn. Nǹkan tó dé bára àwọlé ni ó ń bọ̀ wá kára ẹ jẹ. Gbogbo ẹ̀yin lọ́ba tẹ́ ẹ fẹ́ òótọ́ àsìkò rẹ̀ láti dìde káwọn èèyàn tẹ̀lé yín. Gbogbo ẹ̀yin lọ́ba gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tó lóòótọ́ àsìkò ti dé fún yín láti ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Enough is enough. Ẹ lè rò pé bóyá ẹ ṣèfù lẹ́nìí ẹ ṣèfù o torí wípé àwọn olórí burúkú yìí wọ́n mọ ọ̀nà tá máa gbà yọ sí yín. Gbogbo ẹ̀yin lọ́ba pátá nílẹ̀ Yorùbá especially. Tírú Ọbásanjọ́ wá ń fi ó ń gbé yín dìde ẹ dìde ẹ jókòó irú Ọbásanjọ́. Ṣé bẹ́yìn náà lẹ́rọ lágbára ẹ̀yin ó ń ṣẹ̀ṣe. Ìyá mi Àdùnní ẹ sáré gbóhùn sókè. Ẹ ṣeun o. Ẹ jọ nǹkan tí ẹ kálẹ̀ o gbogbo lé. Nǹkan tí èmi fẹ́ sọ ní bíbá yìí ni pé mo rí pé first of all ẹ jẹ́ kí n touch nǹkan tó jẹ́ kí n wá sórí life yìí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn.
mo rò pé eléyìí máa kọ́ àwọn a lot of people lọ́gbọ́n tí wọ́n try to láti feed ego wọn. Ọmọ nípa àwọn fẹ́ help àwọn èèyàn, wọ́n máa gbé video camera kiri, wọ́n máa video àwọn èèyàn, máa embarrass àwọn poor Nigerians. All in the name of kindness. They are not feeding anyone. They are not helping anyone. They are just feeding their own ego. They want the world to know that they are doing. They don't have to. We all are doing. We are helping, but we don't have to show anybody. Exactly. That one, mo ti sọ yẹn tán yẹn ti sinmi síbẹ̀. Nǹkan tí mo tún fẹ́ sọ ní bíbá yìí ni pé èmi ń rò pé gbogbo wa ń sọ̀rọ̀, everybody is complaining. We are all hungry. I don't live in Nigeria, but Nigeria is my home, and I don't have another home. And the only place that I have my power is Nigeria. Torí bẹ́ẹ̀ ni ilé. Kò síbò míì tó dàbí ilé, àjò lè dàbí ilé. So solution la máa wá sọ̀rọ̀ Nigeria, and the solution tèmi rò tí mo rò pé ti help àwọn many countries tí bíbá táwa wà tá à ń rí bí ìlú yìí ṣe grow. Torí many years ago ìlú òyìnbó yìí náà bí Nigeria ló ṣe rí. Many years ago, like in the 80s, China was like Nigeria too. But look at them today. We have not to stop asking what is our politicians going to do for us. Nigerian politicians are not ready to do anything. We know they don't care about us. We have to boycott the system. Boycott the system, cut ourselves off the system, feed our own self. We start from feeding our family. And that means going back into farming. People might insult me for saying this, but I will still say it. Àní wọ́n ń pààyàn lóko sẹ́, èmi yìí ní oko tẹ́lẹ̀ ṣẹ́ tí mo employ àwọn èèyàn ìyá mi. I'm farming. I mean, I'm not in Nigeria. I still have my own farm. I'm trying to feed my people there so that they won't be asking me for money every month. Ẹ̀gbọ́n, mo ń gbé Nàìjíríà, mo ní farm Nàìjíríà tí mo ti ń feed àwọn èèyàn mi, just my little family ń bẹ̀. Òun náà là ń sọ sẹ́ ẹ̀. Ìyá mi ní side ibi tẹ́yìn wà bóyá safety wà ń bẹ̀. Kò yé yín. Kì í ṣe gbogbo obì ní safety wà ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá olórí burúkú ìdẹ́mọ̀ wọ́n mọ àwọn tó ń pa àwọn èèyàn nú gbó. Ṣé mo pé gbogbo inú ṣẹ́rí gbogbo ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń bínú yìí kò dáa fún health. You are very important for Nigeria, and you have to stay alive. You have to be safe. You have to be safe because Nigeria needs people like you. Nigeria needs people like you. You are very important for Nigeria, so you have to stay safe. And wọ́n ní pé tí ebi bá ti kúrò, àbùṣebùṣe, Nigeria is not poor. Africa is not poor. We are not poor thinking. Poor thinking. If you know a lot of Europeans are running to Africa today to buy land, we should stop selling our landed property. We should lease them if we can't use them. Chinese people are in Nigeria. They left their country because they have spoiled, they have polluted China. Chinese people cannot stay in China again. There is no space in China. They have polluted the environment. They are not running to Africa. And people want to them go àwọn idiots tí wọ́n lọ kó wá sílùú wa. À ń láti jà fún Nàìjíríà nílùú mi o. Nílùú mi èyí tó tèmi o. Nílùú mi o. Thank you so much, ìyá mi. Báwo ni ó ṣe fẹ́ tí àwọn èèyàn bá kú Europe táwa yóò lè change. Kò síbi tó máa change if people does not fight. Let's fight for our rights and change our world. Nigeria is the only home we have o. Ẹ ṣé bàbá, ẹ ṣé. Thank you so much, ìyá mi. Lẹ́ẹ̀kan sí màá tún béèrè kí n tó lọ ṣe short video tí máa post kó lè go viral. Respectfully, Nigerian government, it is evident that the Chinese or the Lebanese, they are doing their businesses freely in Nigeria. Why is it that these Chinese people are safe on the farmland they buy in Nigeria? With their businesses in the north, why Nigerian farmers are being killed? Nigerian government, we need your explanation. Now you know why Nigerian farmers are being killed. They are trying to cut us off our land so that they can sell it out to others. Exactly. Now you know why, the reason why they are killing our people on their farms. This is the reason. Chinese people, they rent in China. As a black man, they are the highest races in the world. But allow one in Nigeria. Cherry, I want to call Laleja Fuluwa. Anybody. I want to everybody is running to Africa now to buy land. Alawata Africans. I want sir. Answer one rale. I think she show off. Amati jẹun yo ká tó lè jà torí ẹni tí ò bá lè jẹun ò lè jà o èmi kàn sọ tèmi ni o nǹkan tèmi rí sọ nìyẹn solution ni jẹ́ ká máa wá o ṣé gbogbo ètò yóò lè ràn wọ́n ó dàbọ̀ ẹ ṣeun. Ẹ ṣé ìyá mi. Bàbá wòlíì dàdé jẹ́ kí n sáré gbé yín sókè ẹ ti wà ń bẹ̀ tipẹ́ ẹ ṣé. Ẹ kú ètò. Yes sir.
Olúwa wà pẹ̀lú wa. Àṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ṣé rí gbogbo wọn pariwo Nàìjíríà, èmi ò bìlífù pé Nàìjíríà wà. Ní ibi tí Nàìjíríà ti jáde wá nìyẹn. Nàìjíríà tó ń pariwo orílẹ̀-èdè. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè o. Oko ẹrú, farmland in Nigeria. Nigeria is a farmland fún àwọn British. Èmi mọ̀ tán dáadáa. Ó dìgbà tí orílẹ̀-èdè bá tó scatter tó pín dànù. Tí ẹni kí nǹkan kò jẹ́ Nàìjíríà mọ́ tó lè yọjú. A lè máa tanra wa jẹ. Orúkọ fake là ń jẹ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìbàdàn. Ohun tó ṣẹlẹ̀ ń bàdàn, Ọ̀kánjúà ní ibo ló bá òǹdè gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ odò. Ohun tó kàn dùn mí ni pé Ọ̀kánjúà àwọn òbí fi kó bá àwọn ọmọ tó kú yẹn. Torí pé gbogbo àwọn tó lọ síbẹ̀ yẹn, nǹkan tó náà fẹ́ lọ gbà yẹn, ọ̀pọ̀ ní nílé kì í ṣe bẹ́ẹ̀ ni ibi ṣe wà. Ìkejì ni pé àwọn tó fẹ́ organize gan, wọ́n fi ọgbọ́n gbé kalẹ̀. Ṣé ẹ gbọ́? Èyí ló fa casualty tí gbogbo wàhálà fi ṣẹlẹ̀. Lórí ìrìn àjò wa ní orílẹ̀-èdè yìí, ó di ọjọ́ tí àwọn aláṣẹ wa ò bá lọ gba àṣẹ láti Britain, tí wọ́n lọ gbàṣẹ láti Amẹ́ríkà mọ́ láti darí orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè tó máa tó ṣe kíni, tí kò dẹ̀ sí ọgbọ́n tẹ̀lé dá, tí Ìgbò, Haúsá, Yorùbá àti àwọn ẹ̀yà tó bẹ Nàìjíríà bá sì ń jẹ́ ní Nàìjíríà. Bí ewúrẹ́ bá jẹ president Nàìjíríà yóò kọ́kọ́ lọ sí Chatham House. Bí àgùntàn bá lọ sí Nàìjíríà yóò lọ sí Chatham House. Bí màálù bá jẹ president yóò lọ sí kí ni wọ́n lọ sí ní Chatham House. Agreement wo ló ti wà láti ọjọ́ tó ti pẹ́ tó lọ sign tó jẹ́ interest fún àwọn ará British. Nàìjíríà ò lè tòrò àmì Nàìjíríà. Èmi gẹ orúkọ yẹn orúkọ tó ti gba náà ni. Ọlọ́run kò mọ̀ sí. Wọ́n ti bẹ̀rẹ̀ láti 1847. Wọ́n wá fìdí ẹ̀ múlẹ̀ gangan ní 1914. Railway tí wọ́n ṣe láti Èkó títí dé Nọ́ọ̀tì. Ṣé ẹ̀rọ pé torí yín ni wọ́n ṣe ni? Wọ́n ṣe torí pé èrè oko ilẹ̀ Haúsá àti èrè oko ilẹ̀ Yorùbá. Wọ́n tún ṣe kan lọ sọ́dọ̀ Mákọ́dí tí ilẹ̀ Ìgbò wọ́n wá ṣe papọ̀. Òun ni wọ́n kọ́kọ́ ṣe àwọn railway yẹn láti máa fi kó wa ní nǹkan. Ọjọ́ ti pẹ́ tèmi ò ti gbàdúrà fún orílẹ̀-èdè mọ́ torí pé a kàn ní Ọlọ́run lára ni. À ń kétò ní chọ́ọ̀chì, à ń àforíbalẹ̀ mọ́sálásí. Ọlọ́run kí la tún fẹ́ kí Ọlọ́run kó ṣe. Mi mọ̀. Kí la tún fẹ́ kí Ọlọ́run kó dá? Ilẹ̀ wa dára, èso wa dára, ṣùgbọ́n àwa gangan ò dára. Sọ̀rọ̀ mi ò yé. Bẹ́ẹ̀ni. Ààrẹ náà ni tó ń ṣẹlẹ̀ yìí. Ìjọ kan tí mo sọ̀rọ̀ lójú àwọn ènìyàn, mo ní tí olóṣèlú bá fẹ́ bọ́ sórí oyè, kán máa fi Ògún tàbí Ṣàngó kán máa fi búra fún wọn. Nígbà tí Ṣàngó bá sanpa tí Ògún pàdánù, tí wọ́n yóò mọ nǹkan tó ṣe irọ́ báìbù irọ́ rẹ̀. Wọ́n ní kò yẹ kémi wòlíì máa sọ bẹ́ẹ̀ yẹ. Wọ́n rẹ̀ wẹ́ pé ọ̀rọ̀ tèmi kọjá gbọ́rọ̀ oníwòlíì dé. Èmi ìṣẹ̀ṣe ní pọ́nbélé. Sọ̀rọ̀ mi ò yé. Amúkun ẹrù rẹ wọ́ òkè láwọn àwo ìsàlẹ̀. Nàìjíríà tá a tẹ̀ wá gbélé tá à ń pariwo gan. Ṣé Nàìjíríà gan sọ wọ́n dálẹ̀ pẹ̀lú òtítọ́ ọ̀nù ni? Àwọn kan ló kóra wọn jọ títí kan bá Ọ̀yọ́ ìgbà náà bóyá ọba Aládìgbòlú ni wọ́n lọ sáìn ìwé mú wọn lẹ́rú fún Nàìjíríà. Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè o. Ẹ ṣé bàbá. Oko agíjù ni. Bẹ́ẹ̀ni. Oko mú wọn lẹ́rú ni. Ìkejì ètò tó wá dàbí rẹ̀ tí mo tún fẹ́ sọ ṣẹ́gbọ́n. Bẹ́ẹ̀ni. Òun ni wípé àwọn tó dẹ̀ ń gbógun tì àwọn tó ń jáde yìí, àwa aráàlú náà ni. Aráàlẹ̀ ìyá orílẹ̀-èdè yìí aṣòro pè níjà. Ọ̀rọ̀ wá dàbí obìnrin tọkọ ẹ̀ kú ni. Wọ́n tọ́jú ẹ̀, wọ́n fún lóúnjẹ, wọ́n ṣe dáadáa, ó ní ó fún ọkọ ẹ̀ lépè, ó ní mi mọ̀ pé ọkọ mi mọ̀ pé mo lè ní tọ́jú báyìí. Wọ́n tún ṣe kí ni wọ́n tún dáwọ́ yẹn dúró, ó tún ní ọkọ mi ò sí mi báyìí.
a ṣe ń tọ́jú obìnrin tí ò lọ́kọ báwo la ṣe máa ń ṣe nítorí ìdí èyí ṣe rí gbogbo ọ̀rọ̀ tí kálukú ti sọ òtítọ́ ọ̀rọ̀ ni àti tó dẹ̀ sọ̀rọ̀ láàsì tó ń sọ̀rọ̀ nípa wọ́n dáko èmi ti mo rìn lọ ọ̀nà ilẹ̀ bàrìbá mo rìn lọ ọ̀nà kí ló ti pérúkọ ọ̀nà sankanko báyìí ń purọ́ fún yín tẹ́ ẹ bá dédé débì kan ẹ̀ẹ́dẹ̀ èdè kan fúlàní ni kò sí ààbò kankan ní orílẹ̀-èdè yìí ara tẹ́ fún wa pé kò sí ààbò òun náà ni tó ń gbé kalẹ̀ ipò wọ́n fẹ́ tọ́jú àwọn ọmọ ẹ wo ọmọ tó kú lé ní 55 wọ́n kàn sọ pé 30-35 ni 55 lọmọ tó kú mo mọ skul yẹn Islamic high school oríta bá sọnù ṣé Islamic high school gan sọ pé èèyàn 3,000 wọn àṣọ organisation yẹn dáadáa níbi tí ọmọbìnrin mi ìyá lórí burúkú dé wọn nínú fídíò yẹn ó ń gbé ọmọlẹ ó lọ ń du oúnjẹ ó lọ ń du owó ọmọ oṣù méjì ọmọ oṣù mẹ́ta ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí àwọn tá a jára àlùkò àfẹ́ràn ara wa àwọn làáfíà jẹra wa kí ló mú ènìyàn kó fi sẹ́ẹ̀ sílẹ̀ kó lọ lọ sí program aago mẹ́sàn-án aago mẹ́wàá àárọ̀ ní chọ́ọ̀chì àwọn mùsùlùmí ti gbé tiwọn kalẹ̀ wọ́n ti sàlásàlátù irú rọ́bìṣì wo ni ẹ mo tẹ̀ ti fẹ́ sọ fún Awíkókó nípa ọ̀rọ̀ èyí tó pe rẹ̀ ní ọba Sólómọ́nì ìgbà tó bẹ̀rẹ̀ èèyàn rò pé èèyàn gidi ni. bẹ́ẹ̀ni. ẹ̀sùn àtijọ́ wájú mi bí ẹ̀mejì tó ń béèrè 400,000 500,000. bẹ́ẹ̀ni ṣe the same figure náà lẹni tó mẹ́jọ ẹ̀wà fún mi sọ bẹ́ẹ̀ni. ó lọ bá babaláwo kan ní òde Ìrẹ̀lẹ̀ tẹ́ bá wo fídíò yẹn nígbà tó lọ bá babaláwo yẹn ó bu yẹ̀pẹ̀ lọ́nà ó wá bu yẹ̀pẹ̀ fún bàbá yẹn pé kí bàbá yẹn wẹ̀rí pé àwọn fẹ́ kọ́ ilẹ̀ company sí. mo rí fídíò yẹn. ifá bàbá yẹn dẹ̀ sòótọ́ fún pé ilẹ̀ tó bù wá yìí ó ní ilẹ̀ tó bù wá yìí ó ní ilẹ̀ ojú ọ̀nà ni ó ní kì í ṣe ilẹ̀ tó fẹ́ kọ́ kíní sí ó wá ní bàbá yìí ẹ̀ ń dífá ifá yín ràn báyìí báwo ni kí ló dé sí gbénu inú jàǹkárí wọ̀ báyìí ẹgbọ́n kan tó wí. bẹ́ẹ̀ àwọn tó dẹ̀ ń ṣe ìṣẹ̀ṣẹ̀ láyé ìjọ wọn wà áfítà owó wọn wà áfítà kí wọ́n di nílá wọn wà áfítà mọ́tò wọn kọ́nsàtì ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa dífá tán wọn á lọ ṣiṣẹ́ àgbẹ̀. sọ̀rọ̀ mi ò yé yín ní ìsìn ó fẹ́ kó wọn jọ òun náà pè é kó ṣàánú fún wa 2025 ó máa bọ́ǹbù gan. bẹ́ẹ̀ni. ó máa bọ́ǹbù fún àwọn ẹ̀ẹ́rì nǹkan tó máa ṣẹlẹ̀ ṣebí ní ìsìn ṣebí Abíóyè ó ti ṣe evangelism káàkiri báyìí ó ti ń ká àwọn èèyàn jọ dábàá fídíò tí Oyèdépò tó sack ẹ̀ẹ́rì nǹkan tó máa ṣẹlẹ̀ revolution máa kọ́ bẹ̀rẹ̀ nínú ẹ̀sìn tí Christian á bẹ̀rẹ̀ tí Muslim á bẹ̀rẹ̀ mo rí inú òye mi pé wọ́n ń na ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ jáde wọ́n sì ń dáná sí church sọ́ra mi ò yé nítorí ìdí èyí kó ní kálukú sókòtò ẹ̀ kó le dáíndáín káwọn sókòtò wa kó le ẹ̀ tó dẹ̀ sọ pé kó ní kálukú lọ dáko ó sọ pé òun sí ilé ìbò lòun wà kó máa bọ̀ Nàìjíríà kó náà wà tíra oko dídá inú oko náà ti lọ káwé ẹ̀mọ́ tó ń pa wọ́n mọ́ bẹ́ẹ̀. ìta bá rí lórí social media ìta bá rí nínú news ò dẹ̀ gbé ní àwọn major media wọn ò gbé àwọn news yẹn. tí incident bá ṣẹlẹ̀ ní times 10 news máa gbé 1.5. ṣé ń gbọ́. bẹ́ẹ̀ni. àwa wà ní ẹsẹ̀ kùkú news máa gbé 1.5 8.5 yòókù news máa fi pamọ́ ni torí pé ó ní òfin tó de news ó gbọ́dọ̀ sọ ìròyìn jù tó máa bà àwọn èèyàn lẹ́rù. so ká kí àwọn èèyàn tó bá ń jáde bí Awíkókó àti àwọn èèyàn tó jáde láti sọ òtítọ́ ọ̀rọ̀ lágbára Ọlọ́run máa jẹ́ kéètò tẹ̀síwájú Ọlọ́run máa fún wa ṣe. Thank you so much. ọ̀rọ̀ mi ò jù báyìí lọ kí lè fáwọn èèyàn yòókù láyè láti sọ̀rọ̀. ẹ ṣé bàbá mi thank you so much àgbà òní tán lórí ilẹ̀ ẹ ṣé bàbá mi thank you so much. ṣé ẹ ti travel. ṣé ẹ ti travel bẹ́ẹ̀ ṣe sọ. àbí ò tí ì lọ. okay sir all right. mi ò tí ì lọ. all right sir. bó ṣe máa lọ. all right sir. ẹ ṣé. yes sir. Bọ́nàgẹ̀ ẹ jẹ́ kí n sáré gbé yín sókè ká ṣe pápápá kí ni time 3:54 Bọ́nàgẹ̀ ó yẹ sáré on mute ká ṣe pápápá. Hello, Mr. Rotimi. ìyá mi. Good evening. God bless you. Ẹ kúṣẹ́
God bless you. God will protect and shield you. Hey, John, with all due respect to all callers, please, Mr. Rotimi. Hey, John, we are Nigeria, yes, we have our problem. We have our peculiarity. We have our issues, just like any other developing countries. But it rather saddens my heart when people use very, very unprinted adjective or whatever to call the country you call your country, in spite of whatever issue we might have in Nigeria. It's still our country. It's still our country. Please, I will appeal to you. Don't permit anybody, irrespective of who you are, to say negative things, like call Nigeria like probably is a zoo, or disparage Nigeria in spite of our challenges. And as someone has said earlier, I've forgotten the person in the program, all these leaders, all these whatever, that they are corrupt in Nigeria, from where are they? In which planet? Are they not one of our family members? Are they not our uncle, brother, cousin? Whatever we call them, are they not part of us? Did they come? We are all corrupt. That is the truth. So let's all face our issues and sort out our problem and stop kill our country. Nigeria is not a country. It's not fair. Let's not let me just drop that on the side, sir. On Naomi's issue, it's so unfortunate that must you come on air to come and whatever you want to do? Must you announce to the whole world? I'm serious. The government needs to do what is needful. Naomi needs to be served the right punishment. Because you said, I care less. Whatever I want to show that there is no noise about it. People give silently under the table without coming on air or announcing to everybody. Can't you go to their school or call their principal and delegate people to go and drop one item or the other to them? Must you have to come and call out their parents just because of everyone? So please, let's not be sentimental about There are a lot of people don't change way far better than what she's doing, and they did not make a noise out of it, thereby putting families into problems. Please, let's not be sentimental about it. In any country, there will be proper planning in place. Even now, security go a day or 2 days, surveillance matter work. Mama give information at each point in time. Let's say must you come and announce to the whole world this is what you want to do? Can't you go to their school principal and put as in whatever you want to give, or whatever school or whatever, and do it silently and save us all this madness that she created in Ibadan? I just have to put it out. She's not the only one on Shori. There are lots of people that are doing way better more than what she's doing than what to need that position she has. That they don't need to come on here to come and make a noise about it. So let's just not be sentimental. So in the advanced world, don't need money. The madness she created for different families. Yes, there is poverty in the land, but let's not also now exploit the poor masses just to score cheap
cheap popularity. Let's not, because in Koto is not for the masses, it's for herself. She wants to make a noise, she wants to make she's been known now. It's so unfortunate that she has put some poor kids and their parents, she has put them in a sad situation, which can be without causing families tears. Let's just enjoy. Imagine how sentiment. Must you come on here to come and do ore? Can't you even go? There are 1 million kids that I need. Villages, you don't have to come to the city. Go to Ondo State. Don't bring it to the city. Just even in a bus stop, I'm sure to 5 minutes. So what are we talking about? You now came all the way from Akure to don't cause Ibadan people headache and kilorukwe. Tears and sorrow. Uncle Roti mi mo rí pé 18 hibernate díẹ̀ lọ rest so that what's fair. Have a wonderful evening, sir. Thank you so much. Thank you so much. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Naomi yìí àwọn tó wọ bàtà yẹn ló mọ bó ṣe rí lẹ́sẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbé Covenant of God ó yẹ sáré sọ̀rọ̀ ẹ on mute Covenant of God ṣé ẹ wà ń bẹ̀ alright pé network ò gbà kí Sister Fúnkẹ́ Ọláyíwọlá ṣé ẹ wà ń bẹ̀ ó yẹ sáré on mute ẹ on mute 2 minutes 2 minutes ká lè lọ Sister Fúnkẹ́ ó yẹ on mute o okay tí network yín mi máa alága ṣe wà ń bẹ̀ ó yẹ sáré sọ̀rọ̀ ó yẹ sáré sọ̀rọ̀. Ẹ kálẹ́ o gbogbo ilé o á dára fún gbogbo wa o. Thank you so much Ọ̀gbẹ́ni Laja for sharing. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín. Ṣé lọ́rọ̀ Nàìjíríà yìí bó ṣe mú yín lára yìí ló ṣe mú mi lára some years back. And I went to do 3 days dry fasting, asking God, she ìlú ìmàdàṣà. Do you know that I did not even go? Ọlọ́run sọ fún mi directly, as in I saw it directly. He sọ fún mi pé kí n tí má lè find where ara mi out can get out. Kí n dẹ̀ make sure pé mo ra ilé síbi tí má lọ. That was the voice. Till now, mo ti kúrò Nigeria, and that is my own pain. Do you understand? So which means pé Ọlọ́run gan mọ̀ pé, Shay, let me tell you something. This thing you are doing, I think we are fighting for people that we also fight for themselves. It's fine. Sherry, I want the same people. You are fighting for all. But let me tell you something. Half and quarter of all will fight you. One family already. Ben, you're fighting for my children's future. You're fighting for everybody, including the people that are destroying it. You're fighting for their children's future. But àwọn bá kan wọ àwọn kí ẹ future àwọn ọmọ wọn káwọn bá possible kan lo gbogbo future ọmọ wọn papọ̀ lẹ́nìí kan tó kú wọ́n fẹ́ lò. So you understand what I'm trying to say? So kò ń ṣogun tíyàn máa jà. See, let me tell you something. Yorùbá máa sọ pé akèrègbè ló máa júwèé ibi tó máa fi okùn sí lọ́rùn òun. Èmi rí wọn, the Bible sọ wípé ojú wa máa fi rí èrè àwọn wicked people. Èmi dẹ̀ rí, mo ń rí báyìí pé àwọn èèyàn máa sunkún, wọn máa jèrè iṣẹ́ ọwọ́ wọn. Àti gbà ẹ́ ni kò ti ká mi lára mọ́ o. Because Ọlọ́run máa ń sọ fún mi several times, I will just sit down. Báyìí sọ̀rọ̀ nígbà látàrọ̀ ọ̀tọ̀ nìkan tó wà lọ́kàn mi mo fẹ́ sọ. Ọ̀tọ̀ nìkan ní spirit yẹn sọ fún mi pé no, that's not the way it is. This is the way it is. You know what I'm saying? Ọlọ́run fúnra rẹ̀ ó ti ń wo wà interested, but ibi tí kìíní yẹn ń lọ, àwọn èèyàn yìí fúnra ara wọn, it will get to a stage they will stop pretending. Okay. Nígbà tí yóò tẹ̀síwọ́n fẹ́ yẹ subsidy àwọn olóògbógun tì. Èèyàn kan dáhùn mi ò tẹ̀ rántí mọ́. I was not like, seriously? Only yes.
ó tún wọ́n ní pòkè nígbà tó fẹ́ tó increase the fuel from one price to another price nǹkan ní 165 ó ní àwọn ológbógun tí apá mi jábọ́ straight which means we all know what we are doing. Everybody is fighting. Everybody is pé kókó turn me, everybody do. So ṣáà tí wọ́n máa jà fún nìyẹn. It will get to a stage. Ìyà yẹn á jẹ àwọn èèyàn débi pé àwọn fúnra bó ṣe rọ́ lọ kú yẹn nítorí oúnjẹ 5,000 naira. Bó ṣe rọ́ lọ kú yẹn. That is the way they will roll you. Àwọn tó ń ba ìlú ìjẹ fúnra wọn. They will make the decision. That time nobody will steal when they are protesting. That time, everybody will do the normal thing. Their senses will be upright. And when you're what at Majafun, that's what about Queen Naomi. I see somebody who is trying to build an NGO. In content me me rent fresh ore. We all do ore. Be me can share checking kini ti mi o ti ni dollar kankan lọ́wọ́ yìí. Mi lè ka iye tí mo ṣe lọ. Ìgbà mi ti bá wo account mi ti bá calculate iye tí mo ná ní oṣù. Mo lè ti give out about 250,000 naira síta. Bí mi ṣe jẹ́ kankan yìí o, I'm nothing as in nothing. I'm only struggling. Mo ń sáré báyìí bí ẹni tí ṣe mo ti gbà amúkù bá ń sáré. Ẹ̀mú kò lè sáré dáadáa. Bọ́rọ̀ mi ṣe rí nìyẹn. But then, tí mo calculate iye tí mo ná lóṣooṣù, fáwọn èèyàn máa rí pé tí mi gan náà go tó ìkankan. Ṣé get? But then, nǹkan tó náà ní ká ṣe fúnra wa nìyẹn ká máa ṣàánú. Nínú ẹ̀ náà ni Ọlọ́run máa ṣe future àwa náà àti tàwọn ọmọ wa. Fàdé máa ṣe bọ́ọ̀lù bá ṣe rán wa. So she's trying to build an NGO. She's trying to, yes, she's trying to do something. She will present later to the World Organization or whatever they call it, all those UN that give grants and all those things. But and Opulawa because Shemo, let me tell you something. Opulawa because co-expect I know Shemi because on go le Ferrari ratio because nobody will be happy. Ṣé ilé ẹ̀ ló wà ń sìn àbó ṣì wà lágọ̀ọ́ ọlọ́pàá àwọn àti Oríyọmí? I don't even know. Ẹni kan mo gbọ́ pé wọ́n gbé. Mi mọ̀ pé wọ́n lè gbé. She understand? Ẹni kan mo gbọ́ pé wọ́n gbé. Ẹ má wọrí Nàìjíríà làwọn. No, they expect it. Ẹni kan ló mọ̀ Nàìjíríà làwọn kò sí wàhálà. Nigeria, people will fight for themselves at the right time. Ẹ má jẹ́ kí àwọn religion ní kẹ́ bá wa hammer on. Let me tell you something. A poor person cannot reason well. Ó dàbí ẹni tó ní ṣòro ni. Nǹkan tó bá sọ fún kó ṣe ló máa ṣe. Ibi tó máa ti orí ẹ̀sìn ló máa ti kò ní sense tí ló máa fi ronú. Tó máa ní pé wà under duress. Ẹni tẹ́bi ń pa is under duress. Whatever decision tó bá make is not like you cannot be responsible for his decisions. Ṣé ṣe church yẹn ní kẹ́ mójútó ní kẹ́ sọ. Ibi tí mo ti manipulate àwọn èèyàn tí wọ́n ti ń yí brain wọn sí òdì kejì. Tí wọ́n jẹ́ kí wọ́n lo sense wọn. Òun nìyẹn. Ẹ ṣé ìyá mi. Ẹni imagine so ẹ ṣé gan ọ̀pọ̀rọ̀ ká gbọ̀n. Ó dàárọ̀ sir. Yes ma, ẹ ṣé. Yes sir. Yeah. Wonderful contribution again there. So ṣé Sister Funke ti wà ńbẹ̀? Sister Funke Ọláyíwọlá. Àwọn ti lọ sínú yàrá òkè. Alájà ìrọ̀rùn ti bọ́ sísàlẹ̀ Sister Adénìkẹ́ ó yẹ sáré gbóhùn sókè 2 minutes ní máa fún yín torí mo lápẹ̀mẹ́ntì ó yá Sister Adénìkẹ́ bá mi on mute. Sister Adénìkẹ́ iṣẹ́ wa ń bẹ̀ alátiṣe pure ó yẹ iṣẹ́ wa ń bẹ̀. Ẹ kálẹ́ kó ẹ kálẹ́ ẹkúṣẹ́. Yes sir. Lórí ọ̀rọ̀ mi fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó organize event but ọ̀rọ̀ agriculture ni mo fẹ́ sọ. Okay. Olóòtú ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ẹni pé kí ìjọba Nàìjíríà wá sọ reason tí wọ́n ṣe kí gbé àwọn Chinese. Ṣùgbọ́n ní mo kọ sí comment section yìí pé wọ́n ń gbé wọn ẹ̀ẹ̀kan wọn ni. Oh, okay. Iṣẹ́ àgbẹ̀ lèmi ń ṣe and I've been doing it for more than 10 years. Lọ́dún tó kọjá kí n tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àgbẹ̀ mo ti ṣe iṣẹ́ àwọn alàkúta kẹ́ lè mọ̀ pé àwa àti àwọn Chinese lájọ máa ṣe alàkúta. Wọ́n máa ń jí wọn gbé bọ́ àkírí nínú news lọ́pọ̀ ìgbà ni. Wọ́n máa ń fowó sẹ́tù ẹ̀. Ní last year
wọ́n máa ń tètè gbà wọ́n jáde within 2-3 days wọ́n máa ń gbà wọ́n jáde. Ní last year ní area ibi tí farm mi wà mo lè sọ fún yín Chinese 4 tí wọ́n kidnap. Ẹ sọ̀rọ̀ pé Fúlàní mo fẹ́ sọ nǹkan kan fún yín lénìí. Ṣé rí wọ́n ní amúkan ẹ̀wọ̀ ó ní òkè lẹ́wọ̀ ẹ̀wọ̀ sàlẹ̀. Màá sọ from personal experience ni màá fi ṣàlàyé fún yín. Ṣé rí àwọn Fúlàní tí wọ́n ń gbé èèyàn yẹn tí wọ́n ń jí àwọn àgbẹ̀ gbé lóko, àwọn Yorùbá ara wa náà ló ń fi páàsì wa sílẹ̀. Àwọn Yorùbá yálà lágbègbè ibi tẹ́ ti ní oko ni àbí kì í ṣe pé bóyá àhesọ ọ̀rọ̀. I am talking from first hand experience. Tí wọ́n jí ọkùnrin kan gbé ní side farm mi lọ́dún tó kọjá yìí. No, nínú ọdún yìí tá a wà yìí ọdún 2024 la ṣì wà yìí. Bẹ́ẹ̀ni. Àfin lọkùnrin yẹn principal school kan lágbègbè ibi tí mo ti ń ṣe oko ni ọkùnrin náà. But àfin ni ó ní oko gan, òun náà dẹ̀ jẹ́ principal. Ǹjẹ́ mọ̀ pé àwọn tó wà ní agbègbè oko ẹ̀ tó máa ń gbà lọ síbẹ̀ ni wọ́n lọ sọ fáwọn tó máa bá wọn jí tó máa gbé tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n jẹ́ Fúlàní. Ṣé rí nǹkan tí à ń dojúkọ ní ilẹ̀ Yorùbá ó ti wọ̀ wá lára, àwa náà dẹ̀ ti torí ìjẹkújẹ tá a fẹ́ jẹ àti kí ọwọ́ wa bọ̀ ṣọlẹ̀. Mo sọ̀rọ̀ yìí lórí program kan. Wọ́n padà fi arákùnrin yẹn sílẹ̀. Mo sọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń sìn mo sọ lórí program kan. Ẹnìkan sọ fún mi pé oye tó bá wù onílẹ̀ ló lè tà, ó dẹ̀ lè tà fẹ́ni tó bá wù. Ọ̀rọ̀ tí mo sọ lélẹ̀. Nígbà kan mo fẹ́ ralẹ̀ lọ́wọ́ àwọn ará abúlé kan. A ti wá dá ọjọ́ tí màá wá sanwó, ṣùgbọ́n kí n tó wá sanwó wọ́n ní kí n wá pàdé àwọn fámìlì. Ǹjẹ́ mo pé lọ́jọ́ tí mo lọ pàdé àwọn fámìlì tí wọ́n wá látẹ̀kọ́, ojú mi ni olórí ẹbí wọ́n dẹ̀ ṣe bọ́ sẹ́yìn pẹ̀lú àwọn tó wá látẹ̀kọ́ pé àwọn Fúlàní yìí o wọ́n fẹ́ ra 25 acres nínú ilẹ̀ tèmi fẹ́ rà o, owó wọn dẹ̀ gbé pẹ́ẹ́lí ju títí yín lọ. Tẹ́ ẹ bá lọ sí kì í ṣe ẹ̀kan kì í ṣe ẹ̀mejì kì í ṣe ẹ̀mẹ́ta torí iṣẹ́ tèmi máa ń ṣe iṣẹ́ oko ni èmi láìkí kí n máa wọnú igbó lọ. Kí ló lé mi kúrò nínú igbó? Àwọn tó jẹ́ àwọn èèyàn wa náà máa lọ tọ́ka fún ìkà ipe ẹni yẹn nǹkan báyìí ló ní. Kì í ṣe àhesọ ọ̀rọ̀ kì í dẹ̀ ṣe àfikún. Nígbà tí mo ní ilẹ̀ ní Máyà tí mi ò débẹ̀ láti bí ọdún àti fẹ́ẹ̀ tọ́dún kẹjọ báyìí àbí ọdún kẹfà tí mo ti débẹ̀ gbẹ̀yìn. Kí ló lé mi kúrò ńbẹ̀? Àwọn Yorùbá agbègbè yẹn náà ló lọ sọ fáwọn Fúlàní tó máa wá ṣe mí ní ṣùtà lórí ilẹ̀ tí mo fi sá kúrò ńbẹ̀. Ṣé rí lórí ọ̀rọ̀ oúnjẹ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni bóúnjẹ ṣe wọ́n àti rí nǹkan kan mo mọ̀. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé ẹ mọ̀ pé ní gbogbo àgbàdo tá a gbìn lọ nínú òjò tó rọ̀ yìí àti soya beans tá a gbìn ní ilẹ̀ Yorùbá àwọn Haúsá wá rà láti ilẹ̀ wọn lọ store ẹ̀ pamọ́. Ẹnìkan sọ̀rọ̀ rélùwé tí wọ́n ṣe. Àwọn Haúsá wọ́n wá ra gbogbo nǹkan tá a gbìn ní bíbáyìí nínú òjò yẹn wọ́n wá rà wọ́n lọ ṣe storage. Tó bá ti wá di àsìkò ọ̀gbẹlẹ̀ tá a wà yìí wọ́n á tún wá máa tà fún wa ní ọ̀wọ́n gógó. Tó bá wà lọ́dún tó ń bọ̀ a máa wá máa sọ pé oúnjẹ wọn. Èmi tí mò ń sọ fún yín mo ti kúrò ní fáàmù o. Mo ṣẹ̀ṣẹ̀ lọ wá bìkan tí màá ti máa ṣẹja lẹ́kọ̀ọ́ nígbà tí boredomness fẹ́ pa mí. Nígbà tí n bá dé fáàmù lẹ́yìn tí wọ́n sọ fún mi pé àwọn kan wá mi wá lánàá tí mi ò dẹ̀ fẹ́yàn kankan lápọ̀ìntmẹ́ǹtì. Tí wọ́n wá máa béèrè lọ́wọ́ àwọn tó bá wà bẹ́ẹ̀ pé ọjọ́ wo ni màá padà wọ ọjọ́ wo ni mo dágbére fún wọn pé mò ń padà bọ̀. Kí ni ìtumọ̀ yẹn? Ṣé rí nǹkan ọ̀gbìn? Meanwhile problem ta ní pé ìgbà tí àwọn Fúlàní ti ń lé àwọn Benue kúrò lóko níbi ọdún 15 sẹ́yìn tán ti ń pa wọ́n, àwa gbogbo wa ní Nàìjíríà akọ́wọ́rọ̀ ni. Akáwọ́rọ̀ àwà lórí social media bá wọn celebrate mass burial. Akáwọ́rọ̀ ni kò sẹ́ni tó dìde pé kí ló fa irú wà yìí. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn ọmọ Benue yẹn wọ́n sá wá síbí báyìí.
wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ a máa ń lò wọ́n lóko ṣe rí ọ̀rọ̀ security nìkan kọ́ ló mébi pa wá ẹ má bínú olóòtú ẹ mọ nǹkan tó mébi pa wá dọ́là ni irú èmi tí mò ń sọ̀rọ̀ ìtẹ́ bá dé oko mi nígbà kan ẹ máa rí ọmọọṣẹ́ 10 ó kéré jù lódidi ọdún kan ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa country tó wà lẹ́gbẹ̀ẹ́ wa láti máa lọ ń kó àwọn ọmọ yẹn tẹ́ ẹ bá fi wọ́n ṣiṣẹ́ lọ́dún kan ẹ fún wọn ní ọ̀kadà tọdún bá parí ẹ bọ́ wọn fódidi ọdún kan wọ́n á dáko fún yín oko tán bá dá fún yín gan fà kán bá ṣiṣẹ́ yẹn gan lóṣù 6 inú yín á dùn tí wọ́n bá ti wá fẹ́ lọ tó bá yẹ pé wọ́n tètè dé ní January tó fẹ́ lọ ní November ẹ wá lọ gba àwọn ọmọ Benue láti bíi August kẹ́ ẹ lè rí àwọn ọmọ Benue bí ṣiṣẹ́ ní August, September, October, November kí wọ́n máa darapọ̀ máwọn ọmọ yẹn náà ni o àwọn ọmọ Benue yẹn sálárì ló máa gbà ṣó ti yẹ yín sìn tẹ́ ẹ bá wá lò wọ́n ẹ máa lò wọ́n di January, February ìmí lè lọ December nu wọn àwọn ọmọ yẹn lẹ máa lò táwọn ọmọ Kútọnu àbáwọn ọmọ Burkina Faso tó wá dé kí ni mo wá fẹ́ fàyọ gbogbo ìgbà yẹn èló là ń rọ ọ̀kadà 180,000 150,000 200,000 ọ̀kadà tèmi rà gbẹ̀yìn tí mo ra 10 ní 2021 mo rà ní 285,000 ṣọ́rọ̀ mi yé yín nìsín ní ìsìn ẹ̀ràn èèyàn lọ sọ́jà kẹ́bèrè pé ló náà ń ta ọ̀kadà àwọn ọmọ yẹn tẹ́ bá wá lọ sí Kútọnu ní ìsìn tẹ́ fẹ́ lọ mú wọn wá ọ̀kadà is over 1 million naira náà tẹ́ bá fẹ́ lọ mú wọn wá pé kán wá ṣiṣẹ́ ní bíbá wọ́n wá sọ fún yín pé owó òlu àwọn ti ju owó òlu yín lọ so iṣẹ́ táwọn máa ṣe 1 million ni o okay ó depend lórí ibi tẹ́ bá ń gbé sà owó iṣẹ́ táwọn máa ṣe lóṣù 6 ní ìlú àwọn làwọn táwọn fi máa rówó rọ̀kadà wọ́n wá jókòó sí Nàìjíríà wọ́n wá ṣe fọ́dún kan so tẹ́ ẹ bá fi lè rọ̀kadà fáwọn lọ́dún kan ẹ gbọ́dọ̀ fáwọn ní 500,000 sí ẹ má èrè iṣẹ́ wo lẹ fẹ́ ṣe oko wo lẹ fẹ́ dá agrochemical agro input ṣì wà ń bẹ̀ o tó ti gbówó lórí lọ́wọ́n gógó fertilizer ìjọba promise wa pé ká jẹ́ kí Dangote àti Olam kọ́ máa ṣe fertilizer ká máa ra local fertilizer ní bíbá so that kò ní àní máa ra ti foreign mọ́ ó máa wà cheaper fertilizer tá a ra àpò ẹ̀ ní 5,000 ní foreign one èmi ní NPK SSP MOP àwọn oríṣiríṣi fertilizer tá a máa rà láyé ìgbà yìí ìjọba put stop sí importation fertilizer wọ́n wá ní káwọn indigenous company kọ́ máa produce ẹ̀ ní Nàìjíríà fertilizer ló ti di 30-something,000 àgbẹ̀ mélòó ló jẹun kánú tó fẹ́ gbin àgbàdo tó rówó láti lọ ra fertilizer then we should use mechanized farming now government responsibility èmi àti yín sáà ti wà ní Nàìjíríà ẹ jẹ́ kí n sọ fún yín nígbà tí mò ń ṣiṣẹ́ òkúta ìjọba pèsè ṣeré jẹ́ kí n sọ kíní kan fún yín àwa gangan ni problem ara wa bẹ́ẹ̀ni ṣeré ìjọba tó bá campaign fún yín tó bá sọ fún yín pé òun máa ṣe báyìí òun máa ṣe báyìí ó ní intention àti ṣe ṣùgbọ́n gbà tó bá débẹ̀ àwọn olórí kórí alọ́kó lóhun kígbe wọn ò ní jẹ́ kó ṣe ìjọba Ọ̀yọ́ state láyé ìgbà yẹn màá rántí ẹni tó wà lórí oyè bóyá Kálà ni àbí Ládọjà àbí Ajímọ̀bí ó ra equipment sí each local government excavator ni bulldozer ni tractor ni each local government. ó dà pé Ládọjà ni torí wípé ọ̀pọ̀ nù àwọn tí wọ́n kúrò níjọba or something like that ṣe ìbílẹ̀ ìpọ́n jí gbogbo ẹ̀ ṣá. kán tó jí lọ́nkọ́ tẹ́ ẹ bá débẹ̀ tẹ́ ẹ bá fẹ́ lọ yẹ kíá wọ́n á sọ fún yín pé wà lóko bí kò ń ṣiṣẹ́ kẹ́ padà wá ní next week kẹsàn-án owó sílé owó tẹ̀sán yẹn ti lọ o oko chairman ló wà ó máa wà ń bẹ̀ fódìdí ọdún kan ni tó máa fi ṣiṣẹ́ kẹ́yìn àwọn aráàlú ò ní rí lò tẹ́ bá lọ sí gbogbo Ìsẹ́yìn tẹ́ bá lọ ṣé rí àwọn nǹkan tá à ń dojúkọ kì í ṣe pé ìjọba tó wà ń bẹ̀ nígbà tí mo wà pẹ̀lú mo fẹ́ sọ experience mi kan fún yín mo wà pẹ̀lú sports ministry mo ṣe volunteer work pẹ̀lú wọn ìgbà yẹn à ń prepare for all African game mo wá jẹ́ one of the coaches ní federation kan mi ní dárúkọ federation ni tẹ́ ẹ bá rí nǹkan tí àwọn civil servant ń jẹ
ibẹ̀ ni ẹni tó sọ pé nàìjíríà ò lè dáa mọ́ èmi ò ń bá wọn sọ pé nàìjíríà ò lè dáa mọ́ ṣùgbọ́n báwo ni nàìjíríà ṣe lè dáa bóyá kí wọ́n kọ́kọ́ mú gbogbo àwọn nǹkan tó ń jẹ́ civil servant èmi ni permanent secretary ni o èmi ni director parastatal ministry ni o kí wọ́n kọ́kọ́ retrench gbogbo wọn náà. Mr. Rotimi, Ghana must go ni wọ́n fi ń gbé owó lọlé. When we were preparing for all our African games, Ghana must go ni wọ́n fi ń gbé owó lọlé. Ṣé rí ìjọba ń ṣètò kì í ṣe pé kì í ṣètò kì í ṣe pé ètò yẹn tí ìjọba ń ṣe tí àwọn tó wà ní in the position láti distribute ẹ̀ kárí tí wọ́n bá distribute ẹ̀ Elédùmarè ń gbọ́ máa kárí wa. It is what I have seen. But the people that are working directly with the government, àwọn ni wọn ò jẹ́ kó di ẹnu àwa mẹ̀kúnnù, àwa aráàlú. Olóṣèlú fẹ́ ṣe not 2003, 2020, 2019 lọ̀rọ̀ tí mo sọ All African Game 2019 just of recent láyé Buhari ni. He made provision for everything. There was money. They gave them money and they were sharing it. Owó tí tẹ́ bá lọ sí ministries go and see what we are facing. So the same thing recently wọ́n ní last year wọ́n náà pín agrochemicals fáwọn àwọn àgbẹ̀ expired seed òun ni wọ́n fún wa wọ́n fi rí àwọn tí wọ́n wà ní in charge you see a lè jókòó ká máa sọ̀rọ̀ Nàìjíríà kì í ṣe ìjọba. Tá bá ń ṣépè fún ìjọba tá bá ní kí ìjọba jáde ìjọba ń gbà mí nǹkan tó bá rí àwọn tó wà nídìí ìjọba yẹn tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n á wò pé but we make provisions we sign this thing we disburse this money where is it going? Níbo ló ń lọ? Ṣé ní ọ̀rọ̀ agriculture tẹ́ ẹ sọ yìí tí the best advice tèmi lè fún gbogbo àwa tá a wà ní South West ẹ jẹ́ ká lọ wá bá ṣe máa gbin nǹkan ní kọ̀rọ̀ yàrá wa. Ìwọ tó bá lè gbin iṣu sínú compound ẹ sínú àpò. I'm telling you oúnjẹ máa wọ́n lọ́dún tá a fẹ́ wọ̀ yìí o. Kò sí nǹkan tí ìjọba lè ṣe sí. Because the little production tí climate allow àwọn àgbẹ̀ láti farm àwọn kan ti store ẹ̀ pamọ́. Wọ́n á wá tà ní double of the money. Àwa máa pariwo pé ibo ló ń jẹ wà. Ṣé bá ń dáko ṣe bá ń ṣe àdẹ kí dáko níbí báyìí àti ta gbogbo lẹ́wà tán fún real estate. Àti ta gbogbo ilẹ̀ táwọn bàbá yẹn fi bẹ́ẹ̀ ni mo sọ fún yín inú igbó táwa máa ń wọ̀ 10 years ago tá máa rìn tẹ́ bá débẹ̀ ẹ̀ fi ṣe lẹ́ máa rí pílà káàkiri wọ́n ti ta fún real estate quick money. Ojú kòkòrò torí ẹ̀ lẹ ṣe ráwọn àwọn ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé wọ́n bọ́ sọ́wọ́ babaláwo wọ́n bọ́ sọ́wọ́ fake pastor wọ́n bọ́ sọ́wọ́ fake àfà. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ ẹ ṣé mo dúpẹ́ thank you very much. Okay ọ̀rọ̀ yẹn ò nídìí àfikún kò nídìí àyọkúrò from the horse's mouth gbáà ní eléyìí. Ìyá Adéníkẹ́ Ògúnlẹ́yẹ ó yẹ on mute. Àwí kòkó lójú ọlọ́rọ̀. Ìyá mi. Ọlọ́rọ̀ bá gbọ́ kí ni yóò ṣe. Kí ló fẹ́ ṣe? Olúwa ró tì mí Ọlọ́run máa ró tì ẹ́. Àṣẹ Èdùmàrè. O ò ní ṣìṣe. Àmín. Ṣé ẹ rí ibi tẹ́ ẹ bá dé yìí Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Àṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ Nàìjíríà ẹrù ńlá ni nítorí pé àwọn tó bàjẹ́ débi tó dé tọ́dẹ̀ ń bàjẹ́ lọ wọn gbàdúrà pé kó dáa torí ọ̀dọ̀ ara wọn náà ń roko sí. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àwọn ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ̀ ń sọ Muslim lèmi o mi ò against Christianity torí ó wà lára àwọn Islam náà nísìnyí oríṣiríṣi àwọn gúrùpù wèrè kan náà ti dá sílẹ̀ wọ́n fi ń tàwọn èèyàn jẹ. Jímọ̀ lèmi mọ̀ tá à ń kú nísìnyí àwọn Muslim náà ti ń ṣèsìn Sunday. Wọ́n ṣe deliverance bẹ́ẹ̀ ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ralẹ̀ kiri bí àwọn Adébóyè kankan náà ṣe ń ra grand ká ilẹ̀ rẹpẹtẹ acres rẹpẹtẹ tó yẹ káwọn èèyàn jókòó kan fi ṣiṣẹ́ oko káró ń jẹjẹ ibẹ̀ náà ti máa ń lọ sóríṣiríṣi tí wọ́n wà lápá kan nígbà táwọn òjíṣẹ́ Ọlọ́run bá báṣẹ́ débì kan tán bá rí pé ó ti wá gbòòrò tán
àwọn tán bá jọ bẹ̀rẹ̀ tán jọ ní ìpìlẹ̀ wọ́n wá náà rìtáyà wọn á bẹ̀rẹ̀ sí ní fáwọn ọmọ wọn sí position ṣé bísínẹ́sì kan nìyẹn. So ṣé ẹ rí táwọn òjíṣẹ́ ọlọ́run yẹn wà lọ́tọ̀ ẹnìkan ní kán má dájọ́ wọn ọlọ́run ló máa ṣe ìdájọ́ ìdájọ́ kankan ò sí ní ọ̀run ilé ayé ló ti bẹ̀rẹ̀. ẹ má dá wọn gbogbo nǹkan téèyàn bá ṣe ló máa gbà kó tó lọ èwo ni ìdájọ́ tó wà lọ́run èwo lọ́run ta ló dọ̀run rí tó mọ bó ṣe rí ibí ló ti bẹ̀rẹ̀. Dẹ́ ẹlẹ́ẹ̀kejì àwọn tó ń sọ pé Naomi fẹ́ ṣoore ó fẹ́ ṣe kinní kan well ó lè jẹ́ oore ló fẹ́ ṣe bọ́n ṣe wí bẹ́ẹ̀ to me ó ń try láti gain in popularity and you can still gain it if you do it wisely. ọ̀rọ̀ náà mọ̀ pé wàhálà pọ̀ ní Nàìjíríà poverty pọ̀ ẹni tó ní ráìsì kóńgò kan lé tó bá tún rí kan àwùfù sí ó máa dùn mọ́ nínú. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn èèyàn á try láti educate wọn ni èèyàn ò ní máa ṣe pé èèyàn ń condemn wọn. Téèyàn bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn jọ mí wá lọ sínú school yẹn wá lọ sáwọn abúlé àwọn tó nídìí ẹ̀ púpọ̀ láì ṣe pé èèyàn ṣẹ̀ṣẹ̀ ní assemble ká máa ṣe bí ẹni tó à ń ṣe convention. It's not like that. A lot of ways lèèyàn fi lè ran aláìní lọ́wọ́. Ẹ pariwo ṣó fi yé yín. bẹ́ẹ̀ni mo ti bẹ̀rẹ̀ ní Rótìmí. Hello. ẹ máa sọ̀rọ̀ lọ. Ṣé wá rí nípa tí oko tẹ́ ń sọ pé kinní kan ó ń talẹ̀ fún àwọn Chinese òjò tó bàjẹ́ lóru ni tó bá délé kò ní lè sọ pé nǹkan báyìí lójú wọn rí ojú wọn ń rí nǹkan wọ́n ń gbé wọn nígbèkúgbè ọdẹ ń gba ìyáláyà owó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ tí nǹkan tó wá dùn mí ni wípé ẹni tó bá ti travel lọ sílùú òyìnbó rí á mọ̀ wípé we are selling our birthright in Nigeria. Gbogbo àpò tá a fi ń gba àwọn aláwọ̀ funfun elédèkedè lóríṣiríṣi yìí kò gba àwọn ọmọ wa nílùú òyìnbó láéláé. láyé. Iṣẹ́ tí ọmọ òyìnbó ò bá lè ṣe làwọn ọmọ wa ń ṣe wọ́n gba degree wọ́n gba PhD tó bá dọ̀hún rubbish work náà máa fún ẹ. bẹ́ẹ̀ tó la pé rubbish work yẹn wú ẹ̀ tó bá wò ó síbi tó ti wá o ò ní máìdí iṣẹ́ tó máa ṣe o mọ̀ pé wàá rí nǹkan kan mú wálé. Now ká wá tún sọ ti àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe rí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan òyìnbó tó bá kàwé gidi tó wà recognize nílùú ẹ lè rí kó wá sí Nàìjíríà kó sọ pé ó fẹ́ wá tẹ̀dó ń bì. Àwọn tí ò wúlò fún wọn nílùú wọn àwọn drop out. bẹ́ẹ̀ni. lọ́ máa wá bí wọ́n wàá fi wọ́n ṣe olórí wa kò sírùwé tẹ̀lé kà tóyìnbó bá wá bí bó ti jẹ́ drop out tó tí ò mọ kankan tó gbé fake certificate wa wọ́n á fún nílé níbi tó dáa lásòkòrò tó bá jẹ́ Èkó ni wọ́n á fún ní Banana Island wọ́n á gbé jíìpù sídìí àwọn ọmọ wa látún máa ṣe driver ẹ̀ wọ́n wá gbẹ́ni tó lọ́pọlọ bíi ní sábẹ́ ẹ̀yìn ni ó máa ṣiṣẹ́ kò mọ̀ kankan mo ti witness ẹ̀ when I was with NEPA nígbà ayé NEPA. So náà ìyẹn dúró ẹlẹ́ẹ̀kẹta ni wípé ìjọba tá à ń bú àwọn wo ni ìjọba àwa gangan ni ìjọba àwa gangan dẹ̀ nìkan tá à ń ṣe abú fúnra wa. Now ká bẹ̀rẹ̀ láti local government lásán kí n má tẹ̀tí mú lọ sí òkè tó bá allocate owó fún local government bí ṣé a máa ṣe máa kó 90% ẹ̀ tá a gbóbìnrin tá a ra mọ́tò tá a ṣorí burúkú tá a ṣorí òṣì tó máa ṣe ló kọ́kọ́ máa lé kiri. Tó bá wá sọ pé kí àwọn kò níṣẹ́ máa fún wọn níye báyìí lóṣù gbogbo àwọn ìyàwó wọn àwọn ọmọ wọn àti ghost work àti survival work gbogbo ọ̀nà máa kún bẹ́ẹ̀ ẹjọ́ torí Ọlọ́run ṣé ìyẹn ṣé àtúwá sọ pé head of state ló president ló fà látòkè gbogbo àdúgbò kò sí àdúgbò tí ò ní kánsẹ́lọ̀ bó ṣe kéré tó kò sí àdúgbò tí ò ní constituency tí ò ní rep kò sí tí ò ní senate ẹjọ́ gbogbo owó tán allocate fún àwọn wọ́ọ̀dù wọn kí náà fi ń ṣe fún wa àbí president náà látún wá bójú tó nǹkan tán ṣe àwa gógólógún ara wa kọ́ náà ṣàánú wa ni kó má fi wá sóko ẹrú nísìnyí oúnjẹ jíjẹ báyìí di ọ̀ràn torí pé gbogbo àwọn ọmọ tán ṣàgbẹ̀ tán bá ti rí i pé wọ́n wà lóko oko wọn ti àwọn ará bí á lọ da ẹran á lọ jẹ tí ẹ bá dẹ̀ pa kan nínú ẹran wọn wọ́n á pa gbogbo ìlú run ni. Insecurity everywhere tẹ bá ń rìn ẹ máa rìn tìfura ni tó o bá bọ́ pápá ò fura pápá jó ni
torí tó o bá fúnra ẹni tó bọ̀ lẹ́yìn ò mọ nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Orígun mẹ́rẹ̀ ní Nàìjíríà kò sí security. Tó bá sùn ẹ̀rù á máa bà ẹ́, tó bá rìn ẹ̀rù á máa bà ẹ́. Ṣé ibi náà kọ́ náà bí wa tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tó wá di bó o bá ọpá bò bá bá kó o bu lẹ́sẹ̀ dànù. Èmi dẹ̀ mọ̀ kinní kan o, mo dẹ̀ mọ̀ pé ó máa ṣẹlẹ̀ ṣùgbọ́n mi ò mọ time tó máa ṣẹlẹ̀ láàdé sọ. Ẹni tó bá ń sọ pé Nàìjíríà ò ní pín onítọ̀hún ń pa irọ́ gidi ló ń pa. Àsìkò yẹn ò tí ì tó bẹ̀ tó máa wáyé. Tí ò bá dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ń tẹ́ nìkan sọ̀rọ̀ ní I hear people carry set of names. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí gbogbo wọn bá jẹ́ súná tán jẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. A lè nígbàdùn lórílẹ̀‐èdè yìí. Àwọn tó dẹ̀ rúùlù wọn ò fẹ́ kó pé torí pé ìjẹkújẹ tán ń jẹ. Ok, tán bá ní Biafra lọ lọ́tọ̀ ṣe iṣẹ́ àwọn pé ká tó lọ bẹ̀ẹ́ gba passport. Bẹ́ẹ̀ni. Àwọn due process kan máa wà tẹ́ ẹ máa ṣe. Wọ́n ò fẹ́ rù yẹn. Kan jẹ ti north, kan jẹ ti south, kan jẹ ti west náà bákan. Àwọn gangan tó ń ṣe olórí wa, wọ́n fẹ́ máa jẹ gbogbo ẹ̀ ní central ni wọ́n fẹ́ kó pín. Tí ò bá dẹ̀ pé my dear brother, we cannot get peace in this country. It's too much for somebody to control one person. Torí wọn control ẹ̀ ní control. Russia, country mélòó ló pín lára ẹ̀? Títí Nàìjíríà wá jẹ́ dandan. Tó bá jẹ́ kó pín náà ní kí peace, wọ́n jẹ́ kó pín ṣùgbọ́n wọn ò ní gbà. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run á ṣe nǹkan tó dáa. Gbogbo àwọn ọmọ wa tó ń sá lọ sókè ìyẹn kò dùn anybody nínú. Kò dùn. Kì í ṣe bíi tí mi ò dé. Mo ń wò wọ́n tán lọ bí iṣẹ́, mo ń sun ẹkún nínú òtútù. Nínú òtútù. Òtútù burúkú. Wọ́n kàwé tán kọ́ mọ́ kàwé tán pápátá bí tó bá ní graduate mẹ́ta lé wàá bọ́ wọn ni. Tó o bá ti ní senator tó fẹ́ fi bá wọn bá ẹ fi ṣiṣẹ́. Tó o ní gómìnà tó lè fún ní complimentary card. A lọ máa ṣiṣẹ́ 50,000 ní for our post school ni. Okay, where is our joy? Òbí struggle tọ́jú ọmọ tán. With the hope kọ́ ọmọ yẹn wà òní so náà lè wà òkè á lè máa tó wọ́n tì mí. Ìwọ gan ló tún máa suffer fọmọ. Ọkùnrin á pé 40 something years kò níyàwó. Ṣé lórí 20,000 tó ń gbà níbi iṣẹ́ tó ti ń ṣe tó ti fẹ́ àwọn wòlíì àwa sọ wípé ìyá ẹ̀ ló ń ṣe bàbá ẹ̀ ló ń ṣe. Wọ́n ní bá wọn á làjẹ́ níyà ẹ̀. Wọ́n á ní kinní kan níṣẹ́ ọwọ́ ìyá. The situation is too bad. Ṣẹ́ni tí ò lè bẹ́nu ara ẹ̀ ló máa gbéyàwó àbí ìyàwó tó fẹ́ gbé gan ṣé òun gan ríṣẹ́ gidi ṣe. All of them are graduates but nothing to write home about. After burning midnight candles in school, suffered. My brother. Ọlọ́run a máa fi ń ṣe o. Èmi ò ever against ọ̀rọ̀ yín mo dé máa ń ṣe àdúrà fún yín. Torí pé kí ni ẹni tó bá sọ wípé téèyàn bá ní kó mú ènìyàn ọ̀la ló máa mú wa láì. Ọlọ́run tó ń dúró tì yín a máa dúró tì yín for life ní á dúró tì generation ẹ̀ á dúró tì àwọn ọmọ ẹ̀ á dúró tì ìyàwó ẹ̀. Ìkankan Ọlọ́run ní fi pa ẹ́ lẹ́kún. Ẹni tó bá ti ní kó sunkún ló máa sunkún àsunrun. Agbára Ọlọ́run. Torí òótọ́ ọ̀rọ̀ ṣòro ṣùgbọ́n a ó sọ ọ́. Tá a bá wí a ó kú, tá a bá wí a ó kú. Òfin bẹ́ẹ̀ yẹn ṣe pẹ́ láyé tó á pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa forúkọ Ọlọ́run ká máa fi tan àwọn èèyàn tán lè fi tàn jẹ. Ṣùgbọ́n tó bá yá àwọn èèyàn á rí iná ojú wọn á là. Ó ti bẹ̀rẹ̀ láti àárín táyà àwọn tán. Bẹ̀rẹ̀ àwa ń gbà ọmọ wa sípò. Ṣé orí wọn ò ti yẹ kó pé láti bẹ̀yìn pé kò sí nǹkan kan tán fẹ́ gé níbẹ̀ yẹn? All these people are out for business. What are we saying? Kò ní rẹ̀ yín o bàbá mi, kò ní rẹ̀ yín. Ọlọ́run á máa fún yín. Thank you so much. Ọlọ́run máa tó orílẹ̀-èdè yìí ṣe o. Ẹ ṣé. Yes, ma. Ó dàárọ̀. Ọlọ́run aṣọ yín. Ẹ ṣé. God bless you. Thank you so much, ma. Daddy Kẹ́hìndé Ìjọ́yẹ ẹgbẹ́ òsòkè sà. Okay, Rotimi. Yes, sir. Kí n kàn bá máa because mo ti bí a ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tí láì ní ẹ fi bẹ́ẹ̀ni tó fi rébété kíni mọ́ yẹ kí n sọ̀rọ̀ sọ pé tí n bá fẹ́ sọ. Sórí pọ́blẹ́mù kankan tá a ní sórí àwọn British tó kó wa papọ̀. Bẹ́ẹ̀ni. Amalgamation tó ti ṣe ní 214 sórí nǹkan méjì náà fi lọ́ọ̀kì wa papọ̀. Aláburú tó ń ṣe fún wa tó jẹ́ pé àti bọ́ọ̀nù ẹ̀ kì í ó difficult ká má tanra wa jẹ òun ní religion àti tribalism ká máa pààrọ̀ tọ̀rọ̀ wa jẹ ṣe understand àwọn nítorí nàìjíríà ò kì í ṣe nation tó bá ní kó máa yọ country inú nàìjíríà wọn á yọ 10. bẹ́ẹ̀ni ṣe understand bẹ́yẹn wọn á yọ sórí mistake táwọn bàbá Awólọ́wọ̀ ti ṣe ń gbà yẹn òun ló jẹ wá yà àwọn bàbá Awólọ́wọ̀ ṣe mi Azikiwe gan ó ṣe mistake náà ká tó gba independent káwọn èèyàn lọ ka history kọ́ lọ ka history kọ́ mọ history a lot of àwọn tó ń sọ̀rọ̀ yìí kan mọ̀ history ó ní aláfúlàní ni wọ́n ó ní a kì í ṣe kan
ó ní àwọn ọ̀dẹ̀ tí ì rẹ́dì láti bá wa láti ó ní tó máa bẹ̀rẹ̀ fẹ́ gọ́ọ̀mẹ̀ntì ó ní àwọn south Igbo àti Yorùbá la máa rule. Azikiwe ló lọ ń pẹ̀tù sí kí lorúkọ ẹ̀ sí Ahmadu Bello bàbá Awólọ́wọ̀ náà tó ń bá sọ ó tún lọ contribute ṣé understand bẹ́yẹn and àwọn British dẹ̀ ń bá àwọn Ahmadu Bello àti Tafawa Balewa wọ́n ń bá wọn ṣe lẹ́yìn wọ́n ń kọ́ wọn ní gbogbo nǹkan tó máa ṣe ṣé òun gbọ́ mi ká tó gba independence ní October 1st 1960 ṣé understand bẹ́yẹn problem ni and sórí àwọn èèyàn láti understand pé religion àti politics one and two ni one and two làwọn méjèèjì inú politics inú religion wọn ti mú politics síta and ẹ̀sìn méjèèjì yẹn ẹ̀sìn àjòjì tó ń gbé wá yẹn nǹkan tó tún fi wá kó wa lẹ́rú nìyẹn Christianity àti Islam àwọn méjèèjì ló dẹ̀ kó wọ́n kó wa ní ẹrú ńgbà yẹn lọ́hùn-ún ṣó ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn méjèèjì yẹn and sórí ìlú tó ń pè ní Nàìjíríà yẹn sórí presidential system of government wọ́n ràn nìkan is another problem ìgbà tá bẹ̀rẹ̀ tá gba independent ní October 1st 1960 kí là ń ràn nígbà yẹn regional government regional yẹn gan wọ́n ti bẹ̀rẹ̀ láti 1950 torí ìgbà táwọn ọmọ yìí àwọn kan máa sọ pé àwọn ọmọ yìí àwọn citizen Nàìjíríà ta ni citizen Nàìjíríà indigene nìyí indigene ni wá indigene ká má máa sọ pé àwa ẹ̀ citizen ṣé wọ́n ṣe ń treat citizen lélẹ́yìí ni no indigene ni ìgbà tí àwọn ọmọ Yorùbá tó ń rí ilé ayé gidi gbé tó jẹ́ pé good school healthcare system tó dáa àti kí lorúkọ ẹ̀ àti agriculture tó dáa onígbà wọn bàbá Awólọ́wọ̀ gbà tí bàbá Awólọ́wọ̀ tó ṣe leader action group from 1956 títí di ìgbà tá a gba independent ní October 1st èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí mo lọ sí kí lorúkọ free education gbà yẹn superb ni nígbà yẹn lọ́hùn-ún Rotimi wá wo chemistry lab wá ń gbà yẹn physics lab everything gbogbo nǹkan ló kún bẹ̀ superb ni sórí ìgbà tó wá lọ ṣe kú tó ń ṣe ní October 1st ní January 29 January 15 1966 Kaduna Ozioko àti Ìfẹ́-Àjùnà tó lead àwọn kú yẹn tó pa regional government tó bàjẹ́ ibẹ̀ yẹn ni problem tí wàá bẹ̀ sí bẹ̀rẹ̀ and there is agenda tó jẹ́ wípé àwọn Fúlàní ti ní for long time Usman Fodio láti gba gbogbo ilẹ̀ sórí eléyìí tó ń ṣe tó wà nílẹ̀ Yorùbá báyìí agenda ni o kì í ṣọ̀rọ̀ tẹnu wọ́n ti capture àwọn ọmọ Yorùbá ká má parọ́ wọ́n ti capture wọn ká sọ òtítọ́ òun ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ wọ̀nyí and ta ló lọ rehearse pẹ̀lú kí lorúkọ ẹ̀ pẹ̀lú Buhari ní 2014 ká má gbàgbé Bọ́lá Tinubu. bẹ́ẹ̀ ni ó sọ ó lò lọ wú jáde bẹ́ẹ̀ ni. Buhari ti ń contest for almost 3 times láti padà wá kó padà Buhari torí kíní agenda Usman Fodio nígbà yẹn tí wọn ò rí ẹsẹ̀ court Buhari tẹ̀lé lè rí Fúlàní ni and ó ní matron àwọn Bèyítì Àlà ìgbà tó padà wá ní 2014 ló lọ opportunity yẹn Bọ́lá Tinubu kan tó wà ńbẹ̀ yẹn is a figurehead puppet ní Bọ́lá Tinubu ó kàn wà ńbẹ̀ yẹn láwọn ni is a puppet ní àwọn Gẹ̀ẹ́sì àwọn lóyè wà ní gbogbo àwọn lóyè tí ọkọ Nàìjíríà yẹn èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ó ní Nàìjíríà ní kọ́ mọ̀ máa pè ní ṣètò pé kọ́ mọ̀ máa pè ní zoo kílẹ̀ nìyẹn sọ lẹ́nu kí ló sọ lẹ́nu kí ló zoo kan tèmi mọ̀ gan zoo tó kò bẹ́ta Nàìjíríà zoo arrangement àwọn domestic animal tó wà ní zoo kan wọ́n ráyè pé wọ́n nílé ayé tó dáa gbé náà bẹ́ẹ̀ni kí ló ń sọ ètò wà ní zoo náà ó ní táǹtà àwọn ẹranko máa sùn ṣèbí àwọn ẹranko tó wà ní zoo kan dọ́ọ̀tọ̀ ń tọ́jú wọn náà wọ́n gbé níbi tó dáa olùkọ́ màmá if bí jọ́ǹgù ló yẹ kó pè é náà
Actually, àwọn politician Yorùbá, Hausa, Fulani, Igbo, wọ́n mọ̀ pé geography, wọ́n mọ̀ nǹkan tó rán òkè pẹ̀lú yẹn. That is the reason tó fi wá máa ra lé sí ìlú òyìnbó. Wọ́n ibẹ̀ yẹn wọ́n ti ń pa owó yẹn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn ọba náà tún ní lọ́wọ́ àwọn ọba náà yẹ wọ́n ní lọ́wọ́ gbogbo àwọn ọba. And gbogbo kìíní wọ̀nyí agenda ni. And first prime minister kí lorúkọ ẹ̀ ń gbà yẹn Ghana, ìyẹn Kwame Nkrumah, ó ti sọ, ó ní we should be aware of new colonialism. Torí lè tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá náà ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, new colonialism lélẹ́yìí o. Torí àwọn Chinese tí wọ́n wa kùsà, tí wọ́n ra ilẹ̀, new colonialism. Kìdá ń ṣe Nàìjíríà nìkan, ní Áfíríkà. Kwame Nkrumah ti sọ́ngbà yẹn lọ́hùn, you should be aware of new colonialism. Òun ń ṣẹlẹ̀ náà. Ṣọ́dá sábà yìí, àwọn Chinese ò kì í ṣe funfun, wọn kì í ṣe funfun. Ó dà pé èèyàn kan sọ pé funfun ni wọn kì í ṣe funfun. Àwọn Chinese àwọn èèyàn wá ń gbà mí wọn mà yẹ yàtọ̀ láàrin àwọn funfun tó jẹ́ British tàbí àwọn French tàbí kìíní. Chinese ò kì í ṣe funfun. Ara àtọ̀ wọn kì í ṣe. Kí lorúkọ ẹ̀? The only way. Network. Kan náà wọ́n wà bí tiwa yìí, mi mọ̀ bóyá wàá wo tenement square táwọn èèyàn protest nígbà ní 89. And ìgbà yẹn gbogbo irú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń gbà yẹn, irú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Àti ìgbà táwọn ará ìlú tó ń jáde síta, àdúrà kankan ò lè ṣe ń jẹ lé ìpìlẹ̀ ń ṣọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ ẹnu. And gbogbo ìlú tó ní ìlọsíwájú, tí wọ́n ní ìlọsíwájú, wọ́n ní kó fa àwọn fọ́fadà wọn, wọ́n ti ṣe constitution tó dáa. Constitution ló máa ń jẹ́ kí nǹkan work. Constitution tó dáa, and constitution tẹ̀lé òfin máa mú everybody. Ṣé o gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Òfin torí àparò kan ọ̀gá ju ọ̀kan lọ. Ṣọ́dá sábẹ́ yẹn àti torí èèyàn kan sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn pamsec wọ́n ń ṣe awó, àwọn kìíní kan ń ṣe awó, àwọn wọ́n rí nǹkan táwọn olórí wọn ń ṣe wọ́n rí nǹkan táwọn gọ́vnọ̀ àwọn tí wọ́n ń ṣe tó fi bá mú everybody, gbogbo oníkálukú wọ́n máa tẹwọ́ wọn bọ́ṣọ́ ni. Bẹ́ẹ̀ni. Tó fi gidi bá wà, ṣé 1999 fraudulent constitution tí wọ́n ń lò. Bẹ́ẹ̀ni. Ìwọ̀n ọmọ ẹ̀ decree 24 Délé Fárótìmí tó ń pariwo látijọ́ yìí tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n mú báyìí, kí làwọn èèyàn ṣe àwọn èèyàn jáde tí wọ́n protest fún Délé Fárótìmí. Tẹ̀bí gbogbo nǹkan tí Délé Fárótìmí ń sọ, gbogbo nǹkan ó sọ pé judiciary system, executive, legislature àtàwọn civil servant ló wà corrupt. Tẹ̀bí gbogbo ẹ̀ ní Délé Fárótìmí ń sọ. Wọ́n mú sí Délé Fárótìmí, wọ́n ti tì mọ́lé over 2 weeks. Àwọn ló protest. Àwọn olójáde tó protest fún Délé Fárótìmí, ìgbà táwọn èèyàn bá mọ̀ pé wọ́n ti rẹ́dì. Àwa tá a sọ̀rọ̀ sókè, àwa tá a ṣe fídíò, àwọn èèyàn tó wá bá wa nínú inbox wọ́n tún threaten wa. Orí wọn ni ò pé, orí wọn ò pé. Èèyàn lè fojú lásán mọ lọ́wọ́ ìkùrọ́. Torí Rótìmí. Sá, à ń gbọ́ yín sá. Kí n sọ kíní kan fún ẹ kí tó parọ́ ọ̀rọ̀ mi. Sórí nígbà yẹn lọ́hùn, Àlìmáńjìrí nọ́ọ̀tì ló wà. Nọ́ọ̀tì àwọn ọmọ Yorùbá wọn kì í ṣe àtọrọjẹ tẹ́lẹ̀. Àní nǹkan mẹ́ta ni wọ́n dẹ̀ ti weapon against àwọn èèyàn wa. Wọ́n ti weapon ní religion, poverty àti ignorance. Mẹ́ta yẹn wọ́n ti weapon against àwọn èèyàn wa. Ọmọ Yorùbá kì í ṣe àtọrọjẹ, but feudalization ó ti wà nílẹ̀ Yorùbá. Wọ́n ti feudalize torí Àlìmáńjìrí tí feudalization náà tí ló wà nígbà yẹn lọ́dún ti dé ilẹ̀ Yorùbá. Ó ti wá sílẹ̀ Yorùbá yẹn feudalization. Ta ló dẹ̀ lọ mú wá? Bọ́lá Ahmed Tinubu ni. Ìgbà tó ti lọ ṣàlàyé pẹ̀lú Tinubu pẹ̀lú kí lorúkọ ẹ̀ Buhari ní 2014, òun ni Bọ́lá Ahmed ti kọ́ òun ló wá lọ tiẹ̀ lọ kọ́ àwọn ọmọ Yorùbá sínú wàhálà. Wọ́n ti feudalize ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà dé sí táwọn ọmọ Yorùbá tó ń di ẹni tó ń tọrọ jẹ.
Àlìmáńjírì ó ti wà nílẹ̀ Yorùbá everywhere. Wọ́n dẹ̀ ti capture àwọn èèyàn. Revolution, apart from revolution, wípé bóyá Nàìjíríà ẹ̀ máa lọ, kì í ṣọ̀rọ̀ ẹnu náà, kì í dẹ̀ ń ṣorí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti ń gba country. Network. Ta ló fún Nàìjíríà lórúkọ Lord Lugard àti girlfriend yẹn Flora Shaw. Bẹ́ẹ̀ni. Kí àwọn èèyàn wa kọ́ lọ ṣe research. Kọ́ lọ ṣe research kọ́ mọ̀ ìlú Nàìjíríà yẹn kọ́ mọ̀ Ẹni sùúrù Mr. Kazeem. Wọ́n máa fún ọ ní 1 minute kan fi round up nsìn. Election lè solve problem láì jẹ́ pé wọ́n constitution yẹn fraudulent ni constitution yẹn ò lè jẹ́ anything work. Àwọn èèyàn láti mọ gbogbo yẹn kò lè jẹ́ anything work. Decree 24 ni kò lè change anything. Rotimi máa bá sí program ẹ lọ. Ẹ ṣé bàbá mi, thanks for the lecture that you gave us, insightful. Thank you so much, sir. Okay, ẹ jẹ́ kí ó yá Mr. Kazeem ó yẹ sáré sọ̀rọ̀. Máa ṣe ní pápá torí mo lápọ̀ìmẹ́ǹtì. Ó yá Mr. Kazeem ó yẹ on mute. Ẹ sáré on mute. Ẹ kálẹ́ sà. Ní owó Yorùbá sọ. Bẹ́ẹ̀ni. So tábà wo ohun tó ṣẹlẹ̀ ní Nigeria since the creation of Nigeria, there has never been a good government, that they fọwọ́ tọ́ka sí, except we deceive ourselves, So nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣẹ́rí tí ìjọba ọba rántí wa, Ọlọ́run ṣe pé a ní nǹkan tá a lè fi survive as a people without any government. This present Nigeria. So tá a bá ń complain ni pé ebi ń pa wá o, ààrùn oúnjẹ jẹ o, it is not as if ilẹ̀ wa ọ̀gbìn nǹkan o. Àbí? Bẹ́ẹ̀ni. Àbí? It is not as if ilẹ̀ wa ò ní ká má gbìn nǹkan nínú ilẹ̀ wa. Tá a bá di ojú wa, tá a bá mú àgbàdo kan, tá a jù sẹ́niwẹ̀ ó máa wù àbí? Bẹ́ẹ̀ni. God bless you. So kí wá ló fà á tó yẹ pé ààrí àwọn oúnjẹ yìí jẹ? Kò rẹ́ ṣe pé Ọlọ́run bínú sí wa, nǹkan òwò nílẹ̀ wa àbí? Okay, now in support of what the lady that said she was into farming said, nígbà tí èmi àti family mi ta wá sí Nigeria ní last year December, àwa ní Èkó a rí pé everywhere were very rowdy, everybody kàn ṣe àwọn tó ṣe conductor àwọn tó ní good businesses náà ṣe business wọn, everybody kọ́ wà rowdy ni. So ìyàwó mi wá ń bi mí pé èló ni mo fi pé àwọn pípẹ́ máa ní èdè. Wọ́n ní wọ́n make owó gan-an, some of them might be making like 100,000 a day, who knows, Now nígbà tá a wá lọ sí ní ìlú òkè, the interland to be precise, àwa rí pé everywhere kọ́ wà green, the nature, is favourable, everywhere kọ́ wà okay ni, èmi wá bí ìyàwó mi pé but space pọ̀ nígbà gan-an, kí ló ń ṣẹlẹ̀ nílùú tá a wà yìí, what's happening, so nígbà táwa wà ní midst of our family wa pẹ̀lú what's happening on social media, ebi ń pa wá o, then me and my wife we decided to buy 15 acres of farmland ní Abẹ́òkúta. You understand? You understand? Just to feed our family. Then àwa ń wá òṣìṣẹ́ tó máa ṣiṣẹ́ lórí oko yìí. Àwa send owó sí àwọn kan ní Calabar. Tọ́lá àwọn àṣìṣẹ́. Wọ́n gba owó yẹn o, wọn ò wá ṣiṣẹ́ o. Ìyẹn ò ṣe Tinubu o. Kò kì í ṣèjọba. Kò dẹ̀ ṣèjọba. Ara wa náà dẹ̀ ni o. Now àwa ń try nítorí a fẹ́ make sure pé kò sẹ́ni tó máa ra gàrí nílé wa, kò sẹ́ni tó máa lọ ra iṣu nílé wa, kò sẹ́ni tó máa lọ ra ata nílé wa, kò sẹ́ni tó máa lọ ra onions nílé wa. Ká gbìn a dẹ̀ máa feed like 4 families. That is what we decided, me and my wife. You understand? Now àwa arẹ́ni bẹ̀ tó bá ṣiṣẹ́ ní Abẹ́òkúta wọ́n fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀. Gbogbo wọn lọ ṣe
ọ̀kadà ní Èkó. That is not Tinubu. These people were saying, I believe in Yoruba land. Gbogbo oní family ló ní farmland tó lè gbin at least one plot tó lè gbin nǹkan tó máa sustain ìyàwó méjì. Ìyàwó kan pẹ̀lú ọmọ mẹ́ta mẹ́rin without the cry of government fún oúnjẹ, àbí? Bẹ́ẹ̀ni. Even if you live in Lagos or anywhere. So ìmọ̀ràn mi tí ìmọ̀ sọ fún family ni pé tí family kan bá endeavour wọ́n ń gbàdúrà láti ralẹ̀ kọ́kọ́lé kọ́ understand ni pé ilé tó ń kọ́ ò lè fún ọ lóúnjẹ o. Even if you are a medical doctor, a scientist, a content creator, you must eat food. You get it? Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí ìlú táwa ń gbé mi báyìí farmers are the richest people. Bẹ́ẹ̀ni. We live in Switzerland to be precise. Bẹ́ẹ̀ni. You get it now? Bẹ́ẹ̀ni. Àgbẹ̀ wọ́n prioritize àgbẹ̀. Wọ́n ní farmers market. Wọ́n ní supermarket for farmers. Ṣọ́rọ̀ mi yín. Bẹ́ẹ̀ni. Wọ́n kì í gbàdúrà pé kọ́lọ̀ fún wọn ní oúnjẹ. Wọ́n mọ̀ pé Ọlọ́run ti fún wọn nílẹ̀. Even if this snows, ṣẹ́ni nílùú yìí 6 months àlẹ́gbọ́n lè gbé nǹkan nílùú yìí. Bẹ́ẹ̀ni, you can say that again. Tí wọ́n bá tún máa gbìn gan, they must use fertilizer. Ní Nàìjíríà, ṣẹ́rí grandfather ìyàwó mi has been into farming since the 20s and up to date ní Ìbàdàn ní oko wọn wà. Nígbà tá a rí àwọn tó bá wa ṣiṣẹ́ la wá lọ pé àwọn outside the country àwọn Kotonu la lọ san more than $500,000 la lọ san fún wọn to come and work on the farmland to feed Nigerians. Is that government? Is that Tinubu? No. It's laziness. It's called laziness, not government. Let us call a spade a spade. I won't talk much because I wouldn't want to take much of your time. Now, in addition to nǹkan tẹ́ sọ yìí, èmi náà ní acres of land nígbà yẹn. Mo tiẹ̀ post video yẹn 2 years ago. Tó ṣe no fertilizer ẹyọ kan báyìí. We interplanted corn with cassava. Ó dẹ̀ jáde dáadáa. Mo wá dé Nàìjíríà mo pe àbúrò mo ní ó yá. Àwọn tá máa bá wa ṣiṣẹ́ dà. Ló bá pé alákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ni yẹn ṣe gbé kọ. Lè bí ìpàdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Òun la gbọ́ lórí fóònù. Ó ti fún wa ní appointment pé bye. Òun lóhun ò lè wá pé òun wà níbi prayer during the week. Ìjọ́ tí mo ṣe fídíò ẹni tó bá scroll lọ sísàlẹ̀ lórí old page mi tí wọ́n ń report káàkiri. Ó máa rí mi lórí oko. Mo ṣiṣẹ́ oko fúnra mi. One, apẹ́ni kejì, ó lóun wà lórí òkè. Ẹnì kẹta, a ní láti lọ padà sí inú ìgboro pé ẹ̀yin ọlọ́kadà tẹ kàn páàkì kalẹ̀. Ṣé rẹ́dì láti ṣiṣẹ́? Àwọn rẹ́dì kìnìkan. Mo ṣẹ̀ wá kó àwọn mẹ́rin àlọ́sọ̀kò ńjọ́ náà lọ. Ntẹ́mi dẹ̀ ní plan wọn ò mọ̀ ọlọ́mọ mu wa. A ti ra báàgì ráìsì tí mo fẹ́ fi ṣe thank you fáwọn boys tí àjọ tí wọ́n máa ń bá àbúrò mi ṣiṣẹ́ and everything. Mo ti ra rice, mo ra búrẹ́dì àtàkàrà sínú mọ́tò. Mo gbé ká tiẹ̀ fi ṣe get together. Wọn ò kúkú mọ̀ mí. Wọn ò mọ orí èèyàn tí mo jẹ́. Mo ṣiṣẹ́ oko ńjọ́ yẹn tẹ́ bá rí àwọn àgbàdo tá harvest. Nígbà tá a lè ṣe tán mo dẹ̀ fáwọn boys yẹn ju iye tá a jọ bargain lọ mo fún wọn. Mo pín rice àti ra tòròmọ́gbèrè black bag tó láwọn ará abúlé náà fẹ́ fún wọn ní nǹkan. Now nígbà tó wá dìrọ̀lẹ́ àwọn aṣèrè tó láwọn lọ pray wọ́n wá ń pè brother Dáre ìjọ wa la fẹ́ ṣe báyìí kíní kan ìyẹn kàn ṣe pé fún wọn ni pé ẹ ti miss ẹ̀yin tẹ́ ti ń ṣiṣẹ́ láàyè ẹ wá fi sókè kéré ẹ fi bàjẹ́ pẹ̀ lọ́n ṣe prayer wèrè ká ṣe prayer ló fún yín níṣẹ́ oko tẹ́ ń ṣe tẹ́lẹ̀ tẹ́ ń rówó gidi. Nígbà tó dẹ̀ ìyá nígbà tó dẹ̀ ti ní ọ̀rọ̀ insecurity ti ń súnmọ́ gbogbo agbègbè yẹn mo ní ẹ wo ẹ dúró náà ẹ mọ̀ wulẹ̀ jẹ́ yọra mi lẹ́nu kó mọ̀ di pé bóyá àbúrò mi ló máa lọ sóko ńjọ́ kan tán máa lọ gbé ṣe ni mo ní láti ta 5 acres of land yẹn dànù. Imagine. Mo tà dànù mi. Àgbàdo tí ìyàwó mi gbìn ní Abẹ́òkúta wọ́n ti harvest yẹn ó wà lẹ́sìn yìí o. Àwọn tó wà ní Nàìjíríà wọ́n yẹ complain ebi ó wà ní storage sí wọ́n dẹ̀ complain ebi in between that space àwọn ti achieve nǹkan so àwọn èèyàn wa wọ́n máa lọ waste economic hours ní. That's the word economic hours bẹ́ẹ̀ ni àwọn aṣèrè tó dẹ̀ ń kó wọn pé kí wọ́n wá pray ogun ìdílé ogun ọ̀tá ni. Ṣẹ́rí
Ṣé láwọn èèyàn wa àwọn náà wọ́n ní lọ́wọ́. How can you be going somewhere every day of your life without changes and you continue to go? Because probably you are lazy too. You felt God will come down someday and give you food. No. Ẹlòmíì wà owó tó ń gbà tó end a month to 100,000 lọ. Ó máa ní ọmọ mẹ́wàá, ọmọ márùn-ún pẹ̀lú girlfriend pẹ̀lú side chicks méjì. Ṣé Tinubu nìyẹn ni? Yeah, we always look for someone to put our blame on. The better we start to understand the fact that our one life in the animal world, kò sí anybody to yẹ pé how will I put it? Kò sí what is on pause. Hello? Mo wà pẹ̀lú yín. Okay. Even in the animal world, to yẹ pé wọ́n ní job, their priority is to feed themselves, abi? Bẹ́ẹ̀ni. Priority wọn nìyẹn. Àwọn tó wà ní Nàìjíríà wá fi pé nítorí pé àwọn náà gbé Nàìjíríà rí làwọn bó ṣe handle. We know it's not easy to go back into farming once you have this life. But then the reality must come to pass. You must eat food, either you like it or not. If you like, you are a Yahoo boy, a banker, if you are now, Switzerland, chocolate, not produced in Switzerland. Wọ́n ní cocoa. In Switzerland, wọ́n ní cocoa, but I will not produce the highest chocolate in the world. Wọ́n ní cocoa. Switzerland, mountain. There are some places you cannot plant in Switzerland. 6 months you cannot plant. And then one in Migros, one in food bank. Sherry motion sọ kankan. Sherry tá bá lè bẹ ìjọba Tinubu wípé ẹ wò ẹ fi gbogbo ètò kù sílẹ̀. Méjì 2-point agenda first and foremost ní Nàìjíríà tán bá fẹ́ help wa. Ẹ kọ́kọ́ bá wa fi owó wa subsidy tẹ́lẹ̀ yọ. Ẹ bá wa fi tackle insecurity. Tó bá yẹ pé insecurity yẹn we can go back to regional you know. Youth wa wà lẹ́kọ̀ọ́ wọ́n ṣe agbèrò ni. Tí bá pa wọ́n dáadáa ẹ máa gbọ́. Tí bá pa wọ́n dáadáa a máa lọ protect ilẹ̀ farmland wa. Tàbá mọ̀ pé bẹ̀rẹ̀ láti máa jẹun àṣà lè gbé nǹkan sí Èkó. After all bọ̀bọ̀ kan gba àdá lọ́wọ́ Fúlàní lánàá a rí fídíò ẹ̀ lánàá bí ìjẹta tó go viral lórí Facebook. Ó gba àdá lọ́wọ́ Fúlàní yẹn sá o. Ó sá o, it is well. Àwọn èèyàn wa a ní àwọn boys a ní eligible youths tó máa protect right from Osun state down to Lagos state. And they máa produce oúnjẹ wa. In Switzerland 4 languages wọ́n speak by you: Italian, German, French and Roman. Ìwọ tó bá speak Italian o lè òṣìṣẹ́ ní má deceive ara wa. Tí bá pa wá dáadáa a máa understand ni pé ilẹ̀ ló máa ń gbin àgbàdo sí tó bá fi ń di ọkà. I get it. Ẹ ṣé bàbá. So ẹ ṣé. I won't say much anyways. Thanks so for the time and good night everybody. Thank you so much, sir. Yeah. Sky Touch ó yẹ jẹ́ sáré bá gbọ́n sókè ẹjọ́ máa ṣe ní 2 minutes nísìn torí mo appointment so that máa lè tún lè wà ní a lè máa wá lọ́la máa continue lọ́la ẹjọ́ ẹjá ṣe ní 2 minutes. Ó yá Sky Touch. Brother tó sọ̀rọ̀ tán ní lẹ́yìn sísìn mo dúpẹ́ lọ́wọ́ wọn fún ìmọ̀ràn wọn because gbogbo àwọn government ṣe rí níwọ̀n gbà mí youth ṣì lè mí o mo youth ṣì ní mí níwọ̀n gbà nípa òye díẹ̀ tí mo rí nípa orílẹ̀-èdè yìí àwa fúnra wa ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí àwa fúnra àdéhàdé ń ba orílẹ̀-èdè yìí jẹ́ nípa ẹ̀ka wò nípa Curtis nípa iṣẹ́ tá à ń ṣe ó kì í ní lára ẹni bóyá ẹ̀ka pé ọ̀kadà ní àwọn. Kí ló dé tí voice yín ń sá lọ tó ń sábọ̀ ṣé ẹ lo earpiece ni. No ara mi ò lò. Voice yín ò loud dáadáa ẹ gbẹ́nu sí mic dáadáa. Okay bóyá ẹ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn youth wa pátá tó ẹ kọ́ wá kàn ṣe rárá no ẹ kọ́ imagine ẹ wo àwọn oko bàbá wa àwọn oko ta ní ẹ wo Ondo state mo wà mí báyìí Ondo bí tẹ wà yìí Ondo tí mo tẹ wà yìí kòkó ń wù dáadáa tẹ bá gbé kòkó á wù kòkó tẹ̀ ń jáwó gan fẹ́ fún yín láṣìírí kan ṣe é àwọn aráàta ló ń gbé kòkó jù lóńdó yìí because àwọn tó jẹ́ ọmọ onílẹ̀ gangan wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀ àwọn aráàta ló ń gbé
àwọn ló ń lò ó lóòótọ́ lára àwọn èdè yóò bá o but àwọn ló pọ̀ jù aráàta ló pọ̀ jù a kàn ń pariwo tí gọ́ọ̀mẹ̀ntì fún wa lówó ni a kàn ń tọrọ wa jẹ ni gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe everything fún wa. ó kì í sìn tó bá fẹ́ wọlé ìsìn ẹ máa rí àwọn ọmọ wa ẹ̀ àwọn náà lọ́sọ́ bá ti máa gba owó sí ibẹ̀ ló máa gbọ́ owó oṣù tó ń gbà. ìyà tó ń jẹ nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí kì í ṣe pé ìjọba nìkan àfọwọ́fọwọ́ àgọ́ ti wà débẹ̀ àfọwọ́fọwọ́ ó pọ̀ ju ohun tá a rí lọ ní kọ́ńtírì yìí. mo lè fẹ́ sọ kíní kan ẹ jẹ́ ká máa kíní kan o ṣe rí pé Tinubu ò lè ṣe ìjọba yìí rọ́lá pàtọ́ra wa Tinubu máa ṣe lágbára Ọlọ́run Tinubu ló máa ṣe because tí gbogbo bá yẹn sọ pé Tinubu kú má ṣe à ń sún ìyàwó síwájú ni. ṣé APC member lẹ́yìn ni. èmi ò ṣe APC member but gẹ́gẹ́ bí kòtẹ́ mi rí Tinubu ló máa ṣe mo nígbàgbọ́ nínú ẹ̀ pé Tinubu máa ṣe. ẹ ṣé bàbá mi ẹ jẹ́ kí Mo Samuel ló yẹ sáré gbóhùn sókè wọ́n ti ní Tinubu ló máa ṣe o ká mọ̀ wò lọ báyìí. mo fẹ́ sọ báyìí kí n kọ́kọ́ ti bẹ̀rẹ̀ lórí RD every time you have appointment you are always very good. Anyway. Appointment mi ló bá yín àbí bá ṣe fẹ́ jọ sún Nàìjíríà síwájú. gbogbo ẹ̀ náà la denigrate our nation. You might say, what is Nigeria giving you? What are you giving to Nigeria? Kí là ń fún Nigeria? What are we giving Nigeria? We haven't given Nigeria anything. And if you want this country to move forward, we have to be ready to. Because we don't hold our leaders accountable, unfortunately. We compare ourselves with go to Kineko, abroad, they take responsibility in those places. Do we take responsibility? When we see something, do we say something? Are we not part of the rot? All of us we are culpable. We are part of this rot. The other time we apply for passport online, it was seamless. Before Kotomashe non-appearance, it was seamless, everything went well. When I got there, that lost capturing, I still saw people patronizing those guys. And unfortunately, they didn't call us. I was there for like 2 hours. Online. And that online, I think, was 36,100 or something. And some people still add 55,000 to give to somebody. Government is a party here. Now. If you want to move this country forward. Nigeria inflation, wow. Inflation is everywhere. And what to predict the global famine. Oúnjẹ wọn everywhere. Kò síbi tó ń jẹ wọn. Anybody tó bá sọ pé oúnjẹ wọn níbi tó ń wà, irọ́ lẹni yẹn ń pa. Ẹ má Ọlọ́run ti ṣe help wá Nàìjíríà. Kí la fẹ́ ṣe sọ nípa ti Venezuela? Nǹkan tó ń ṣẹlẹ̀ ní just for the fact that we not produce the crude oil. What do we want to say about Venezuela? What do we have to say about all just travel through the western coast, the West African coast. Even Philippines. So, your subsidy is not given. It's different governors now. At least I'm from Ondo State. Governor State means in fact, yet any governor in Nigeria is this dispensation. What are they doing? Are we asking them questions? All our representatives, are we asking them questions? We need to ask them questions. We need to hold them accountable. That is another one. Then, more history. We need to read. Ways. So for you to really, he knew it was going to happen. And I'm sure Tokuban winning. He will be in his grave. I'm a shake, I say, I said it.
And I said it because there was a time he moved the motion for secession. If okay, ethical people work together. That any self-determination, we want to go. Cross in the constitution as if we kicked against it. He kicked against it and he didn't let it work. And for a very long time they tackled themselves. He actually knew it was going to happen. He knew all these things will happen, and that was why he was doing everything pushing. But unfortunately, so if we need to know our history, we need to read. And Yoruba ni me first before Kentoja Nigeria. So we need to preserve our nation. Yoruba nation, or else we go into extinction. And that is what they are planning for us. The weight of Nigeria is on our shoulder. Yoruba no carry weight Nigeria. Àwọn ni wọ́n drag wa back pàápàá. If regional Guinea should continue, we would have gone far. We are very brilliant. We are intelligent. We are, we are intentional. Because most times, I'm proud to be a Yoruba person. We are rounded. Everything about us is superb. I love lórí àwọn nǹkan tá à ń ṣe. So kò sí pàtàkì padà sí regional government. Èmi ò lè bá wọn bú Nàìjíríà o. Don't let us denigrate Nigeria. Nigeria is our nation. Ìlú òyìnbó náà kàn ṣe pé wọ́n ṣàwó lórí títì náà. Àwọn tí ebi ń pa náà wà ń bẹ̀ náà. Àwọn tó wà homeless náà wà ń bẹ̀ náà. Àwọn tí ò ní náà wà ń bẹ̀ náà. I watched one documentary. I was shocked that in America, so àwọn kan wà tẹ́ pé generator ni wọ́n ń lò. But they never showed us. All those kìnnìkan, ìgbà mi máa rí títí wọn bẹ́ẹ̀ máa wò pé so wọ́n kí ni big deal tó wà ń bẹ́ tẹ̀ ń pariwo bẹ́ẹ̀ ń ṣe ègbò America so America náà lè kojú èdè náà. So we need to behave ourselves. We need to do well. We need to do better. Because wọ́n ṣe wà yẹn gbogbo nǹkan táwọn à ń ṣe we need to create a very strong system. System won't work for there are consequences for actions. Nigerians say if you do something to back oh yeah, continue. So lẹ́yìn bá ti lówó kò sí pé consequences wà for actions èèyàn. Bẹ̀yẹn sì system wọn wọ̀ kò sí wèrè ìgbà tí PM UK tó ṣe wọ́n rọrùn gbà kan báyìí tí ò fẹ́ lọ́gọ́dọ̀ brad kí náà pé wọ́n bá fà á títí fáwọn oníbọ̀bọ̀ kan báyìí ó wà lára kábínẹ̀tì sí bọ̀bọ̀ yẹn náà wọ́n ní nígbà COVID ẹni káwọn èèyàn jókòó sí lockdown wà yìí gbádùn ayé yìí kiri. Mi ò ń ṣe fan náà mi ò but I think you are very very unfair to her honestly. But she can choose to do giveaway. Bó bá ṣe wù ú olúkálukú kò sẹ́ni tó máa ń gbọ́ fún ọgbọ́n tán bó ṣe wù ú nìyẹn ó ṣáà lọ sílẹ̀ Olújì ó sì lọ ṣe giveaway yẹn ó lọ s'Àkúrẹ́ ó ti ṣe l'Óǹdó kó tó wá sí Ìbàdàn. Báwo làwọn ará Ìbàdàn ṣe ń ṣe. Ọjọ́ ọmọ láti ìtàkùn máa jù sí kí nítorí èlò wọ́n láwọn kan wọn mọ́tò wà látọ̀yọ́ láti wá gba kíni owó mọ́tò gan ti tó nǹkan tíyàn fi ń jẹun ni. Because the guy I listened to him, they interviewed him, and he talked that they made arrangements that ibi táwọn lò would contain more than 5,000 and that they got 7,000 chairs instead of 5,000 because I want to pay there could be more than 5,000. Even when he got there at about 5 a.m. Okay, I think when he got there the previous night, they so he allowed them to say no school. Àwọn èèyàn dẹ̀ wá ń blame àwọn kan tó ń bú like why did ẹ má bínú àwọn tí wọ́n travel wá yẹn ṣé wọ́n gbọ́ announcement pé 5,000 péré náà fẹ́ fún wọn. Mi ò wá mọ̀ bóyá ọbí bọ́lá mi gbọ́ làwọn ṣe bóyá wọ́n gbọ́ because Oríyọmí sọ yín pé nígbà tó ń rí pé I think he got there again at about 5 a.m. the next day and they were overwhelmed. Then another question tí mo fẹ́ béèrè mo Samuel ni wípé ibi tí wọ́n lò yẹn is it a secured school or environment whereby
pé gate wà ńbẹ̀. Yes, they locked the gate. Tí wọ́n bá lock ẹ̀, ta ni wọ́n fi sí ẹnu ọ̀nà tó ń take care iye èèyàn tó wọlé to take care of this kind of. Àwọn èèyàn tí wọlé nígbà tí gbogbo kìíní ti ṣẹlẹ̀. Because he said he got at about maybe 5 or 6 a.m. and our security agencies, they were supposed to get there at 8 because the event will start at 10. So you understand? Okay. I think the crowd overwhelmed them. They never envisaged the crowd. And he said when he saw it, that one will announce. You understand? Just to discourage them. You understand? I think even he told them that shame and all that, just to disperse them and so everybody but she came to that place now. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé lóòótọ́ a máa ń gbàdúrà wípé kí oore má di ibi mọ́ wa lọ́wọ́ ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. It doesn't mean pé kí wọ́n fọwọ́ bò mọ́lẹ̀. They will follow the due process. Irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ lábẹ́ òfin, gbogbo nǹkan tó bá yẹ kí wọ́n ṣe wọ́n á ṣe so that ó máa fi kọ́ ẹlòmíì lọ́gbọ́n wípé òun ló mọ̀. Elédùmarè ò ní jẹ́ ká fi ojú sunkún ọmọ yàtọ̀ sí àwọn tó ní wá lára lórílẹ̀‐èdè ládùúrú resources ta ní. Thank you so much, Mo Samuel. Ẹ ṣé gan. Ẹ ṣé. So that at least àwọn èèyàn tó kù máa learn pé okay o. There could be other ways to do something like that, especially to bá ti dọ̀rọ̀ Stanbic, because kì í ṣe first time tí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ ní Rivers ní few years ago. Mi rò pé ó ti tó 2-3 years tó ṣẹlẹ̀ táwọn èèyàn kú lọ rẹ́rẹ́ bí eṣinṣin. So ó yẹ kí wọ́n ti learn bẹ́ẹ̀. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀. Á console àwọn tí wọ́n sọ ọmọ nù. Adéṣèyí, thank you so much. News kìíní wọ́n ti lọ. TY clothing. Oh yes, sáré gbọ́n sókè. Ẹ ṣé Mo Samuel, thank you so much ma. Ẹ kálẹ́ bàbá mi. Mo gbọ́ gbogbo nǹkan tí àǹtí ẹ̀ sọ lẹ́ẹ̀kan. Àdéhùn ọ̀rọ̀ tí ẹ̀yin náà sọ, mo máa pick àwọn ọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ yẹn. Get me. Àwọn tó sọ Nàìjíríà bó ṣe dà. Number 1. Number 2. Àwọn tá jẹ́ gẹ́gẹ́ bí ọmọ onílùú. Àwọn tó sọ wá di bá ṣe dà lénìí. Plus, mo máa ń gbọ́rọ̀ yín dáadáa. Mo máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó bá sọ ń gbà mí. Do you know pé báwọn mi ṣe ń gbọ́rọ̀ yín, èmi máa change. Mo máa wò pé ó kàn sọ tiẹ̀ náà ni. Dáadáa ló kàn sọ. Wọn ò ní farabalẹ̀ because nǹkan tó ti ń gbọ́ from day one láti bẹ̀rẹ̀ ayé wọn títí tán fi dà àgbà. Ó ti affect ọpọlọ. Kò lè. Àti tribalism. Èmi tí mo sọ̀rọ̀ yìí, wòlíì ní dáàdì mi. And my mom, dáàdì mi ti kú tipẹ́tipẹ́. I was like maybe 19 when my daddy died. And my mom keep on going to church every time. Nobody don't agree with her. Ìyá yìí o, ọkọ ẹ tó kú yìí o, kí la lè ṣe fún ẹ in that church. And my mom is very serious about church. Till that time, tí mo ṣe mọ till today sef, tí mo bá tó pé àkóso lọ́wọ́ wọn. Hello? À ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ lọ. Hello? What have you network here? Ẹ máa sọ̀rọ̀ lọ. Yeah. As I was saying, till today, mom mi ṣe ń sọ tight wọn. Sí church wo náà ń sọ sí? We are CAC. I was born in CAC. But unfortunately, ìgbà tí daddy kú, touch everything, wọ́n padà join what's the name of this church?
máa ń padà rántí ná kí mo ṣàfẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan tí ò kàn tẹ́ bá wo Christian way tá a sọ pé àgbàgbọ́ yìí náà ẹ gbọ́ ọmọ àwọn tó wà ní church okay for example n sìn mo ń date ọmọ kan mo meet ọmọ ẹ̀ ní church like mo kàn fẹ́ serious pé okay jẹ́ kí n fẹ́ lé ìgbà tí màá fi close mọ́ ọmọ yẹn tó pè rẹ̀ Christian o tó ń pè rẹ̀ pé òun gba ẹ̀sìn òun gbogbo ìwà dáadáa ló kún ọwọ́ ẹ̀ ìwà tán ní jẹ́ ìwà kéèyàn parọ́ kéèyàn máa ṣàfi ọgbọ́n gbà kan lọ́wọ́ èèyàn. I get bẹ́ẹ̀. Now for me from my own side religion ti affect wa like the government too our leader want to affect wa wọ́n gbogbo ẹ̀ tí bá yàn mí ò kàn ní mi ń blame yan anybody mọ́ bá rí pọ̀ pẹ̀lú consent àbí èèyàn kan sọ̀rọ̀ kan bú o kí n tó búyàn nínú ọ̀rọ̀ màá farabalẹ̀ màá gbọ́ nǹkan tó fẹ́ sọ àdèmí dẹ̀ tí mi lè búyàn náà because màá wò pé mi mọ ìyà tí kinní yẹn kọ sí. Yes, this country now ó ti affect everybody òun dáadáa mọ́ má kàrọ̀ fún yín gbogbo àwọn nǹkan tó tún kú ṣẹlẹ̀ táwọn kan tara wọn torí pé wọ́n fẹ́ gba 5,000 ọpọlọ yẹn ò sẹ́ẹ̀tì mọ́ ọpọlọ tó yẹ kó wà lórí agbárí tó yẹ kó wà lórí yàn bó ṣe kó ronú kọ́ ló wà bẹ́ẹ̀ mọ́ àdéhìmí mọ bó ṣe lè change bàbá kíní ó ti lọ fà wọ́n ti damage ọpọlọ yẹn ó ti lọ fà kì í ṣe láti kékeré látàwọn ọ̀yà yín bàbá wọn ti damage ọpọlọ yẹn bọ̀ tí dé. religious wise bàbá mi ìgbà tí èmi pẹ̀lú àwọn kan tá a rò pọ̀ dáadáa lórí ọ̀rọ̀ liberation yìí kò tí ì gbọ́dọ̀ ju 2-3 years lọ́nsìn ǹjẹ́ believe wípé nígbà tá a bẹ̀rẹ̀ sí ní bára wa sọ̀rọ̀ it was at that time that they realized that their children were having a lot of questions even from the Bible mo láwọn Muslim counterparts too. But before then, before we met, the kids were not able to express their minds to the parents. Ó wá láwọn videos kọ̀ọ̀kan tí mo ṣe ń gbà yẹn ní 2 years ago yẹn léraléra family oriented post bí ẹ̀mí ṣe ń gbé wá if I can use ẹ̀mí now. They now allowed their children to ask questions. They were surprised as to how bottled up their children were when it comes to issue of religion and everything. And to my surprise, even the children were asking the parents the same questions that adults should be asking. So at the end of the day, questions are ọmọ pẹ̀lú bá ṣe interact and everything, wọ́n wà liberated and everything. Now, what am I saying in wípé the religion most especially in Nigeria will make you to believe that you are supposed to be suffering while your pastor is entitled to everything in life. And that is why you will say, and these men are enjoying the flow. Because Taloma rese won lo rese were o bushogun. Ijo wo lo to fe ri tologbon se ti taru koko lo fe mu ni. Se ti Mo Samuel ti that started 10, 15, 20 years ago. It is an age-long problem. So we shouldn't expect that we are going to be able to destroy this evil foundation easily. So we will expect resistance, okay? And at the end of the day, when I started posting on Facebook, video, just come and type, post it. If somebody asked me then, do you feel it is dangerous against these men? And spiritually, it is from the spiritual perspective that they were talking. Allah wọ́n máa pa ẹni, Allah wọ́n máa ṣe báṣubàṣu ni. Àwọn t'Ọlọ́run bá sùn, àwọn t'Ọlọ́run bá jí. Mo ní ẹ dúró ná. Are you concerned about what their gods will do to me, or you are ashamed for the fact that you didn't see these things before I posted it? Sorry for me to stop you. There's one time like that in church. One àdúrà yẹn, one bó ṣe àdúrà yẹn mo wà ní church. One time yẹn, I think time of Jonathan.
tí tó Jonathan try láti increase friend báyìí wọ́n ní ẹ gbàdúrà tí Nàìjíríà bá ti bá ṣe lè le tó kó má lè mọ ẹ̀yìn àti family. Imagine àwọn yòókù nǹkan, imagine the selfishness. Bàbá ẹ̀dẹ̀ gbọ́ wàhálà ojú ẹsẹ̀ mo dẹ̀ jókòó padà wọ́n á dúró wọn á gbà irú àdúrà ò lè lè àwọn tó wá kùn kọ́ síbí ẹ sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa ni Christianity, ẹ sọ pé Jésù kú lórí tiwa ni Islam. Àwọn tó wá kùn kọ́ káwọn yẹn máa sọ́fà gbogbo gbà yẹn mind mi ti ń change pẹ̀lú Christian way nobody I don't even listen to anything o but my own spirit is telling me pé àwọn kan yìí wọ́n I can't lie for you baba there's one time tí téèyàn bá kú okay for example yẹn kú nípa accident ó kú lọ́nà wọ́n á sọ pé Ọlọ́run mọ̀ kó máa kú Ọlọ́run ti mọ̀ ikú tó máa pa nìyẹn. I was like, what's not this? Ọlọ́run mọ̀ pé kú máa pa Ọlọ́run ò dẹ̀ lágbára Ọlọ́run ò lágbára láti ṣe. You know the madness in religion is so high. Ẹ wo nǹkan tí àìtàn wọ̀ lọ yìí. Ẹ yọ okùn yẹn lọ́rùn yín. Irọ́ lẹ pa. Ìtókùn yẹn bá ti gan mọ́ lọ́rùn. A máa lubricate ẹ̀. Mo Samuel ti gba baby oil lọ́wọ́ PDD kó tó. Àwọn ọmọ lo òróró yẹn. A mọ̀ fi lubricate chain yẹn lọ́rùn yín ká tó mọ̀ gé. Timmy, you said because we believe in a man as pastor. On the positive side, they brought us civilization. I don't know your age. I don't know how learned you are. I don't know how much of history you know. But I am pleading with you in the name of Eledumare because Timmy is a Yoruba name. Mo fi títóbi Eledumare bẹ̀yín, Mr. or Miss Timmy. Ẹ mọ́ post irú nǹkan tẹ́ ẹ post mọ́ yálà ní orí post ẹlòmíì tàbí lórí post mi torí wípé ó máa show wípé bóyá ẹ kì í ṣọmọ ọkọ kẹ́rí pé mo rọra ń ṣe díẹ̀díẹ̀ ó máa show wípé ẹ kì í ṣọmọ ọkọ. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé nígbà tẹ́ bá ní àwọn tó gbé ẹ̀sìn yìí wá tá a pè lẹ́sìn àwọn náà mú civilization wá. Ṣé ewé là ń tò mọ́ra kí wọ́n tó gbé religion wá? Ẹ sọ wípé for example like TikTok wọ́n ní tọmọ kékeré ò bá bá tàn yóò bá àrọ́bá ní bàbá tàn. Tẹ́ ẹ bá ti ní nǹkan kan lókè ẹ mọ̀mọ́ kan wá fẹnu sọ̀rọ̀ lórí social media mọ́ when it comes to this liberation fight. On our page you cannot go against us when it comes to this liberation and the things we know about these foreign religions. We have seen things we have seen, not what just essay. Now, nínú movie Babatunde Kilani again, they depicted, does it mean that inú igbó là ń sùn? Because in bá nírú àwọn comment báyìí, ó máa mú ìrẹ̀wẹ̀sì bá mi. Mo ń bọ̀ bàbá mi, mo ń bọ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo ń bọ̀ ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n address ẹni dáadáa. Pé like TikTok. You think that if they did not use their own cunningness to cut off our rate of civilization then, you think this is where Africa as a whole will be? Do you know that I was taught by the whites when I was in kindergarten, Alafia Nursery and Primary School, Lorogun, Ibadan, because they were coming to Nigeria, they were coming to other African countries looking for jobs to understudy us. And here you are. And those were the days when British pounds, when Naira was competing easily with British pounds, not even American dollars. Ìtorí ẹ̀ làwọn ìyá wa mi máa ń ké pọ́n nǹkan, pọ́n méjì, pọ́n mẹ́ta. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, if you don't know anything, we are not abusing anybody, but tó bá ti di pé ká sọ òótọ́ fúnra wa, ẹ jẹ́ ká sọ kó ní kálukú lọ tún ṣá. When you say it is the Bible or Quran that brought civilization, are you really learned at all? You think going to school alone is what they call being learned? This is a slap on your intelligence when you believe that Bible or Quran is what brought civilization. As a matter of fact, wọ́n ti kọ́ upstairs dáadáa sí Nàìjíríà kan tó gbé gbogbo kìíní wá. Go and do your study. Go and study. Go and study.
Not just coming on social media to come and talk about the things you cannot defend. It is not only the pastors that are the problems, but the people that will not go back and study and bring together the contradictions that we are having in that Bible. In that Bible, look at the contradictions, look at the lies. They say when you get to heaven, it is only hallelujah, hallelujah. We are going to be singing. There won't be night, there won't be darkness. And at the end of the day, tabade abroad, hallelujah. And some of us that are in the diaspora partially, I won't lie to you. This, yes. Did I think that people will easily accept this message of liberation? An average Nigerian, okay? An average Nigerian would want to do anything because of money. Social media, blogging, posting, and everything. I am not doing it for money. And for that two reasons that I am going against all odds. When it comes to the danger, you think your pastors that we're talking about today, you think they don't use hired assassins? Or if you think not, why would you think that someone like Johnson Suleiman will say it in a voice note and send to someone who will expose him and say that, do you think I cannot make you disappear? Is it Johnson Suleiman that will go and carry that person and make him disappear? These are the things we should be asking. I know how dangerous they are. But Enteledumare Batin Shaw, Tio de Wale Ayemoya. And I keep saying it. Kosiba she le soto, kosiba she le gbalog baboto. Ema je ka paro tanrawa. Iku eni to ma ku ni 10 years, 20, 30 years time. To ba hasabe trailer should be spitting out. The pastors alone are not the ones in the error. Our time, power, we are in the greatest error. I am still expecting so many people that I know very well. How can Baba Adeboye say without tithes, nobody is going to heaven? And at the end of the day, me, I was speaking against him. Don't you know how high and mighty that man is? One even told me, the man that drinks tea with God, this is a PhD holder. And you think nǹkan ò tí ṣe wá lọ́pọlọ, nǹkan ti ṣe wá. But I know that even if it is difficult to rescue so many adults in this our generation, God bears me witness. Eledumare bears me witness that I am speaking up because of the coming generation, because of the kids we are raising. And I appreciate every parent who has been taking that time to allow their children, to allow their children to ask questions, to speak. I am not doing it for money. I am not doing it for popularity. I am not doing it for followers. Who follow help? As of today, multi-block away. So if it were to be by followers, will I be blocking people? If it were to be by money, Ọlọ́run má mú wá, iṣẹ́ tí mò ń ṣe, ó dùn tí mo fẹ́ jẹ lọ. Ṣé ilé ayé yẹn náà kọ́ lélẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi mò ń sọ fún àbúrò mi tó ń lọ tó bọ̀ pé tábà mi microwave rice àtẹ̀wà. Tí n bá dẹ̀ ti jẹ́ tán mo lọ sùn nìyẹn. I am telling you, ìtẹ́lọ́rùn tí ń ṣe bàbá àwọn Elédùmarè ti jíǹkí ẹ̀fẹ́ mi. Nígbà tí mi ń ṣerú àwọn dádì fíríìtì tí wọ́n sọ̀rọ̀ sẹ́nìkan tí wọ́n nílé sọ̀rọ̀ sẹ́lòmíì torí owó. Ẹjọ́ torí ọlọ́ ẹ má máa draw wa sẹ́yìn nípa àwọn comment. If you don't understand, you can come in my inbox. You can actually, I've seen a lot of people done that before. They have done that before and we spoke, and at the end of the day, I am telling you, they never saw so many things from that book. Pastors, I am telling you, if only they allow me, ẹ má sọ̀rọ̀ nǹkan báyìí ní public domain mọ́ páwọn náà fún one civilization. As a matter of fact, òyìnbó ò ní history tó dáa tó ní Africa if they had anything at all. Unfortunately, we have allowed them, our parents, our grandparents, they are now the ones, the white ones are now the ones writing our own history for us. And we are not weeping as learned individuals. What is the essence of our being learned? Àwọn bàbá àti ìyá wa tá máa ń pè láàárọ̀ oko,
wọ́n tún wá ní ọpọlọ gan jù wá lọ. Wọ́n lọ́pọlọ jù wá lọ. And what is the essence of PhD? Tẹ́ni mechanical engineering kìíní. Tí at the end of the day, mechanical engineering department graduate kò mọ̀ yàtọ̀ láàrin carburetor àti injector. Ẹ máa wá counterset kiri nínú mọ́tò 2024. Nǹkan ti ṣe wá. If you are a believer, you can keep believing in whatever you believe on. But don't use it to cause distraction on a page like mine. Àwọn tó wà ń bí báyìí, orí ṣí sílẹ̀ gan. Okay? That one base civilization is the most disturbing, the most disrespectful, the most damaging sentence anybody could make against our forefathers. Ṣáwọn òyìnbó ló kọ́ àwọn forefathers wá bọ́n ṣe ń ṣe dengon. Ìbá bẹ̀rẹ̀ kì. Ṣáwọn òyìnbó ló kọ́ wọn bọ́n ṣe ṣe ọkọ́. Àwọn òyìnbó ló kọ́ wa bá ṣe ń ṣe legal system wa tẹ́lẹ̀. Ṣáwọn òyìnbó ló kọ́ wa ní trade by barter kó tó di pé wọ́n ń lo owó ẹyọ. Èdè tá à ń sọ tí wọ́n ń gbà lọ lọ́wọ́ wa tá à ń sọ òyìnbó wèrè káàkiri. Tá tún máa victimize ara wa. Obìnrin ò ní fẹ́ date ọkùnrin torí kò lè sọ òyìnbó dáadáa, not minding the skills and the experience of such a man. Ó fi sí ìpè sí, ó fi sí ìpè sí. Ibi tí wọ́n bá yé wa jẹ́ dé nìyẹn náà. Òyìnbó gbé civilization wá, Mọ́sàmẹ̀ ní kí n bèrè, ṣé òyìnbó ló kọ́ yín ní dọ́gì náà kọ́ yín ní missionary? Ibo náà kọ́ sí, ṣáwọn òyìnbó ló kọ́ yín gbogbo yẹn? Torí Mọ́sàmẹ̀ máa fẹ́ mọ̀. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ náà máa ẹ jẹ́ má jẹ́ ká mọ sọ̀rọ̀ nǹkan báyìí lórí public domain. If you want to have a discussion on the authenticity of the Bible and Jesus, we can definitely have a video for that. You can tell me. I am not somebody that is prideful. My husband say, no, you can. We have entertained people. If you are welcome to do that, Mr. Timmy. I will gladly welcome you. Possibly tomorrow. If you know so much about this Bible, you want to authenticate it. I can have a show of 1 hour. Come and explain these contradictions to us. Okay? And lastly, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́, mo fẹ́ sọ nǹkan kan níbí báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, à ń sọ àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ insecurity kò jẹ́ káwọn èèyàn padà lọ sóko. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sòtọ́rọ̀ fún wa. Why should we be complaining about insecurity? Tó lé wa kúrò ní oko. Yet, people have never stopped going to churches despite gbogbo àwọn èèyàn tán ti kú ní àwọn churches yẹn. Ẹ jẹ́ ká wo ti Ọ̀wọ̀ massacre. Church yẹn ní Ọ̀wọ̀. Ṣé wọ́n ti ṣí church yẹn again àbí wọ́n ti ṣí? Wọ́n ti renovate better ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn tó kú yẹn wọ́n ti kú. Jésù ó ti lu ẹ̀jẹ̀ wọn. But ṣé àwọn èèyàn padà lọ sí church yẹn even without confirming whether such an incident could be repeated or not? People have gone back. So, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tí wọ́n ní kó lọ kú sígbó. Religion is telling us, ẹ lọ kú sígbó. Tribalism is telling us, ẹ lọ kú sígbẹ́. Then our government too, as aided by the foreign powers, wọ́n ní ẹ lọ kú sígbó, àwa náà tún wá fẹ́ ṣègbọ̀nsẹ̀. Kọ̀dí sí títì, inú igbó yẹn náà la kọ̀dí sí. Elédùmarè dẹ̀ rí wípé òbúkọ wa ń làágùn, irun ara ẹ̀ ni òjò hàn. What am I saying today? A lot of times we have not realized that ọ̀rọ̀ religion yìí, most especially, it has damaged us so much that even in the DNA of so many people, corruption is there as a result of religion. Ìmọ̀tara ẹni nìkan, self-centeredness, it is already coded in the DNA. Laziness, it is already coined. Because Nigeria, just like Neyo said before, D. Kosi said before, Mo Samuel said the same thing. Ẹ jẹ́ ká bára wa sòtọ́rọ̀ now.
when I was in Ibadan, a máa lọ fún breakfast season tí pastor Ológbèsè máa, because gbogbo àwọn pastor redeem, they allowed them to have extra economic time wasting programs. Gbogbo ẹ̀yin pastor redeem ẹja mi tí n bá parọ́. Apart from the normal Adeboye services, don't expect your own headquarters. You are allowed to have your own separate programs. Àdákúlówó church ni gbogbo ẹ̀, kì í ṣe pé bóyá ẹ mọ Ọlọ́run. Látòrí bàbá Adébóyè désàlẹ̀ ẹ mọ Ọlọ́run rárá. Now nínú program yẹn máa ń lọ ní Wednesdays, ẹni tó bá mọ Pastor Ológbèsè Awólọ́wọ̀ Redeemed Christian Church Jesus Chancery nìbàdàn gbà yẹn. Ṣé la máa fi iṣẹ́ sílẹ̀, àwọn èèyàn máa fi ibi iṣẹ́ wọn sílẹ̀, wọ́n máa ń pè ní break lunch hour kìíní kan. Okay? So at the end of the day, àwọn èèyàn máa fi iṣẹ́ sílẹ̀. It is in Nigeria and Africa I found out that somebody will be paying you for what you signed to do at some given hours of the day. Tó bá wá kúrò ńbẹ̀ tó lọ sí church, tó lọ pray sọ́lọ́run, ẹni yẹn believe pé Ọlọ́run máa dá ẹ lẹ́bi, ó máa ṣèkà fún ẹ, ó máa pa ẹ́. Torí wípé òun bínú pé òun fi iṣẹ́ yẹn sílẹ̀, òun lọ sí church. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, 2025 ti wọlé dé tán. Gbogbo ẹ̀yin tí bàbá Adébóyè jù sínú ààwẹ̀ 100 days. Mò ń bẹ̀ yín, gbogbo àwọn ààwẹ̀ orí burúkú rádaràda yìí kì í ṣojú lásán. Wọ́n mọ reason tán ṣe jù yín síbẹ̀. Mo ti send message síta títí torí mo mọ̀ pé àwọn bàbá Adébóyè máa ń rí fídíò mi. Mo ti bẹ̀ wọ́n pé bàbá Adébóyè, ìyà tó ń jẹ mẹ̀kúnnù, gbogbo yín ò sọ̀rọ̀. Irú àwọn ọmọ tó kù yà àgbọ̀n kankan lẹ́nu ẹ̀yin pásítọ̀ olórí burúkú yìí. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀mí ìkànnù yín kò ní jẹ́ kẹ́ ẹ sọ fáwọn èèyàn wípé first fruit tẹ́ ń gbà yẹn tẹ́ ẹ̀ ní fi ṣe oore. Táwọn ọmọ yín ò wọnú ìgbèkùn tí wọ́n ní bọ́m̀bẹ̀. First fruit tẹ́ ń prepare àtẹ tó fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn January yẹn kì í ṣe ọ̀rẹ́rẹ́. Mo ti fi fídíò ránṣẹ́ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa tú àwọn èèyàn lọ́rùn sílẹ̀, ẹni rárá. Nígbà tẹ́ ti wá ní rárá yẹn, èpè lókù tá máa fi sìn. Ṣùgbọ́n ká tó fẹ́ pèsè fún yín, ẹ̀yin tẹ́ ẹ ti wà ní redeem tẹ́ ń gbọ́ mi. Mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín. Ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè, ẹ tọ́jú ẹbí yín ní January. Oúnjẹ tún máa wọ́n tí 2024 lárí tá ń sọ. Okay? Màrìwò láti rí àti ìrọ̀pẹ̀, because we are not planting as much as before. Planting activities have reduced drastically. So at the end of the day, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń rò tí bàbá Adébóyè ń sọ pé ẹ wá fast 100 days. Kí ló dé bàbá Adébóyè? Oyèdépò Olúkọ̀yà, kí ló dé Kúmúyì? Ta lẹni tó ṣẹ̀yìn gan? Tẹ́ fi wá ń wò pé àwọn tẹ́ ẹ mú lẹ́rú yìí, àwọn náà máa forí fa. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí wọ́n fi yín. Àwẹ̀ gan ti báwẹ̀ ńlẹ̀ báyìí. Wọ́n dẹ̀ máa ń fi àwẹ̀ yẹn sí strategic time of the year, so that téèyàn bá gbàwẹ̀ ní ìsìn tí bá fira mi sínú àwẹ̀, what it means is I am depriving myself of the food that I should have at regular hours of the day. Tí mi bá jẹ at the end of the week or month, ó yẹ kí n ní savings. Savings tẹ́ ní as a result of not eating. Apart from pé ulcer máa ṣe yín léṣe, apart from wípé ó lè cause brain injury, apart from pé àwọn ọmọ yín tí bàbá Adébóyè ní kẹ́ fi sí inú àwẹ̀, tí àwọn ọmọ Adébóyè ń jayé wèrè káàkiri. Okay? At the end of the day, savings tó yẹ kẹ́ ẹ níyẹn, you will never see it, because àpò Adébóyè pẹ̀lú àwọn wèrè tí wọ́n jọ gbòòrò lera wọn lórí, àpò wọn ló máa bọ́ sí. Awíkókó will not say much more than this. I am just pleading and begging. Dán wò kó rí wípé liberation yìí rere ni. Àwọn tó ti dán wò, wọ́n ti rí ìtúsílẹ̀, tí wọ́n ti rí ìtúsílẹ̀, wọ́n ti rí àlàáfíà tó wà ńbẹ̀. Ṣáàdẹ̀ bá a ṣe ń sọ, ní wípé ẹ gbúdọ̀ sanwó information. Meanwhile, information is even money. Money is information. But ọ̀fẹ́ la fi fún ni. Ọ̀fẹ́ náà làwa náà fi ń fún yín, kò lè dọ̀lá sìn kí n sọ wípé okay o, ẹ lọ mọ́ wá kẹ́ ẹ tó gbọ́n múnú ara wa dùn ni. Wọ́n ní testimony oríṣiríṣi ń bẹ
látọwọ́ balẹ̀lé látọwọ́ ìyàwó ilé wípé gbogbo nǹkan tẹ́ fi máa ń ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀ òun àti ìyàwó òun disrespect òun but bí mo ṣe máa ń ṣe ìyá Ṣẹ̀kí yẹn wọ́n nínú àwọn kan bẹ̀rẹ̀ sí ní rò pé at the end of the day àwọn àtìyàwó àwọn wá bẹ̀rẹ̀ sí ní ṣeré they are now best of friends ẹni tó bá fi lè mú ìyá Ṣẹ̀kí mọ́ bú bàbá Ṣẹ̀kí báyìí tí bàbá Ṣẹ̀kí sì ń lọ tó ń bọ̀ tó ń gbé kọ́ọ̀lù tó ń ṣe how much more àwọn that is testimony even if it is only one person àti ṣe ìta lè ṣe so if you are a Christian ó ń lọ àdákú lówó chọ́ọ̀chì àwọn Táíwò Òjó and everything àti pé gbogbo wọn títí okay don't come one after the other ẹ pa gbogbo anointing yín pọ̀ ẹ bá wa fi tún Nàìjíríà ṣe ìyà tó ń jẹ mẹ̀kúnnù ti pọ̀ jù unfortunately àwọn mẹ̀kúnnù tá à ń sọ yìí náà àwọn ló empower àwọn wèrè tó ń fọwọ́ ọ̀la gbá wọn lójú sìn. And lastly, about 2-3 years ago, probably some of you had met me on social media then. Tí n bá sọ̀rọ̀ nípa election, torí wípé wọn kì í farabalẹ̀ gbọ́ nǹkan tí mò ń sọ, what be said, why should only three tribes in Nigeria be calling themselves major tribes? Are we saying that the other tribes, especially from South, are we saying they are less human? That is number one. Number two, why should some tribes feel that it is their constitutional right or oyè ìdílé làwọn gbọ́dọ̀ máa gbé presidency fúnra wọn without allowing it to go to the Igbo side? No answer. I said now, either you like it or not, there is no sane person. There is no amount of sanity in you. There is no amount of holiness in you that can allow you succeed as a Nigerian president. So my submission then was, ẹ má jẹ́ kí election wáyé rárá. Ẹ má jẹ́ kí election kó wáyé rárá. Ẹ jẹ́ kí gbogbo wa jọ pawọ́pọ̀. Ẹ jẹ́ ká bà weapon wọn jẹ́, their tribalism weapon. Ẹ jẹ́ ká jọ bà á jẹ́, ká sọ wípé ẹ dúró ná, this constitution must be changed. Tí wọ́n bá ti wá change the constitution yẹn, there is nobody that will become a politician in Nigeria tó bá ti mọ̀ pé òfin wà. Nigeria will work. I'm telling you the truth. Kò ní sí pé à ń sọ wípé mi ìbá Ìbò ṣe, mi ìbá Yorùbá tá a bá ti post nǹkan kan, people will quickly bring tribalism. Wọ́n wá sọ wá di bọ́ọ̀lù tán bá gbá wa títí tá a bá jò wọ́n á tún wá pọ̀ wọ́n á tún gbá wa síra wọn. And that was my submission then. Lára àwọn tó sọ wípé ọmọ àlè Yorùbá ni mí, inú mi dùn ẹ̀ tẹ́ bá lọ sórí péèjì wọn, Simple Fem lórúkọ wọn. Just early this year, we were on live video like this, and he came up, he said he had an apology to make. Mo ní apology wo nìyẹn sà? Gbogbo èèyàn ń bá wọn jọ yẹn. Wọ́n ní àwọn wà lára àwọn tó máa ń rí post táwọn máa ní olórí burúkú ni bọ̀bọ́ ìṣàbá lè máa advocate against Tinubu. Mo ní me advocate against Tinubu, even though I know that Tinubu can never perform anything. Okay? Now, I was only saying that for there to be a diversion to this suffering táwọn rí lè ní, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ pé okay, tí election bá máa wáyé rárá, ẹ jẹ́ á jà fún constitution tán gbélé wa lórí. Wọ́n ní yes, later làwọn ṣẹ̀ wá ń farabalẹ̀ gbọ́ fídíò mi pé but gbogbo ọ̀rọ̀ táwọn sọ pé àwọn ọ̀rọ̀ tí mo máa ń sọ pé ẹ̀rí ọkàn máa ń jẹ́ àwọn. Because the fact that he's not in Nigeria, he's not the one feeling the pain. Báwọn dìdí ìṣì radio station, sponsor radio station, kàn mọ́ fi advocate election àti Tinubu ni. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́bí wọn tó wà Nàìjíríà tí wọ́n fi wá sọ̀rọ̀ yẹn. In fact, as a result of that, he promised to help me open website. Pé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ takuntakun ni o, I've been consistent, I've been this. Wọ́n bẹ̀rẹ̀ website job yẹn lóòótọ́, but he had to go for some medical emergency whatever. Ni ò jẹ́ kí wọ́n parí ẹ̀mí ìdẹ̀ yọ wọ́n lẹ́nu mọ́ láti gbà yẹn. What am I trying to say? I believe that Nigeria is blessed with so many resources. If we have good leaders that are bounded, trying to say, ibo ni Malaysia ti wá mú palm kernel seed ní 1977.
Ẹ wo bí tí Malaysia wà lẹ́ni, ẹ wo bí tí Nigeria wà lẹ́ni. You know, compare and contrast. Look at how they have developed that seed genetically. Àwa ṣì ń fi ọkọ roko. Àwọn politicians wa níbi tán wicked dìde. Ṣé a state government ò lè ra àwọn equipment yìí? Okay? Wọn ò lè ra kí wọ́n import ẹ̀, kí wọ́n máa subsidize ẹ̀ fún àwọn farmers. One, then two, when you fly from Lagos during the days of Bellevue Airline, Chachangi, Nigeria Airways, local flight in Yengbanye, I was always traveling all over Nigeria, helping my elderly cousin with his business all over Nigeria then. Sosoliso and Co, Chachangi. We were flying from Lagos to Port Harcourt one of those days. Mo wá rí palm trees lọ bí omi. But where is the government that will invest in agricultural sector? We do not have. Thank you so much, Yami Ayo Eke. Elédùmarè ò tiẹ̀ jẹ́ kó easy fún wọn láti ṣe. Elédùmarè ò jẹ́ kó easy fún wọn láti ṣe. Wọ́n tẹ̀ máa wá bọ́ọ̀gì bíi pé wọ́n láwọn fẹ́ meet mi later ká pàdé mi kan tán máa gbé àga sórí kòtò fólúwẹ̀. A ó mẹ́rin ìjọba. Elédùmarè ti ń yọ mí tipẹ́. Ni ó sì mọ yọ gbogbo wa torí àwọn ọmọ wa la ṣe ń sọ̀rọ̀, la ṣe ń làágùn báyìí. Not because of any personal thing. So if you are angry, if you have been angry with me before, pé mò ń bú àwọn bàbá ẹ̀ mò ń ṣe kinní kan, ẹ jọ̀ọ́ ẹ lọ fọwọ́ wọ́nú kẹ́ ẹ jèbù rẹ̀. But if you step back and you realize that I am not doing it for personal gains, despite the dangers, then I think the best you can do now is just join hands with us. Ẹ jẹ́ ká jọ ṣe wọ̀nba tá a lè ṣe. Ẹ jẹ́ ká jọ ṣe wọ̀nba tá a lè ṣe lénìí torí pé tó bá dọ̀la ńkọ́. Kí ni mo fẹ́ sọ bí báyìí? Anyways, kí n lè mọ lọ fún appointment mi. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà. Ẹ ṣe bó ti ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń jẹ àmàlà dúdú, òun náà lẹ̀ ń mu ice cream lé lórí bí gbogbo ẹ̀ ṣe wọ́n tó ní Nàìjíríà sìn. Tí ẹ bá wa rò pé kíní, ìmí tí ń yàgbẹ́ gan-an nu yín tún padà wá jẹun. Mo Samuel mo kí yín o. Sister Ayo Eke mo kẹ́yìn náà o. Ayobami, thank you so much again for this wonderful jingle that you helped us with on Rotimi Daniels Foundation for Peace and Equity. Thank you so much. Abudin Tolokun, Abudini Tolosa, Brother Sunday Ikpadiola, thank you so much. I appreciate everybody on YouTube. I appreciate you all. Tomorrow, Saturday, is another day. I don't know whether it's going to be around 8 p.m. Nigerian time because I will have some things to do. But whatever it is, you will see me online tomorrow. Torí wípé kí ni àwa ò ní lọ ẹja tí ò dé sálẹ̀ omi, àní lọ kọ̀ọ̀kan tí ò dé sálẹ̀ odò. Àwa la mọ̀ wá, ẹ̀yin la mọ̀ bá. Please help us continue to share our videos for more impact on liberation. Thank you so much. I appreciate you all. Thank you. Egbe. Egbe. Mo Samuel jẹ́ ẹni fún mi ní nǹkan dún. Ibà ṣe yóò wú. Egbe. Facebook family. Sister Mary Janet, Temitope Adebayo. Sister Remi Oduala, thank you so much. Bompe person, Olajumoke Omolola, thank you so much. Empress Ogoshola, I appreciate you. And so many people that I can't. Quinze Azaria, thank you so much. Olubenga Awe, thank you so much. Ede Nena, thank you so much. Ede Neka Angela, thank you so much. Yami, thanks for always being there. Thank you so much. Bukan Vogue, thank you so much. Black, thank you so much.
Sister Abiodun Makanju, thank you so much. Dr. Folashade Korede JP, thank you so much. Follow àwọn èèyàn kí n tó end the live video. Follow people, let them follow you back. Please, follow ara wa. Olúwa ló ṣe yìí, thank you so much, bàbá mi. Please, follow. Follow people, let them follow you back. Thank you so much. We love you to me. We want you to know that you are exceptional. Wonderfully made. You are not the Olungo at my end. Brought to me, Daniels. How passion brought to me. Oh, brought to me, Daniels. My baby Moshenko, Piamo Baba Tobia Lomo. Ilé ọmọ wọn ní Abẹ́òkúta ará Kémàjò ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kìí sì nìyàn. AYK, thank you so much. Ọmọ wo mú ọmọ òwò ṣàlùlù. Ìwọ tún lọmọ wọn nílùú Ìbàdàn o. Ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbìjẹ farahàn àfikàrà ń fọrí mu. Ọmọ Àjàyí Ògìjì Olú oníkan àjíkan. Rotimi Daniels, máa bá ṣẹ̀rẹ̀ lọ, ìwọ làwa ń fọ́ fún. Joyce Nu, thank you so much. To help the oppressed and less privileged. Rotimi Daniels. Brother Timmy, thank you. To advocate for peace and social justice. Rotimi Daniels. To sponsor pro bono services for the less privileged. Be a voice for the oppressed and less privileged. Brother Lawale Luayemisi. We have to advocate for human rights and the rules of law. Bratimi Chema wà available lọ́la. A máa sọ̀rọ̀ lórí live video lọ́la, a máa gbé wá sókè. Egbe. Mọ̀ gbọ́ àwọn voice note kọ̀ọ̀kan lọ́la. Egbe, ó máa lágbára gan. They appreciate your effort all the time. Wọ́n kàn sára sí Rotimi Daniels Foundation. Kì í ṣe nǹkan tó ẹgbẹ́ o. Egbe. Rotimi Daniels Foundation kò mọ ní túká lọ́lá Ọlọ́run. Àṣẹ Èdùmàrè. Onítọ̀wọ́ rẹ̀ bàjẹ́, onítọ̀wọ́ mi bàjẹ́ o. Timi Daniels gbogbo ẹlẹ́dàá tó ti ràn lọ́wọ́ pátá. Ẹlẹ́dàá wọn á súre fún wọn. Àṣẹ Èdùmàrè. Ọlọ́run ọba. Ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe ìrìnṣẹ́ àmì o. You shall continue to grow from grass to grace. Àṣẹ. Higher level I pray. Timi Daniels, oh, ní tẹnu kó bí ọ̀wọ́n. Oh, magnify son you go. Rotimi Daniels Foundation. Rotimi Daniels Foundation. Daniels Foundation for you. Ọmọ ológo àgbáyé, ọmọ ológo tó sọ. Ológo. Nifem Stitches, Olúwabọ́sẹ̀dé, thank you so much. Tọ́, Aníkàfì yẹn entertain. Bẹ́ẹ̀ ni o, bàbá mi Olúwa ló ṣe yìí. Happiness is free, bá mi.